láàrin ìtàn náà tí o ẹ̀rín ní ẹ̀rín kò mí o ẹ má ṣe bá mi jà ẹ̀rín láàrin ìtàn náà ọtí àmọ́ rẹ́rìn náà ni. Àmì o, àmì o. Láṣẹ Elédùwà mo kí yín lẹ́ẹ̀kan sí i ayọ̀ wa pọ̀ lónìí torí èèyàn wa pàtàkì kan òní ni ọjọ́ ìbí wọn ẹni tó bá mọ ẹni tí mò ń sọ ń fún tàn ní $500 Nigerian dollar. Gbogbo alamọjọ ọlọ́jọ́ ìbí o. Gbogbo alátimọ ọlọ́jọ́ ìbí. A ti kí wọn báyìí o. Àwọn tó pé 25 lé ní. Gbogbo àti mọ wọn. A ti kí wọn. A ti mọ wọn olóòtú. +1 202 301. Olóòtú àwọn Fúlàní ti gbé ohun olóòtú o. Ẹ jọ̀ọ́ wá tí olóòtú ti ń lọ prof mo ti mú àbúrò yín wá o Professor Adé. Ṣé àlàáfíà ni o? Ẹ̀lẹ́ o ẹ̀gbọ́n mi. Ṣé o gbẹ lọ déédéé? Ẹ kú ọjọ́ mẹ́ta o, ẹ kú ètò yìí o. Ó jàre. Odò àgbè yín o. Àmì ẹ̀ pọ̀, àmì ẹ̀ pọ̀. Wọ́n ní ká kí n lé o. Ẹ ṣeun, ẹ ṣeun. Láti lé látòkò. Ok. Ẹ kú ètò, ẹ kú àdúrótì. Ẹ ṣeun. Ọlọ́run á jẹ́ ká rí ìyọjú ẹ̀ o. Àmì ẹ̀ pọ̀. Àmì o. A ti yanjú ẹ̀ sà, a ti gbà o. Ẹ bá lójú wọn rí. Èwo lẹ gbà o. A ti gbà òmìnira. Torí ẹ là lọ́rọ̀ o, èwo lẹ gbà o. A ti gba Yoruba nation, Odùduwà nation, a ti gbà o. That's Fẹ́mi Ọdẹ́dẹ́ yìí náà. Fẹ́mi nìyẹn. Okay. Bẹ́ẹ̀ bá ti gbà iṣẹ́ yá náà nìyẹn o. Bẹ́ẹ̀ ni sà, ẹ rí gbogbo àwọn benefits. Olóòtú àgbọ̀yìn olóòtú benefits citizenship that you enjoy. Ọ̀nà ni ṣe bí òun náà là ń lè bára wa sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni. Okay, olóòtú ti padà dé. They apply for passport yín sà o. Ẹ kálẹ́ gbogbo ilé o. Ẹ ń gbọ́ mi. À ń gbọ́ yín o. Ọ̀túnba ẹ káàbọ̀. Gbọ́ yín báyìí. Ẹ kálẹ́ sà, ẹ kálẹ́ mà. Ẹ káàbọ̀ Ọ̀túnba ṣe dáadáa lẹ́dẹ́. Adúpẹ́ àwọn àdírẹ́sì tẹ́ ẹ̀ bá mọ̀ ẹ jẹ́ ká gbọ́ o àwọn àdírẹ́sì tẹ́ ti fẹ́ gba consulat. Àwọn consulat most of them ti wà lọ́dọ̀ àwọn directorate. Wọ́n ti ń fún wa ní benefit báyìí. Àwa àwọn parọ́ fún yàn ti wà. Chief of staff ọdún wọn náà ti yọ. Láíláí àwa ìjòyè à ń joyè àdé ń parọ́ kò sókùn lọ́dọ̀. Ẹ kú iṣẹ́ ìlú SARS Satimas ẹ kú sí mi. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa nílé lóko lódò lẹ́yìn odi ní gbogbo ibikíbi tí ẹ bá wà tí ẹ ti ń gbọ́ mi lórí ètò yín Yorùbá Gbòde. Ṣọlá Yusuf ni orúkọ mi o. Èmi ni obìnrin gbọ̀ngbọ̀ngbọ̀n bí ẹni tẹ̀pá òjé onílọ́jọ́ bí èèyàn pàtàkì nínú agbo wa. Ṣé fẹ́ ká jó ni Sister Ṣọlá ṣá ń láti jó? Wọ́n fẹ́ fún wa lóògbé ni. Ògbé náà fẹ́ fún wa báyìí. Wọ́n ti gbógùrọ̀ déwájú tèmi. Bàbá Mílíkì. Ṣé ògùrọ̀ ló fẹ́ mú? Ló ní ẹ máa jó nítorí ọlọ́jọ́ bíi tòní ẹ burúkutu lèmi fẹ́ o. Ẹ jẹ́ ká rọ́mọ ọlọ́jọ́ bí o. A ti rí wọn. A rí wọn. Àgbọ̀rin yẹn olóòtú. Ṣé ibi tẹ́yìn Fúlàní tún gbà yọ sí mi nu? Àgbọ̀rin yẹn yín nìkan ló ń gbọ́ o. Ibi tí ẹ̀yin Fúlàní ibi tẹ́ tún gbà yọ sí mi nu. Ṣọlá ẹ jẹ́ kí n bá yín ẹ jẹ́ kí n bá yín. Irọ́ ẹ má dá fèmí àti wọn lẹ̀. Ẹ gbọ́ mi báyìí. A ti gbọ́ báyìí. Ẹ bá ṣe rewind ẹ o. Congratulations, happy birthday to you. Congratulations, happy birthday to you.
occasion of yours. Happy birthday to you. Many happy returns. Happy birthday to you. On this occasion of yours. Happy birthday to you. Bàbá Oyè. Many happy returns. Wà ń bí o. Oyè Túndé Bánkọ́lé àwọn ni ọlọ́jọ́ òbí. Ẹni tó bá lè dábàá ọdún tí wọ́n pé. Ta ló lè dábàá ní ọdún tí wọ́n pé? Èmi ti mọ̀. Àwọn mo rò pé ẹ jíwèé ìdánwò wò. 28. A ti mọ̀ olótú. 28 ni wọ́n. 28. 25 ni wọ́n. Inú mi dùn, ara mi yá gágá láti kí ọlọ́jọ́ bí. Ẹ dákun ìyáàfin yín kọ́ tí wọ́n wà bẹ́ẹ̀ mu. Ẹ bá mi fi ìyáàfin hàn. Ẹ bá mi fi wọ́n hàn. Èèyàn ní mo ríre èèyàn ní bẹ́ẹ̀ di orò tí orò fi ń dún. Èèyàn ní bẹ́ẹ̀ ní di orò tí orò fi ń dún o. Bẹ́ẹ̀ni. Àwọn tí wọ́n jẹ́ kí wọ́n máa dàgbà, kí wọ́n wá tún máa dàbí ọ̀dọ́. Ẹ rí ibi téèyàn ti ń dàgbà tí ó sì tún máa dàbí ọ̀dọ́. Ló dàbí ìwé. Ṣé rí ibi tí èèyàn ti ń dàgbà tí wọ́n sì tún wá máa dàbí ọ̀dọ́. Ìyáàfin Oyètúndé Bánkọ́lé, inú wa dùn. Ìyáàfin Bùkọ́lá, Yèyé Bùkọ́lá, mo kí yín pé ẹ kú oríire. Ẹ kú inú yín dá o. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Inú yín dá. Àkí gbogbo ilé o. Ẹ kúṣẹ́ mà. Ṣé ti gbọ́? Ilẹ̀ Yorùbá máa gbè wá o. Àkúṣẹ́ takuntakun ń ṣe o. Ẹ ṣeun gan ni o. Ibo ni alàgbà Bánkọ́lé ti rí ọmọ gbọ̀ngàn fẹ́ o. Jẹ́ òmú ni. Bàbá wọ́n lọ dẹ̀gbẹ́ ní gbọ̀ngàn ni o. Wọ́n ti lọ dẹ̀gbẹ́ ni o. Abẹ́ ẹ̀gbọ́n wọn ni. Wọ́n ní lọ́dẹ òmu. Kí ni yàtọ̀ láàrin ọdẹ òmu àti gbọ̀ngàn? Kò sí yàtọ̀. Alábàjọ. Wọ́n lọ ṣọdẹ ni. Wọ́n lọ ṣọdẹ ń bẹ̀ ni. Alábàjọ. Bí ò bá jẹ́ pé ọdẹ òmu èèyàn ti wá, èèyàn ò lè rí bí bàbá Oyètúndé Bánkọ́lé kí wọ́n wá dàbí ọmọ 25 báyìí. Ẹ má bínú pé mo bàbá ṣe obìnrin bí yóò ti lò wọ́n yọ. Gently, still in mint condition. Mint condition. Mint condition ni o. Kó tó di wípé èmi ò kí wọn, màá fún bàbá Mòye láyè pé kí wọ́n kí wọn, kí wọ́n bá mi wúre fún wọn, kí wọ́n bá mi kí wọn dáadáa. Ìyún lákọ̀ọ́kọ́ ṣe ká tó ṣe nǹkan míì lónìí. Bàbá gbọ̀ngàn, àgbà ló tóró òfì. Ẹ bá mi kí wọn, ẹ bá mi ṣe ìwúre fún wọn ní ti òní. Ẹ ṣeun olótú, ẹ kú iṣẹ́ ribiribi tí ẹ ṣe. Mo lórúkọ àwọn tí ó ṣẹ̀wá, mo kí alàgbà Bánkọ́lé àti gbogbo òdílé wọn tí wọ́n kú ayẹyẹ ti ọjọ́ ìbí wọn lónìí. Wọ́n ní kí a fi àdúrà tí wọ́n ní kí ayé ó yẹ wọ́n ju kálẹ̀ ó yẹ wọ́n ju òwúrọ̀ wọn lọ. Wọ́n ní kí a sì sọ pé ọjọ́ orí akànká nọ́mbà ni, iye tó wà nínú wọn, ìfẹ́ tó wà nínú wọn, òye tó wà nínú wọn,
ó sọ wọ́n di mọ̀jẹ̀sín, ó sọ wọ́n dọmọdé. Ìsọmọdé tí ọgbọ́n o, ọmọdé tó lóye, ọmọdé tó ní ọjọ́ iwájú tó pọ̀. Wọ́n tún máa dàgbà sí ni. Wọ́n ò ní dàgbà àyà. Àṣẹ. Ayé wọn. Àṣẹ o. Gbogbo nǹkan tí ó bá jẹ́ nǹkan tí wọ́n ń fẹ́ lọ́kàn wọn, tí wọ́n ń fẹ́ fún ara wọn, tí wọ́n ń fẹ́ fún ìdílé wọn, tí wọ́n ń fẹ́ fọ́mọ wọn, gbogbo rẹ̀ ni kí Ọlọ́run ó dákun kó fi jíǹkí wọn. Wọ́n ní kí n sọ pé gbogbo ọmọ Yorùbá tó bá mọ ìrì ilẹ̀ wa àtàwọn èèyàn wa ni ó gbàdúrà fún wọn, ni ó sọ pé wẹ̀ àti ẹ̀lẹ́ nìkan ó jẹ́ pé ojú ọ̀nà ní ń tọ̀. Ayé ò ní ní lára o. Àṣẹ. Àtúbọ̀tán yóò sùn wọ̀n. Mi ò lè sọ jù bẹ́ẹ̀ náà lọ, bó kàn mọ̀ pọ̀ kàn mí sọ ẹ̀bùn mi lè sọ̀rọ̀. So ẹ ṣeun. Ẹ ṣe àdúpẹ́. Ẹ pẹ̀lẹ́ sà. Kó tó di pé èmi ò kí bàbá Bánkọ́lé, mo kọ́kọ́ fẹ́ kí yèyé Bùkọ́lá Bánkọ́lé, torí bí a bá rí ọkùnrin tó ń dá bí ẹdun, tí wọ́n ń rọ̀ bí òwe, tí wọ́n wúlò fún àwùjọ wọn, tí ọkàn wọn balẹ̀, tá a rí wọn tójú wọn dàbí ojú ọmọ 25, ẹ mọ̀ kí wọn púpọ̀, ìyàwó wọn ni ẹ lọ kí. Ìyàwó wọn ni ká lọ kí torí iṣẹ́ obìnrin nù. Mi ní disagree pẹ̀lú ẹlẹ́yìn. Ẹ correct. Ẹ correct. Ọ̀rọ̀ mélòó ni wọ́n sọ tí ń èkúrọ́? Ọpẹ́lọpẹ́ wọn, Ọlọ́run má jẹ́ kí ọ̀rọ̀ tí wọn kò ní yọ kúrò nínú ilé ayé láíláí. Lórúkọ gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n ń jẹ àǹfààní ọpọlọ yín, mo dúpẹ́ lọ́wọ́ yèyé, mo sì tún dúpẹ́ lọ́wọ́ bàbá Bánkọ́lé. Mo kí wọn, mo kí gbogbo àwọn ọmọ wọn látòrí Abídèmí, Àtinúkẹ́, Abímbọ́lá, Abíọ́lá, Abigail àti Andrew Olúwaṣeun pé ẹ kú ìtọ́jú dádì. Mo sì máa sọ ọjọ́ orí dádì, ṣùgbọ́n mo fẹ́ kí wọn ní ti ìbílẹ̀. Ìyẹ̀rú Ọ̀kín ni wọ́n, Ọlọ́fà mọ́jọ ọmọ igi gbádágí tí ìyá olóko lẹ́nu ọ̀pẹ̀pẹ̀ àríjà ṣòro tí ń jẹ́ Ọlálọ́mí. Ìyẹ̀rú Ọ̀kín o, Ọlọ́fà mọ́jọ Ọlálọ́mí ọmọ abíṣu jókòó lóko, ìjàkadì fàkàfìtì ńlọrọ ó tọ̀fà, ìjàkan tí wọ́n ń jà lọ́fà nílé Ọlálọ́mí. Ó ṣojú ebè, ó ṣojú poro, ìbáṣojú olóko ìbálà wọn. Ọmọ ìjà pẹ̀ kí ọbẹ̀ òwú o, ara rẹ̀ ó sì mọ́lé. Àwọn àgbààgbà níyẹ rú wọn ìgbégun nílé Ọlálọ́mí. Ọmọ kékeré Ìyẹ̀rú ni wọ́n ń ṣeré ọ̀ṣẹ́pòtù tí wọ́n fi kánra wọn ní tètè. Ìyẹ̀rú Ọ̀kín Ọlọ́fà mọ́jọ ojú ti dáró nílé onímọ̀ ká ọmọ ayé èjì. Wọ́n dáró tán, aró òyàbù fọ, wọ́n dáró tán, aró òyàbù wẹ̀. Aṣọ lásán ni aró ṣe é bù ṣe nílé wọn. Onílàkà ọmọ ayé èjì tí ń jẹ́ Ọlálọ́mí. Gbogbo ọmọ Yorùbá ní sọ pé ó mọ bẹ ọ̀bẹ níbẹ̀ ṣu, abẹ níbẹ̀ rí olówó, àtẹ́lẹsẹ̀ abẹ́nà, ojú ní ọtí ó ní tẹ́ láíláí. Orin kan wá wà tẹ́mi máa kó akọ fún àwọn àgbàlagbà. Ọlọ́jọ́ ìbí o ti pé 75, bó ti ṣe 75 tán ó ṣe 80, tó bá ṣe 80 tán ó ṣe 90, tó bá ṣe 90 tán ó ṣe 100, tó bá ṣe 100 tán ó ṣe 120. Tó bá ṣe 120 tán ó ṣe 140. Ó ti ṣe 140 ó nílò dá ìfà. Tó bá nílò 140 ẹgbẹ́ mi ló ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ayé. Wọ́n nígbà tẹ́ bá lo 140 tán, ṣé ẹ mọ àwọn ọkọ̀ Japanese tó jẹ́ pé ńgbà wọ́n bá wọ 200, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ẹ́ńjìn wọn ṣẹ̀ṣẹ̀ wá tún bẹ̀rẹ̀ iṣẹ́. Bẹ́ẹ̀ ni tẹ́ bá dẹ̀ ti ń wo ẹ̀gbẹ́ gbogbo ìgbà,
mọ̀mọ́ lẹ́mọ̀ rí ẹ nílò dáìpà o. Àmín. Àmín. Ẹ ṣeun mo dúpẹ́. Àmín. Mo kí yín lórúkọ gbogbo ìgbìmọ̀ Yorùbá Gbòde. Mo kí yín pé ẹ máa bẹ ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ fi ewu parí ẹ fi èrìgì obì. Iṣu ọmọ yóò jìnnà fún yín jẹ. Àmín o. Ewu ọjọ́ bí. Ẹ ṣe púpọ̀ o. Èèyàn wa àtètè gbọ́ tó bá yẹ pé àtètè gbọ́ ní ìbájú báyìí lọ foríjì wa. Bàbá Adébóyè. Orin tí mo fẹ́ kọ tí mo gbàgbé kí n kọ ni ẹ dákun ẹ fún mi ní ìṣẹ́jú kẹ́ kí n kọ. Ẹ kọ 500 naira péré lẹ́sàn tó ní pẹ́ gbàgbé. Olódùmarè ló wí pé ẹ ríre láyé kẹ má ṣe tàràkà tó lọ èjì káyé máa níyì lára ẹ̀ta àtúbọ̀tán yín kò sunwọ̀n ẹ̀rin kẹfọmọ àtàtà sílẹ̀ kẹ tó lọ láàyè ara mi ò dàrú ọjọ́ àti sùn ọmọ ènìyàn ó ń lẹ́fà ó. Ẹ ṣeun. Ẹ ṣe bàbá ọjọ́ ò lẹ máa lọ́ǹchì orin tẹ́kọ yìí báyìí ọjọ́ ò lẹ máa lọ́ǹchì ẹ̀. Àwọn aráàlú yín ló kọ́ mi lórí yẹn nígbà kan rí. Èmi kọ́ ló ọ̀ríjìnéètì ẹ̀. Tí bàbá Adébóyè fi kọrin nǹkan kí ẹsẹ̀ ràgó. Bàbá Adébóyè sábà kọrin. Ìlú ni wọ́n máa lù nígbà táwọn kékeré. Ẹ ṣé mo dúpẹ́. So yèyé Bùkọ́lá Bánkọ́lé inú wa dùn pé afojú gan ni yín lónìí. Ẹ ṣeun a dúpẹ́ ẹ kú àtìlẹ́yìn wa lórí Yorùbá Gbòde kò ní rẹ̀yìn láṣẹ Ọlọ́run. Tẹ́ bá fẹ́ bá wa sọ̀rọ̀ àǹfààní ń bẹ o. Tẹ́ bá fẹ́ bá wa sọ̀rọ̀ ẹ lè sọ̀rọ̀ o. Ẹ ṣeun akitiyan gbogbo tẹ́ ẹ ṣe àwa náà máa ń gbọ́ tó bá wà ní orí ètò ẹ ṣe gan ni kò ní rẹ̀ wá ilẹ̀ ìwà olórúkọ Jésù. Ẹ ṣe o. Àṣẹ o. So ẹ ṣeun o n tẹ́ bá fi ìfatapàṣẹ àwa náà máa gbóòórùn rẹ̀ bá tiẹ̀ lè jẹ́ ń bẹ̀. Wọ́n lè text ẹ̀ sí wa. I'll send it through UPS àti DHL. Bàbá Bánkọ́lé ẹ̀yin náà lè sọ̀rọ̀ ohun epo ohun máa àlùkò kíní wọ́n níwọ̀n epo ohun mọ́ lẹ́nu ó ti sápá lórí. Ẹ lè sọ̀rọ̀ agogo ẹ̀ ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ yín olóòtú, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ wà lórí ìjókòó lénìí, mo dúpẹ́ lórí gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ṣeun gan, mo dúpẹ́ o. Gbogbo wa dàgbà darúgbó o. Ẹ ṣe akú àtìlẹ́yìn olúkúlùkù wa, ìjà tá ń jà Ọlọ́run á gbèjà wa o. Àmín o. Lórúkọ àwọn tó ṣe ìṣẹ̀dálẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá náà tá fẹ́ sọ di òmìnira yóò di òmìnira o. Àmín. Àléébù kankan ò ní yẹ̀, àkùdé kankan ò sì ní wọ ọ̀rọ̀ wa. Má ṣe tíràkà láti mú kí ilẹ̀ Yorùbá kó jẹ́ olómìnira, òmìnira náà yóò sì dé bá wa pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Dúpẹ́ lọ́wọ́ gbogbo ń tẹ́ ń fi àsìkò sílẹ̀ lọ́jọ́ ìsinmi gbogbo tí ẹ ń wá ṣe ìpàdé yìí, Ọlọ́run Olódùmarè á gbọ́ tiyín náà o. Àṣẹ o. Ẹ ṣeun púpọ̀. Ẹ ṣeun o. Tó ẹ ṣeun adúpẹ́ o, tó ẹ̀yin èèyàn wa mo dúpẹ́ lọ́wọ́ yín. Bó ṣe yẹ kí a ṣe nù torí wípé wọ́n ń ṣe ìfatapàṣẹ nílé wọn síbẹ̀síbẹ̀ wọ́n fi àsìkò wọn ní ó ṣáàdì dandan káwọn yọjú sí Yorùbá Gbòde bí tí wù kó mọ bí wọ́n sì ṣe ń ṣe nu láti bí ọdún tó lé ní ọdún méjì ẹni yìí ẹni ẹ̀yẹ ni wọ́n nítorí náà àsìkò tá a fún wọn gan kò tó ṣùgbọ́n torí pé kíákíá náà la gbọ́ òun náà ni la ní kí a rọra mú eléyìí ṣe mo dúpẹ́ lọ́wọ́ wọn ìwòye ẹ̀mí ìgbàlẹ̀ yín yóò lè sí i àwo yín yóò pọ̀ sí láṣẹ Olúwa ẹ ṣeun adúpẹ́. Ire akárí o, ayọ̀ akárí. Àṣẹ o. Tó bàbá Amòye ti wà níbí pẹ̀lú àwọn àlejò wa pàtàkì
amòye dókítà ọlọ́pọlọ pípé àwọn náà wà níkàlẹ̀ ẹ jẹ́ káwọn èèyàn gbóhùn yín kí wọ́n lè bá mọ̀ pẹ́yìn ni. Ẹ mà kú ìkàlẹ̀ o, ẹ kú wájú o, ẹ kú ọjọ́ ìbí alàgbà Bánkọ́lé, ṣé ẹ wà ń bẹ̀? Wọ́n wà bí ìbílẹ̀. Okay, alàgbà Bánkọ́lé, mi rí smiling face yẹn ni mo fi ní pé tàbí ẹ ti disappear nìkẹ́ tàbí ẹ tún ti lọ sí ọdẹ Òmu láti lọ. Bí wọ́n lọ ọdẹ Òmu ní ìsìn wọ́n kàn lọ ni wọn ò lè gbé e ni wọ́n ti fún wọn lọ́mọ tipẹ́tipẹ́ ó ti pẹ́ ọjà téèyàn bá ṣẹ̀ṣẹ̀ rà lèèyàn máa gbé ènì lórí rẹ̀ kí lẹ́ni kan lọ jẹ́ lọ́dẹ Òmu. Láti lọ kí wọn náà ni láti lọ kí wọn ni. So congratulations Mr. Bankole. Níbo làdúgbò wọn lọ́dẹ Òmu? Gbọ̀ngàn street. Ó ti o. Kò sí Gbọ̀ngàn road ni. Ilé bara ni àbí? Anyway, mo ní family bẹ́ẹ̀ dáadáa. Anyway, okay, olóòtú, mo pass back to you. So ẹ ṣeun adúpẹ́. So àwọn nìkan kọ́ ni wọ́n wà níbí àti rí bàbá Bánkọ́lé àwọn ọmọ wọlé wọn mọ̀ jáde torí pé ìfatapasẹ̀ ó wà ní agbègbè wọn. Inú mi dùn, ara mi yá gágá láti fi àwọn àlejò pàtàkì wa ní orí Yorùbá Gbòde. Àwọn àlejò wa lónìí mo fẹ́ fi wọ́n hàn yín, àwọn tí wọ́n pitú méje tí ọdẹ pa lórí ètò yìí. Alàgbà Fẹ́mi Ọdẹ́dèyí wọ́n yìí ṣe ẹ dákun ẹ túra yín lẹ̀ alàgbà Ọdẹ́dèyí. Mo ti ń try ṣé mo ti ń try àti. Àwòrán lé yín la rí àárí ẹ̀yin gangan bá a bá rí ẹ̀yin gan inú mi ìbádùn gbọ́ngbọ́n torí wọ́n ní ẹni a bá ń kéwì kì lójúlójú ní máa wo ni. O náà ni mò ń try ẹ̀. Àti ẹ̀ ti gbóhùn yín ná ìyún ṣe pàtàkì. Alàgbà Ọdẹ́dèyí ṣẹ́yìn lẹ́ni bíríìjì yìí ẹ̀yin lẹ́ ń gba concession lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni sà. Wọ́n ti gbé fáwọn Chinese. Wọ́n ti gbé fáwọn Chinese láti bá wọn gba yatis. Chinese ni mí. Mr. Ọdẹ́dèyí ló kàn ní o. Àwọn ló kàn. Alàgbà Ọdẹ́dèyí tí n bá ń pè wọ́n ní àlejò pàtàkì ní orí Yorùbá Gbòde mo kàn pàtàkì ìyún wọlé pàtàkì ni wọ́n ṣùgbọ́n wípé àlejò wọn ṣe àlejò lórí Yorùbá Gbòde òdú ni wọ́n kì í ṣe àìmọ̀ fún olóko ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ni wọ́n ṣe ẹni tí a mọ̀ kò sílẹ̀ tá a mẹ̀wẹ̀ ni wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà láyé ijọ́ ọ̀hún tipẹ́tipẹ́ lèmi ti mọ̀ wọ́n tí a ti jọ ń ṣe akitiyan lórí àti ṣe tẹlifíṣàn ti àwọn aráàlú tó ń pè ní public TV nígbà yẹn lórúkọ ẹgbẹ́ ọmọ Yorùbá èyí ò nìkan kọ́ wọ́n ti wá sí orí Yorùbá Gbòde ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà mọ ní néèmù tèmi máa ń pè wọ́n Mr. Referendrum lèmi máa ń pè wọ́n torí gbogbo ìgbà tí n bá ti rí wọn ọ̀rọ̀ referendum yìí ni ṣáá. Wọ́n ti ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ ọmọ Yorùbá ọpọlọ wọn pé tí ì ṣe díẹ̀ wọn ètò aláàbọ̀ ọpọlọ kódà dókítà ọlọ́pọlọ gan jẹ́rìí sí pé ọpọlọ wọn kún ojú wọn èmi ò wá mọ̀ bóyá wọ́n wò ní iléeṣẹ́ wọn ni àbí bí wọ́n ti máa bá wọn sọ̀rọ̀ wọn fi mọ̀ pọpọlọ wọn pé o àmọ́ wọ́n ti sọ fún mi. Mo jẹ́rìí sí ọ olóòtú o. Èmi mọ̀. Ẹ ṣé gan ẹ ṣé mà ẹ jẹ́ ká continue. Ẹ má bẹ̀rù inú mi dùn láti kí alàgbà Ọdẹ́dèyí sí orí ètò Yorùbá Gbòde ẹ káàbọ̀ ẹ kí àwọn èèyàn wa kí wọ́n gbóhùn yín. Ẹ kúlé ẹ̀gbọ́n àwọn bàbá wa àwọn ẹ̀gbọ́n wa àtàwọn tí wọ́n mọ̀ mí àtàwọn tí wọ́n mọ̀ mí mo rí ojú àwọn tí mo mọ̀ dáadáa àti tó jẹ́ Ìgbò láàrin wa ojú ẹ̀ lẹ́rí yẹn o ojú ẹ̀ lẹ́rí yẹn o anyway àárín wa láti mọ̀ yẹn mo sọ́rí láti tó àṣírí ẹ̀ jáde o bí ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀ inú mi dùn pé a jẹ́ part of this program Ọlọ́run á dẹ̀ fún wa ṣe Ọlọ́run á fún wa lọ́rọ̀.
ẹ ṣé gan. So lára ẹ bá mi kí ọ̀rẹ́ mi Gbode wíhun ẹnjíníà wa náà tí máa bá wa ṣiṣẹ́ orí àkù ó náà mọ̀ pera rẹ̀ ní Ìgbò tó bá pòwe báyìí owó tó tiẹ̀ ń pa òdùn mí tí ẹ bá rí ìṣọwọ́jẹ àmàlà àti gbẹ̀gìrì Israel orí àkù oníjọ́ tí n bá tún gbọ́ tó bá pera rẹ̀ ní Ìgbò ń ṣe ṣége mẹ́tàlá fún iye Ìbàdàn àdúgbò gan ni ọmọ ìpẹrẹ torí ìṣọwọ́jẹ àmàlà rẹ̀ ọkọjá wẹ́rẹ́. Gbọ̀ngàn ní kọ́kọ́ ní Ìbàdàn ní Yorùbá o. Òun ni center of Yoruba land. Òun kọ́ ni center o. Òun ni o. A ti sọ torí pé ẹ̀wà sórí Yorùbá Gbòde a ti sọ di center ń gbọ́lẹ̀ yìí wà. Well, a máa tún ọ̀rọ̀ yẹn ṣà. So àlejò wa pàtàkì tó jẹ́ pé inú mi dùn láti rí wípé wọ́n darapọ̀ mọ́ wa lónìí. Ìdí ẹ̀ tí inú mi fi dùn wípé wọ́n darapọ̀ mọ́ wa ni pé èmi gan ti ń wá wọn bí ẹni wówó. Ìdí ẹ̀ tí mo fi ń wá wọn ni pé wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ribiribi lórí ìròyìn tó máa ń jáde lórí nípa ọ̀rọ̀ tó ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá bí ó ṣe kan àwa tí a pera wa ní Yorùbá. Alàgbà tí mò ń sọ yìí, ìṣọwọ́ kọ ìròyìn wọn. Bí wọ́n bá sọ̀rọ̀, wọn á fa kò mú òkun yọ. Ìyún nìkan kọ́, yàtọ̀ fún pé wọ́n fi epo bọyọ̀. Gbogbo àwọn nǹkan wọn ni tó jẹ́ pé ẹ̀rù máa ń ba ẹlòmíì láti sọ tó bá ti di ọ̀rọ̀ ìtẹ̀síwájú Yorùbá, gbogbo ẹ̀ ni wọ́n máa sọ dáadáa. Alàgbà Samson Ọláolú Adémóyè tí gbogbo wa mọ̀ sí Àmọ̀tẹ́kùn, inú mi dùn pé wọ́n wà láàrin wa. Ẹ dákun ẹ kí àwọn èèyàn bí mo tiẹ̀ ṣe rí yín ọkàn mi balẹ̀ ni. Ẹ kí àwọn èèyàn kàn sí wọn. Ẹ kálẹ́ o, ẹ kálẹ́. Òyìnbó máa ń ní ìsànánà, èmi náà á ní iyì rẹpẹtẹ ni. Ẹ ṣeun. Àwọn dáàdi wa tó ń ṣe birthday, happy birthday to you sir. Ẹ ṣeun. Kíkì yẹn ó lágbára díẹ̀. Ẹ ṣeun mà. Ẹ ṣeun sà, mo dúpẹ́. So a dúpẹ́ lọ́dọ̀ Ẹlẹ́dàá wípé ẹ lè darapọ̀ mọ́ wa. Ṣé ẹ rí iṣẹ́ tá a fẹ́ ṣe lónìí pọ̀ o? Kìí ṣe kékeré. Àwọn ẹ̀yin tó bá ti gbọ́ ìkéde tí mo ṣe, ẹ rí i pé nǹkan kì í sí ẹsẹ̀ ràgó. Tó ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́, ọmọ Ògèdèngbé agbógun gbòòrò nílẹ̀ Ìjẹ̀ṣà, mo kí yín, ẹ ṣeun. Àjọṣe wa ò ní bàjẹ́. Tó àwọn lókọ míì tí mo tún rí, n ó mọ kàn sí wọn. Tíṣà mi ń bẹ láàrin ní ṣé ẹ mọ̀ pé ọmọdé ní máa mọ àgbàlagbà. Tíṣà mi tí wọ́n kọ́ wa lédè ní Mayflower School. Nígbà náà wọ́n mọ etí mò ń wí èmi náà mọ̀ dàgbà, etí mò ń wí mọ̀ ti lé ní 30 ọdún. Ṣùgbọ́n níjọ́ tí mo rí wọn, mo ní Mùsí Ògúnyípẹ̀ change bákan náà lẹ ṣe rí. Alàgbà Olúfẹ́mi Ògúnyípẹ̀ olùkọ́ mi ni wọ́n ní Mayflower School tí wọ́n ń kọ́ wa ní èdè Russia. Bó bá jẹ́ pé wọ́n pẹ́ ní Mayflower ńgbà yẹn ni n tá à ń wí kọlà àmọ́ wí o. Russia tèmi ìbájú tàwọn tí ń jagun Ukraine lọ. Ṣùgbọ́n inú mi dùn, ara mi yá gágá wípé mo láǹfààní láti máa rí wọn lẹ́yìn nǹkan bí 40 ọdún tí mo ti rí wọn gbẹ̀yìn ní Ìkẹ́nnẹ́. Alàgbà Ògúnyípẹ̀ àjíǹde aró máa jẹ yín, ẹ ṣeun. So gẹ́gẹ́ bí mo ti wí, mo ní iṣẹ́ wa pọ̀ lónìí, kí n mọ́ sí wàá ṣe awẹ́wà kọjá ibi tí mò ń rè. Àwọn àgbààgbà 4 ni afúnníṣẹ́ tí wọ́n máa bá wa ṣiṣẹ́. N ó sì bí a ṣe máa ṣiṣẹ́ yìí. Ẹ dákun, mo fẹ́ kí a jàǹfààní ìmọ̀ wọn.
ìdí ni wípé Yorùbá Gbòde ọ̀rọ̀ ẹnu kọ́, ó yàtọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ platform tí àwọn èèyàn máa lọ. Ìdí ẹ̀ ni wípé akéré finú ṣọgbọ́n ni orúkọ tí a pè fá. Ọgbọ́n làwọn èèyàn wá kọ́ lórí Yorùbá Gbòde. Ìmọ̀ làwọn èèyàn wá fi kún ìmọ̀ lórí Yorùbá Gbòde. Gbogbo ohun tí àwọn ẹlòmíín fi ń ṣàwẹ́wà tí wọ́n ń sọ ọ́ dìjà, tí wọ́n bá dé orí Yorùbá Gbòde, wọ́n á kẹ́kọ̀ọ́. Gbogbo àwọn tí wọ́n ń jà tàbáwọn tí wọ́n ń ṣe awẹ́wà, wọ́n á panumọ́, wọ́n á mú ìmọ̀ lọ sí ilé. Ohun tá a fẹ́ sọ lónìí, a fẹ́ sọ̀rọ̀ nípa kí ló ń jẹ́ orílẹ̀-èdè. Kí sì ni wọ́n tán bá sọ wípé sovereign nation, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ni ìyàtọ̀ láàrin èèyàn tó bá wà pẹ̀lú òmìnira, n tó ń jẹ́ òmìnira gangan, pé orílẹ̀-èdè yìí orílẹ̀-èdè olómìnira ni. Bàbá Adébóyè ni wọ́n máa bá wa sọ gbogbo àárín wọn. Kí ni Nàìjíríà fi jẹ́ orílẹ̀-èdè tàbí tí kò jẹ́ orílẹ̀-èdè? Gbogbo ẹ̀ ni bàbá máa bá wa ṣe àlàyé. Lẹ́yìn ìgbà yẹn, mo máa pe alàgbà Bíyì Oyèfúlẹ̀. Àwọn máa bá wa sọ̀rọ̀ lórí ohun tí ariwo tá à ń gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta pé àwọn kan declare. Wọ́n declare kí ni wọ́n declare? Kí ni múyàn declare? Kí ni béèyàn bá sì declare tán kí ló kàn? Wọ́n máa ṣàlàyé àárín yẹn. Alàgbà Fẹ́mi Ọdẹ́dèyí, àwọn á ṣàlàyé kí ni referendum. Kí ni referendum ní í ṣe pẹ̀lú gbogbo pé àwọn kan declare, àwọn ò declare? Pabambari rẹ̀, alàgbà Sam Ọláolú Adémóyè Àmọ̀tẹ́kùn, àwọn ò wá ṣe àlàyé fún wa lẹ́kùnrẹ́rẹ́ gbogbo ohun tó ń lọ láàrin àwọn èèyàn wa. A declare o, kí ló ní, níbo la bá ọ̀rọ̀ jìjàgbara dé, níbo la ti ń bọ̀, níbo la ń lọ. Àwọn ni wọ́n parí ẹ̀. Iṣẹ́ pọ̀ lónìí. Ẹ dákun, ẹ má jẹ́ kí a pariwo. Lẹ́yìn ìgbà tí gbogbo wọn bá ti ṣàlàyé tán, a ní àǹfààní láti ṣe ìbéèrè. Ẹ dákun, tá a bá ní sùúrù yóò yé wa. Ká má bàa dàbí obìnrin tí ó mọ̀kànmọ̀kàn tó ń fi ewé ẹ̀kú gba ẹ̀kọ́. Bàbá, ọ̀dọ̀ yín náà láti bẹ̀rẹ̀. Mo kí olóòtú. Orí mi wú fún oríṣiríṣi nǹkan tí olóòtú ti ń ṣe láti ẹjọ́ yìí tó ń kó wa pọ̀ láti jẹ́ ká bára wa sọ̀rọ̀ gidi. Wọ́n ní a ti ń bá ọ̀rọ̀ ẹ̀ bọ̀ ọ̀nà jìn, ṣùgbọ́n kò sí nǹkan tí jọ́rọ̀ tí ò bá sí èdè tí a fi sọ. So ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ni pé kọ́kọ́ tọrọ gáfárà. Nínú Fá, wọ́n máa ń pe ẹnìkan ní mọ̀ràn tán, awo Oòduà. Kì í ṣèmi ni wọ́n bá wí o, torí wọn mọ̀ kankan. Kódà mo lè táṣìírí ara mi. Ọmọ kan tí wọ́n bí fún mi nílẹ̀ yìí tó ń ṣe professor mathematics ní Connecticut. Mo ti ṣe professor ní Harvard kí wọ́n tó bí. Ṣùgbọ́n ní ìsìn tí mo bá fẹ́ mọ̀ nǹkan kan nípa hyperbolic geometry, wọ́n gbé fóun, wọ́n pè ní ìwọ ọmọ yìí báwo ni báyìí torí kíní yẹn ò yé mi. Differential geometry lèmi ṣe wo ní jẹ́ hyperbolic. Mo mọ̀ nǹkan tí jẹ́ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ìjìnlẹ̀ rẹ̀ ọwọ́ rẹ̀ ló wà. Kò sí ẹni tí mi ò lè kọ́ nǹkan lọ́dọ̀ rẹ̀. Ẹ̀yin sì lọ́kọ́ ọmọ ìyá rẹ̀ síbẹ̀síbẹ̀. Lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè, pàápàá bó ṣe tan mọ́ ilẹ̀ Yorùbá, bí ó ṣe tan mọ́lẹ̀ Nàìjíríà, ó kọ́ ni. Bàbá rẹ̀ ni tó rò pé nǹkan tí mo sọ bá kò tọ̀nà, kó dàkókò ó bọ́ síwájú kájọ sọ. Orílẹ̀-èdè nílẹ̀ Yorùbá, èdè kan náà gbogbo wa ń fọ̀. A máa ń ṣe yẹ̀yẹ́ pé èdè gbọ̀ngàn ló yẹ kí gbogbo wọn máa fọ̀. Èdè Yorùbá ó pín sí oríṣiríṣi ẹ̀yàmẹ̀yà: Èkìtì, Ìjẹ̀bú, Ìjẹ̀ṣà. Ṣùgbọ́n bóyá bá lọ láti Àkúrẹ́ àbá Àkókó division, Àkókó Ìlódò province, tó sì lọ sí Atapámẹ̀ ní Togo,
nǹkan tí Yorùbá bá ń sọ láti àkókò yóò mọ yé àwọn tó wà látàpá mẹ́rin Togo. So ilẹ̀ Yorùbá orílẹ̀-èdè ni, torí èdè kan náà ni gbogbo wọn ń fọ̀. Now mo ṣe Latin ní school, bóyá tí n bá lọ sí kí lẹ ti porúkọ rẹ o school bo mi ni, bóyá Greek ni n bá kọ́, tàbí tí mo bá lọ sí ọ̀dọ̀ àwọn bàbá wa Olúfẹ́mi Ògúnyípé, bóyá Russia ni n bá kọ́, but mo kọ́ Latin. Natioin ó ní framework tí wọ́n ń pè ní ló form nation, ló form native, ló form gbogbo oríṣiríṣi nǹkan. Èdè kan náà ibi tí wọ́n bí wọn sí, Natioin tó bí bọ̀, ibi tí wọ́n bí èèyàn sí, àwọn èèyàn tó bí síbẹ̀ tí culture wọn bára wọn mu, tédè wọn bára wọn mu, tíwà wọn bára wọn mu, àwọn lóyìnbó ń pè ní nation látètè kọ sí. So there is the English nation, there is the Scottish nation, there is the Irish nation, there is the Welsh nation, there is the Yoruba nation, Igbo nation, Hausa nation. Nation nìyẹn. Ó yàtọ̀ sí country. Country ni ìgbà tá bá kó a nation can be a country on its own. It happens. But báwọn ará ayé ṣe ń flow, ebb and flows jáde síra wọn, ìyẹn ṣòro ṣe láyé ìsìn. But wọ́n ti wà ó. So tí wọ́n bá create country, Ọlọ́run ló dá nation. Tí wọ́n bá create country, táwọn èèyàn bá create country, nation bí méjì mẹ́ta lè wà bẹ́ẹ̀, but ìkan ni ó wà dominant. Bí bẹ́ẹ̀ kọ́ kò ní ṣeé ṣe, wọn ò ní mọ̀ fèdè kan náà. So lójú tèmi, gẹ́gẹ́ bó ṣe yé mi, ilẹ̀ Yorùbá is a nation, orílẹ̀-èdè. Ilẹ̀ Nàìjíríà is a country táwọn èèyàn create. Àwọn èèyàn wo ló create ẹ̀? A lè sọ pé Lugard ṣe gbá kìíní kan ṣàwọn, but Ọlọ́run ló dá Yorùbá, èèyàn ló dá Nàìjíríà. Tá bá wá ṣàṣejù, tá sọ pé iṣẹ́ t'Ọlọ́run ṣe kò dáa tó nǹkan tí èèyàn ṣe. Ìgbà yẹn ni wàhálà dé, ló fi di pé àwọn èèyàn tí ò gbé dé ara wọn, tí wọ́n sì wà nínú country kan náà, a fi dandan tìpátìkúùkù, a sọ pé wọ́n gbọ́dọ̀ di orílẹ̀-èdè. Àwa náà ó sì ti mọ́ wa lára, ń gbọ́dọ̀ pa ti ń sọ láti ẹjọ́ yìí, àwọn kan ń pè Nàìjíríà ní orílẹ̀-èdè Nàìjíríà, kò sí nǹkan tí jẹ́ bẹ́ẹ̀. Bóyá ni ẹ̀gbọ́n wa Ògèdèngbé, bóyá ni wọ́n fi gbọ́ Haúsá, mi ò mọ̀. Bóyá wọ́n gbọ́ Ìgbò, mi ò mọ̀. But wọ́n bá sọ Ìjẹ̀ṣà sí mi, mo lè dáhùn ní lédè gbọ̀ngàn, torí Yorùbá ní gbogbo ẹ̀. So bórílẹ̀-èdè ṣe yàtọ̀ sí ilẹ̀ Nàìjíríà ní orílẹ̀-èdè Yorùbá, ó yàtọ̀ sílẹ̀ Nàìjíríà. Òjò tó rọ̀ ló kẹ́yẹlé pọ̀ má díẹ̀. Kó tó di 1900, kò sẹ́ni tí ń pè anything ní Nàìjíríà. Ìgbà tápá sì ti ká wa, tí wọ́n kó àwọn èèyàn wa lẹ́rú lọ, tí wọ́n sọ wá di rìbáríbo, tí wọ́n ṣe kinní kan, 1886 ní Berlin Conference ni wọ́n ti pínlẹ̀ Áfíríkà láàrin àwọn Gẹ̀ẹ́sì. Wọn ò kíà pé orílẹ̀-èdè kan ó yàtọ̀ sí kejì o, ibi tó ń kálukú bá ti ní sphere of influence ni wọ́n fún un. Ibi táwọn Gẹ̀ẹ́sì ti ní sphere of influence, òun ni wọ́n fún wọn. Wọn ò pè mí sí o, wọn ò pè Yorùbá hóró kan sí o, wọn ò pè Haúsá hóró kan sí o. Wọ́n kàn declare pé Niger area, ìfà obìnrin ló sọ wá lórúkọ. Girlfriend lọ Lugard, ó ló fún wa lórúkọ, ní kí wọ́n máa pè ní Legalitia àbí Niger area. Àrífín. Báwo nìyẹn ṣe dorílẹ̀-èdè? How does that become a nation? Mi ò sọ pé àjọṣe ò ti wà láàrin àwọn Haúsá àti Yorùbá àti Fúlàní kó tó dijọ́ yẹn o, pọ̀ kò sí tó pẹ́rẹ́ lórí, wọn ò pera wọn lórílẹ̀-èdè, wọ́n jọ ṣàjọṣe ni.
Ngbé wá sọ tó di pé dandan ni pé kí wọ́n wà lábẹ́ Gẹ̀ẹ́sì. Tí wọ́n create colony of Lagos, wọ́n ti create colony of Lagos láti 1863. 1900 wọ́n wá create Southern and Northern Protectorate. Ṣé rí pé kì í ṣe Yorùbá ni wọ́n sọ ńbẹ̀ protectorate, ẹ̀yin gbọ́ Yorùbá tó sọ protectorate rí, wọ́n ṣe nìyẹn. Lẹ́yìn yẹn, gbòdì 1914, ó ní Lord Lugard wá sọ pé òun fẹ́ merge Northern Protectorate and Southern Protectorate pé ó amalgamate ẹ̀. Wọn ò polúfìsí o, wọn ò pa Aláàfin, wọn ò pé Obong of Calabar, wọ́n kàn gbé Amalgamation Proclamation 1914 lẹ̀. For the country, amalgamation yẹn wọ́n lò fún bí ọdún 6. Ó ti ẹ̀jọ̀ ọdún 6 lọ, ọdún 8. Tó di 1922, lẹ́yìn ìgbà tí wọ́n ti ń fi tó ti jẹ́ pé Fred Lugard nìkan níjọba ní gbogbo tí wọ́n pè Nàìjíríà yẹn, apàṣẹ wàá. Tó jẹ́ pé gbogbo ọkàn mọ tẹ̀lé lẹ́yìn ṣògùnṣògùn Ṣóńbóló ni. Nígbà di 1922 tí Lugard kúrò ń bẹ̀, ni wọ́n wá ṣe nǹkan tí wọ́n ń pè ní constitution. Gómìnà tó dípò Lugard, Sir Hugh Clifford, òun ló proclaim constitution tí à ń pè ní Clifford Constitution 1922. Kò sẹ́ni tí wọ́n pè síbẹ̀, wọn ò pọ̀ ọmọ Nàìjíríà kankan síbẹ̀, wọ́n àpàṣẹ wà ní, wọ́n ṣe pàṣẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ, wọ́n bá ṣe ń ṣèjọba. Ó rọ̀ wá lọ́rùn o, kò rọ̀ wá lọ́rùn o, nígbà tí wọ́n bá yí padà, kò sẹ́ni tí wọ́n pè síbẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n ṣe 1922, ọdún yẹn náà wá ní àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí react pé kí ló ń ṣẹlẹ̀ bí àwọn tó ti ń react wọ́n ti ṣe amalgamation yẹn wà o. Àwọn náà ló tó wá Herbert Macaulay, Ọláyínká Macaulay, ọmọ Ajayi Crowther, ọmọ bàbá tó dá CMS Grammar School sílẹ̀ ní Èkó 1859. Ó ló lọ dá ẹgbẹ́ sílẹ̀ láti fi máa monitor bí ó bá tako ìjọba, ó máa monitor ẹ̀. Herbert Hillers Macaulay ni gbogbo wa ń pè. Ọláyínká lórúkọ ẹ̀. Ọmọ àwọn aráàlú Bánkọ́lé ni Ògbómọ̀ṣọ́. So Constitution 1922 yẹn òun ni wọ́n ń pè ní Clifford Constitution because Sir Hugh Clifford was the governor of the artificial country called Nigeria at that time. Ṣé ń gbọ́ mi o? Dáadáa. Àgbọ́yé. Now, the Constitution, àwọn èèyàn ti kọ̀wé lórí ẹ̀mí rere, gbogbo àwọn èèyàn tó gba degree ní history, geography, hygiene and nature study ló ti ń kọ̀wé lórí constitution making in Nigeria. Constitution making in Nigeria by who? By apàṣẹ wàá ni most of the time. Kò sí tí wọ́n fi lọ wà ń bẹ̀. Alàgbà Ògèdèngbé. Ọmọ Macaulay kan wọ́n pè lógèdèngbé. Orúkọ ẹ̀ nìyẹn Ògèdèngbé. Lọ́dọ̀ bàbá Agbógungbòrò ni wọ́n ti jí orúkọ yẹn. But bí mo máa ṣe ẹ̀yẹ lọ títí, constitution yẹn wọ́n ṣe rí báribo. Apàṣẹ wa ni wọ́n, ọmọ wa tó bá lóun fẹ́ ṣàǹfààní fún wa bíi Herbert Macaulay tó lọ sígbà tó lọ sáwò tó ń la àwọn èèyàn wa lọ́yẹ̀. Òyìnbó á lọ lé kúrò ńbẹ̀, wọ́n á ní ọba sọ pé kó mọ̀ wá. Wọ́n ṣe bẹ́ẹ̀ ń bàdàn. Tó bá jẹ́ constitution yẹn tá a bá fọwọ́ sí tá a fàṣẹ sí, a mọ̀ wọ́n ṣe ń ṣe wá bá ṣe ń lò wá. Ìta faramọ́ ń bẹ̀, ìta faramọ́ ń bẹ̀, wọ́n ò béèrè kankan lọ́wọ́ wa, wọ́n kàn ṣe ẹni lè kù ló lọ́bẹ. Òyìnbó ló lè kù, àwọn ló lọ́bẹ. That's correct. So bí gbogbo ẹ ṣe ń lọ nìyẹn títí tó fi di pé ogun àgbáyé kejì, ogun àgbáyé kìíní wá kí wọ́n tó ṣe Richard kí wọ́n ti korúkọ ẹ̀ Clifford Constitution. Ogun àgbáyé kejì ṣẹlẹ̀
by 1945 ayé rí riboribo àwọn tí wọ́n pera wọn ní ọ̀gá wa the colonial masters àwọn gan orí jẹ́ wàhálà dé wọn ò lè maintain ilẹ̀ wọn. America voted huge money under what they call the Marshall Plan to support European countries in 1945. Ẹ lè yẹ̀ wò nínú àwọn Google. Marshall Plan wọn ò lè máa bọ́ Gẹ̀ẹ́sì kí wọ́n tó máa bá wọn mójútó colonies wọn. Wọ́n á ṣàlàyé fún wọn pé èyí tẹ́ kò sí yìí o ẹ fi díẹ̀díẹ̀ lẹ́nu nǹkan tẹ́ dìmọ̀ wọ́n tápá yín ò lè ká mọ́ o. By 1947 by 1946 ṣe mọ̀ pé ogun àgbáyé tí wọ́n jà yẹn kì í ṣe Gẹ̀ẹ́sì ló lọ jà fúnra ẹ̀. 2 báàgì mi ò mọ̀ bá bro mi ti wà bí o bá sọ pé 2 báàgì ò lè mọ̀ wọn. Àwọn èèyàn tí wọ́n lọ jagun tí wọ́n kólẹ̀ wa láti Cameroon láti Nàìjíríà láti gbá látàwọ̀ tí wọ́n lọ jagun ní Burma tí wọ́n lọ jagun nígbà tí wọ́n lọ jagun láwo. Àwọn tó jẹ́ India náà àwọn Punjabi wọ́n láwọn fẹ́ gba òmìnira láyé Pandit Nehru, Jawahar Nehru àti Mahatma Gandhi. By 1947, 2 years after the war was over, India ti gba independence. But àwọn Gẹ̀ẹ́sì mọ̀ pé nǹkan bọ̀ tápá àwọn ò ní ká Amẹ́ríkà ti sọ fún wọn òun ló jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí tún constitution kọ. So in 1946, gómìnà míì tí í ṣe gómìnà ilẹ̀ Nàìjíríà gbà yẹn Richards òun náà kọ constitution tiẹ̀. Ṣé rí i pé constitution tí mò ń sọ yìí kì í ṣe pé àwọn èèyàn jókòó wọn kọ apàṣẹwàá ló ń kọ apàṣẹwàá ló máa kọ constitution wọn ò pé anybody sí pé kìnnìkan. So 1940 January 1st 1947 only Richard constitution was promulgated. 1946 ni wọ́n kọ but 1947 ni wọ́n ló bẹ̀rẹ̀ effect ẹ̀. Ta ni wọ́n ṣe léyìí fún? They were doing it for a nation, they were doing it for a country. Ẹ má jẹ́ kí wọ́n ní ọmọdé ọba mọ̀tà àbárọ̀bá àrọ̀bá ń bábà tù. Àwa náà ṣe mistake. Ó jẹ́ pé nǹkan tó Ìgbò bá sọ làwa náà sọ. La fi ń pe Nàìjíríà ní nation. Ara indoctrination tí wọ́n fún wa nìyẹn tí ò jẹ́ ká rọ̀ ọ̀kan. 1947 Richard Constitution. Ó ní merit tiẹ̀ lójú wọn o, ó dẹ̀ ní demerit tiẹ̀ lójú wọn o, but kì í ṣe nǹkan táwa fọwọ́ sí wọn ò pè wá sí. Gbogbo ẹ̀ ń lọ bẹ́ẹ̀ ò ń lọ bẹ́ẹ̀ ìkan tó wà tí wọ́n ń pè ní Macpherson Constitution mo ti ń gbọ́njú gbà àti Macpherson yẹn. Sir John Macpherson was the Governor General of Nigeria in 1950s. Òun náà kọ constitution tí wọ́n fi ń ṣèjọba nílẹ̀ Nàìjíríà. Ṣùgbọ́n ojú ńlá àbí bá ṣe sọ ní òkè wa lọ́hùn ojú ti ń rà. So àwọn èèyàn wa wọn ò yéé kígbe pé kíní yìí ò bọ́ sí. In 1947, Awolowo wrote a book in England, Path to Nigerian Freedom. Only Nigeria is not a nation the way you talk about England or this or that. Only it's a marriage of convenience. Àbí Awolowo ló sọ yẹn o. That was before the 1951 Constitution. That was before the 1951 Constitution anyway. 1951 Constitution yẹn ni wọ́n fi wá jẹ́ ká mọ̀ ní ìjọba tí ó respected dé. Western Nigeria, Eastern Nigeria, Northern Nigeria. Wọ́n ò respect ẹ̀ púpọ̀ níwọ̀nba. Lórí Western region tá à ń sọ yìí o, ọ̀pọ̀lọpọ̀ wọn Yorùbá ni o, but Igbo kéré ń bẹ ní ẹ̀gbẹ́ ní Àsàbà. Bó bá ń lọ láti Benin lọ sí Àsàbà, 44 miles to get to kí wọ́n ti gbórúkọ Àgbọ̀. Ó bá ti dé Àgbọ̀ ilẹ̀ Igbo ló dé yẹn because lẹ́yìn yẹn Useluku àti Àsàbà.
another 44 miles kó tó máa gorí omi. But síbẹ̀síbẹ̀ náà relationship tó wà láàrin Yorùbá àti Benin ó mú kí Western region ó dàbí one monolingual group. Nígbà tí Ọlọ́run wa máa bá Western region ṣe ẹni tí ó jẹ́ olórí ìjọba wa tó wọlé tó jẹ́ olórí ìjọba wa based upon the 1951 constitution tí wọ́n promulgate ó ní olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Awólọ́wọ̀ wa jẹ́ ẹnìkan tó jẹ́ pé ìrírí rẹ̀ láti gbà tó náà ti wà kékeré nígbà tí bàbá ẹ̀ ti kú ó fún un ní ìmọ̀ àtòyé pé irú ìyà tó ń jẹ ọmọ tí ò ní bàbá yìí òun ò fẹ́ kó jẹ ọmọ ẹlòmíì. The best government in Africa of my youth was run by that guy. Now, kò sọ èdè Yorùbá di èdè Western region o. Òǹkàlùkù ń sọ èdè tiẹ̀. Ṣùgbọ́n ó respect gbogbo wa bá a ṣe rí. Tẹ́ bá dẹ̀ wo Western region, it can be a lè pè ní orílẹ̀-èdè ńgbà yẹn. Torí èdè tó wà dominant ń bẹ sí Yorùbá. Àwọn yòókù tí wọ́n dẹ̀ jẹ́ part of Western region, àwọn náà gbọ́ Yorùbá. Torí pé Yorùbá ni wọ́n fi ń kọ́ wa ní school. School èmi wá ń gbà yẹn 1951. But ibi tí mò ń bá ọ lọ ni pé if you go to France, they speak French. That's the official language of France. And tí ò bá wà French nínú wọn ò sọ pé kọ́ mọ̀ sọ èdè ẹ̀. But it's a minority. So láàrin ilé wọn ni ó ti mọ̀ sọ tiẹ̀. Tó bá dọjọ́ wájú tí ọba tẹ́ lọ́rùn tó bá sọ pé òun náà fẹ́ di country tó ń kò yẹ kárí ẹni tí ó dá dúró. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Scotland wants to be an independent country. It's already a nation. Ireland is already a nation. Tó bá sọ pé àwọn fẹ́ di independent country lórí wọn, ọ̀pọ̀ sí wọn. Wales is a nation. They are part of a country called United Kingdom. The Act of Settlement, 1701, only created the United Kingdom as a country. Before that, the nations were governing themselves. No. Act of Settlement, the Act of Union. Act of Union was 1707. Act of Union 1707 only created the United Kingdom. Act of Settlement 1701, it was just Act of Unification. To the crown. Ní àsìkò ìyàtọ̀ wà láàrin orílẹ̀-èdè àti orílẹ̀. Confusion tí wọ́n gbélé wa lọ́wọ́ 1900. A gbọ́dọ̀ yọ kíní yẹn kúrò lójú ara wa ká lè bá rọ̀ kan. Wọ́n ní àìbáni tán ká fani tán yá. Ìbátan wa pẹ̀lú Igbo, pẹ̀lú Hausa, pẹ̀lú Calabar, pẹ̀lú kíní kan. Ìyẹn ò kì í ṣe àléébù. A ti bá wọn ṣe ti pẹ́ kó Ìgbò tó mọ bí tá wà. Ṣùgbọ́n àpàpàǹdodo tí wọ́n wá ṣe 1914 tí àjíyá rẹ̀ títí dòní olónìí yìí. Ìbáṣepọ̀ wa ò rọrùn. It is an unmanageable diversity. We all sing the benefits of diversity only when we are able to manage them. It is impossible to manage diversity that Nigeria represents with at least 3 equipotent forces, almost equal population, almost equal aggression, equivalent pride in their past, and what have you. It is impossible. Come about rock, created. All this and the governments of Kabakaba pé tí ẹnìkan bá fẹ́ lọ́nu wọn tó sọ pé òun fẹ́ di olómìnira
ayé lè gbà fún tí constitution bá allow ẹ̀. Constitution wo nígbà wo ni wọ́n pé Yorùbá lẹ̀ tó sọ pé nǹkan tá a propose rèé o ẹ dìbò. Bẹ́ẹ̀ gbà. Kò ṣẹlẹ̀ rí. There is a difference between an agreement to a constitution and acquiescence to the constitution. We have acquiesced to whatever they brought to us since the 1500s. We have acquiesced torí pé eléèkú ló lọ́bẹ. But it is wrong to say we agreed. We don't even know what we agreed to. And before I finish, I better bring in a personal note. In 1979, my mother, may her soul rest in peace, asked me the following question. Ẹ̀dẹ̀ mọ iye owó tá a máa ń ná láti lo tẹlifóònù láyé jọ́hùn. Mo fẹ́ jẹ gbèsè lórí ẹ̀. Ó ní wọ́n ní ká dìbò níbí yìí o. Olórí ẹgbẹ́ bàbá rẹ̀ á sì kíwé. Ó lóun náà fẹ́ jẹ president. Olórí ẹgbẹ́ tiẹ̀ náà Awólọ́wọ̀ òun náà fẹ́ jẹ president. Wọ́n tún wá ń pẹ́ nìkan ní Ṣàgàrí ó lóun náà fẹ́ jẹ president. Èwo ló fara mọ́ bẹ̀? Mo ní màá mi ò mọ̀ tí kúrò lẹ́yìn Awólọ́wọ̀ o. Ìyá mi bá dìde lọ sọ́jà bí ó ti ń tà tó ti ń rà. Ẹ̀yin ará ọjà wa ti gbọ́ ìròyìn láti Amẹ́ríkà, Awólọ́wọ̀ là á dìbò fún. Now, what I'm saying is that kò sí nǹkan tó yé àwọn ìyá lọ́jà ní gbogbo nǹkan tá a ti ṣe ń lẹ̀ wá láti ẹjọ́ yìí. Obìnrin tí mo lè sọ̀rọ̀ rẹ̀ yìí, ọmọ rẹ̀ bíi 3 ti graduate ní yunifásitì. Náà ló ṣe béèrè lọ́wọ́ wọn kọ̀ọ̀kan. But kí ni wọ́n mọ̀, kí làwọn èèyàn wa mọ̀ tí wọ́n ń dìbò fún? Wọn ò tiẹ̀ mọ̀ nǹkan tí jẹ́ constitution. Torí ìta nìyẹn ti wá, ó ní bá a ṣe ń ṣèjọba wa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ má jẹ́ ká yẹra wa jẹ, we are a valid people all on our own. And tara wa ní tàkútà. Ó ní ká máa retí pé ẹnìkan ní ọ̀gá ẹ̀dí wa, àwọn kì í ṣe bí wọ́n ṣe ń bẹ̀ yẹn, bí wọ́n ṣe títa ló béèrè. Ń bẹ́ òun wá béèrè lọ́wọ́ wa bó ṣe yẹ káwọn máa ṣe. Ojú wa ti bẹ̀rẹ̀ sí là. Nǹkan tí a bá fẹ́, a gbọ́dọ̀ lè sọ síta. Lásìkò yìí. Ó lè mọ́ tó wa lọ́wọ́ ní ìsìn o. Bó tó bá yé wa pé nǹkan tá à ń fẹ́ ni, a mọ̀ lo agbára títí tọ́lọ́run fi fún wa láàyè rẹ̀. Tọ́lọ́ bá dẹ̀ tó wa lọ́wọ́ nísìn déédéé. Kódà kó ti tó wa lọ́wọ́ láti bí ọdún 10 sẹ́yìn, bí 20 ọdún sẹ́yìn, ìbádá. Ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi, mo ti sọ̀rọ̀ jù. Ẹ ṣeun, ẹ sọ̀rọ̀ jù, ẹ ṣeun, a dúpẹ́. Ká máa ṣe pé bí àwọn bàbá aṣọ ni ẹ jẹ́ mo dúpẹ́ lọ́wọ́ bàbá Amòye. Bàbá Bíyì Oyèfúlẹ̀ tí wọ́n bá ní wọ́n declare, irú àwọn wo ní declare? Ṣé èdè Gẹ̀ẹ́sì ni àbí èdè òfin? Kí ló túmọ̀ sí pé kéèyàn declare? Kí jẹ́ kéèyàn declare? Kí ní tẹ̀lé declaration? Bó ni ọ̀rọ̀ declaration ṣe bá ń tó ń lọ lásìkò yìí mu? Ó dọwọ́ yín sà. Ẹ ṣe olóòtú. Kí n tó bẹ̀rẹ̀, ẹ jẹ́ kí n hop lórí nǹkan tí mo gbọ́ lálẹ́ àná láàárọ̀ yìí. Èèyàn kan sọ̀rọ̀ nípa Yoruba tribe àti Igbo tribe. So mo kàn fẹ́ sọ just for the record ní pé àwa Yorùbá kì í ṣe tribe. There's no Yoruba tribe in Nigeria. We're a nation. And ọ̀rọ̀ pé Yorùbá tribe yẹn nǹkan tí àwọn amúnisìn Gẹ̀ẹ́sì tán gbélé wa lọ́wọ́ nìyẹn. Tí Yorùbá tribe bá wà, mo fẹ́ kó lọ point out to the French tribe, German tribe, English tribe, Scottish tribe. Me, they saw our tribes on to exist way back in the 16th, 14th, 13th, 12th century. So once in 2023, somebody showed me the English tribe, a little like 10 Downing Street.
No, I do. Yoruba tribe, even though we are not a tribe, we are a nation. A nation of very advanced people, nation of people touching pre-planned form of government before the coming of the Europeans. Hi, Donald, I'm your assistant, here to help you throughout Okay, your day. Here are some things you can try saying to get started. Gbogbo wa la mọ̀ n tó tọ́ ṣùgbọ́n àìṣe n tó tọ́. Ẹ ṣeun, ẹ dákun ẹ bá mi túra yín lẹ̀ torí mo tún ti mute gbogbo èèyàn. Bàbá Oyèfúlẹ̀ ẹ bá mi túra yín lẹ̀. Ní ọ̀sẹ̀ tó kọjá a gbọ́ nípa declaration, and that in itself is a very, very, very heavy statement. Declaration ìlú ó ní the preparations to pọ̀, ó ní the preparation, ó ní the political, diplomatic consultations, wide consultation, not one country, two countries, wide consultation with all the nations, nearly all the nations all the important nations in Africa for one thing, all the European countries. Gbode ti ní láti gbọ́dọ̀ ní negotiation àti understanding pẹ̀lú wọn ká tó bẹ̀rẹ̀ sí máa sọ nípa preparation. And in addition to gbogbo political and diplomatic preparation yẹn, ó dẹ̀ dá ká tún make preparation itself for our own people. Ẹ dákun, ó dá ẹ ṣonlẹ̀. I'm going to make a provision for social amenities for our healthcare, hospital, because in Nigeria, preparation will more often than not lead to a military action against us by the Daron Amunisi. So she actually preparations here. She had a means to protect our self-defense, that is. So our question is, I want to declare ní ọjọ́ Monday or Tuesday ọ̀sẹ̀ tó kọjá yìí, irú àwọn nǹkan tó yẹ kán sọ fún wa, nǹkan tó àwọn ṣe nìyẹn, kán tó lọ make declaration. And I'm not the praying type, but I'm the wishing type. Mo kàn wish ni pé kò ní bú mọ́ wa lọ́wọ́ at this point in time. Nítorí tí àwọn wèrè, àwọn dẹ́rọ̀dẹ́rọ̀, tó bá decide láti take the action tí some other countries will have taken, òkú á máa sùn lọ. Àwọn òde ní victim òkú yẹn, àwọn èèyàn wa ní, àwọn èèyàn wa. And unfortunately, not only not declare before or making all these preparations, Timothy mentioned, to talk on lightly, declaration without even consulting with the people to one in Yoruba land. Right now, I'm on less than, I mean, a very good 70-80% of our people want to hear Mongoto Shele, Nipa Ijangbara Tanshi. Most of the elites, they're not for it. So somebody going out to make a declaration would lie share our basic preparation here. Who was suicidal? Although they jẹ́ suicide kan ọ̀rọ̀ wa ní ilẹ̀ Yorùbá. Now, what he declare and say, what is next? What is next? Kí la máa ṣe next? Ìyẹn gan wà ní the main. Wọ́n àwọn èèyàn ní instruction as to how to go forward. There's no preparation for the resultant resistance táwọn kó máa ṣẹlẹ̀ tí àwọn dárò tó bá bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ọwọ́ wọn. So where are we?
where precisely are we? And the answer to those questions are out there, and they're just flying in the wind. I personally don't have any answer. If anybody buy any answer to buy any better information, please let us know. Ọ̀rọ̀ mi máa fi ṣe ṣókí bẹ́ẹ̀ yẹn. Olóòtú. Ẹ ṣeun bàbá Oyèfúlẹ̀, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ̀yin èèyàn wa tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé, mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Gbòde. Ohun tí à ń gbé yẹ̀wò lónìí ni àwọn nǹkan tó ṣe pàtàkì sí wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. À ń ṣe àgbéyẹ̀wò kí ló ń jẹ́ orílẹ̀-èdè, kí ni ó ń jẹ́ country, nation àti country yàtọ̀ wo ló wà ń bẹ̀. Ipò wo ni orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní a mọ̀ pé ní kì í ṣe orílẹ̀-èdè. Ipò wo ni country Nàìjíríà ló wà nínú gbogbo ìtàǹwí? Ipò wo ni orílẹ̀-èdè Yorùbá wà nínú gbogbo ẹ̀? Bàbá ti ṣàlàyé. Bákan náà a tún sọ̀rọ̀ lórí declaration. Wọ́n ní àwọn kan declare. Nígbà tí wọ́n declare, kí ló ṣe tí wọ́n fi declare? Kí ni ohun tó wá yẹ kó tẹ̀lé? Kí ló yẹ kán ṣe kán tó declare? Àìṣe ẹ̀, ewu wo ló wà ń bẹ̀? Gbogbo eléyìí ni bàbá Oyèfúlẹ̀ tí bá wa sọ. Ibi tí à ń lọ báyìí ni ohun tí wọ́n ń pè ní referendum. Kò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa. Kí ni referendum? Ipò wo ni referendum kọ sí àjọṣe àwa àti country tó ń jẹ́ Nàìjíríà? Àwọn wo ló ní referendum? Kí ni ìtumọ̀ referendum? Alàgbà Fẹ́mi Ọdẹ́dèjì, Agoyikànyìn kẹpẹ́. Okay. Mo fẹ́ ṣe ń gbọ́ mi mà. Gbogbo ayé ló ń gbọ́ yìí mi nìkan kọ́. Ẹ ṣe mà. Màá bẹ̀rẹ̀ pẹ̀lú ipe gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí ó gún lórí ọ̀rọ̀ what I would call political contest for power. Gbogbo àlàyé tá ti gbọ́, tá ti ṣe, bóyá orílẹ̀-èdè ni o, bóyá nation ni o, bóyá country ni o, bọ́n ṣe ṣe ní Europe, bọ́n ṣe ṣe ní gbogbo ẹ̀ dá lórí contest for power. Ẹni tó bá dẹ̀ borí, balance of forces, balance of power ni ọ̀rọ̀ tá à ń sọ. Àwọn wo ló lágbára jù tán lè impose views wọn lórí àwọn tó kù, bó ṣe ń ṣẹlẹ̀ nìyẹn. Ká wá mú wá sí orí ti ká zero in lórí ọ̀rọ̀ ti Nàìjíríà. Gbogbo bí ọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀ tó di irú Nàìjíríà wo ni wọ́n fẹ́ gbé kalẹ̀. Ìyẹn ló fa ìjà, conflict lórí ṣé ká ṣe ní unitary system ni àbí ká ṣe ní federal system. Ohun tó fi mú àwọn Awólọ́wọ̀ gbé jáde pé federal system ló yẹ ni wípé wọ́n rí gbogbo ìyàtọ̀ yẹn. Wọ́n dẹ̀ rí pé yàtọ̀ sí pé kẹ́nìkan sọ̀rọ̀ ẹ̀ di olórí pátápátá tó máa control everybody, the best way láti address ẹ̀ ní federal system yẹn. So problem tá a ní Nàìjíríà àti ní much of Africa is not a question of bóyá orílẹ̀-èdè ni wá àbí kì í ṣe orílẹ̀-èdè àbí nation àbí country. It's a question of states. By states, I mean the type of ìjọba wo ló yẹ wá. So tá a bá ní what we call a Nigerian state, ọ̀rọ̀ ilẹ̀ ìlú nìyẹn. Oríṣiríṣi èdè ló dẹ̀ máa wà nílùú yẹn. So a unitary state ní gbogbo ìta tí ń rí láti at least láti ìgbà táwọn military ti take over ní 1966 tán centralize gbogbo ẹ̀ tó wá jẹ́ pé láti òkè láti center ní gbogbo ẹ̀ tí ń wá. But victims làwọn Africans jẹ́ fún n táwọn olóyìnbó ń pè ní nation state. Ìgbà táwọn dàlú tí wọ́n lẹ̀ tí gbogbo Europe dàrú tán, tí Britain lọ, England, France, olúkálùkù dàlú tí ẹ̀ lẹ̀, wọ́n ń pè wọ́n ní nation state nítorí pé èdè àti ètò ìjọba nǹkan kan náà ni. Ẹni tó lédè, ẹni tó ní èdè ló ní ètò ìjọba. So èdè àwọn tó lédè France ni wọ́n ń ṣe ìjọba ilẹ̀ France, àwọn tó lédè Germany náà ń ṣe ètò ìjọba ilẹ̀ Germany àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
ṣùgbọ́n lọ́dọ̀ wa ní Áfíríkà àwọn tó ní èdè ìyẹn àwọn tó bá jẹ́ colonial power irú ọ̀dọ̀ wa tó jẹ́ àwọn onígẹ̀ẹ́sì àwọn náà ń ṣèjọba but ìjọba tí wọn kò wà direct wọ́n ṣe mú àwọn èèyàn tiwa tán wá ṣe débi tó jẹ́ pé ta ló lágbára jù nínú àwọn tó wà ńlẹ̀ ta làwọn fẹ́ gbéjọba yẹn lé lọ́wọ́ tó máa jẹ́ tiwọn ní kinní and which is true gbogbo bọ́n ṣe census bọ́n ṣe sọ pé north ní ilẹ̀ ju south lọ population wọn ju tiwa lọ wọ́n ṣe parliament àwọn náà léèyàn tó pọ̀ jù wọ́n ṣe gbogbo ẹ̀ láti jẹ́ kí ó flow pẹ̀lú concept tiwọn. Àwọn Awólọ́wọ̀ sọ pé kò yẹ kó rí bẹ́ẹ̀ ibi tí ọ̀rọ̀ federalism ìjà tá dẹ̀ ti ń jà láti Nàìjíríà láti ìgbà yẹn títí dé nìyẹn pé irú state wo irú ètò ìjọba wo la fẹ́. Now gbogbo wa need àti agree lórí ètò ìjọba kan náà tẹ́lòmíì bá lóun ò bẹ́ẹ̀ nìkan kan ṣe kò bẹ́ẹ̀ nìkan kan ṣe náà nìyẹn kó máa dá tiẹ̀ ṣe. Briefly ni mo sọ yẹn. Ibi tọ́rọ̀ referendum tiwa wọlé ní eléyìí pé ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ independence consultation in the 50s and stuff like that àwọn ẹgbẹ́ ló wà ńlẹ̀ tí wọ́n bá wọn ṣe negotiation yẹn àwọn ẹgbẹ́ òṣèlú tó wà ńlẹ̀ roughly wọ́n correspond mọ́ action group mọ́ west NCNC mọ́ east àti part of west NPC mọ́ north àtàwọn tó kù ní kínní so àwọn ẹgbẹ́ òṣèlú yẹn ni èèyàn lè sọ pé wọ́n represent àwọn èdè àwọn orílẹ̀-èdè wọn àwọn nationalities tó wà ní ibẹ̀ yẹn náà ṣe ìgbà tán dé arrival àti tán ṣe federal system tán ṣe títí dìgbà military coup yẹn láti ìgbà yẹn nígbà tí àti war o àti second republic ó wá di pé tí wọ́n bá fẹ́ ṣe ètò ìjọba Nàìjíríà kò sí lọ́wọ́ àwọn èèyàn mọ́ àti Àbújá ni wọ́n ti wá ń dictate ẹ̀ wípé bẹ́ẹ̀ ṣe máa ṣe nì nígbà yẹn ẹ lè ní political party lágboolé yín nígbà federal system before independence mo sọ yìí ẹ lè ní political party lágboolé yín kẹ̀dẹ̀ ṣe election ẹ wọlé o àárín yín nìyẹn wà kì í ṣe pé nìkan máa jókòó sí center tó máa sọ pé tó bá ti ní branches ní agboolé kejì ò lè ṣe election kò sí yẹn bẹ́ẹ̀ gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn wà ń bẹ̀ so wọ́n gba gbogbo yẹn kúrò lọ́wọ́ wa wọ́n wá deposit sí center àwọn political parties tó wà tó jẹ mọ́ tó ṣe kinní gbà yẹn wọ́n follow gbogbo kinní yẹn títí di ìgbà tá à ń sọ ní ìsìn so ohun táwa wá ń sọ ní pé ìgbà tí ò sí political party kankan tó fẹ́ dúró ipe rárá àwọn ò gbà báwọn ṣe fẹ́ ṣe tiwa lélẹ̀ ó wá ti tọ́ sí àwọn èèyàn ìlú àwọn èèyàn ilẹ̀ láti sọ pé ẹ wá nǹkan táwa fẹ́ lélẹ̀ now kí ni referendum gbogbo wa la mọ̀ túmọ̀ referendum is just this is where we are going now where we are not going it's as simple as that but the problem tó wà ń bẹ̀ ni wípé ìjọba Nàìjíríà bó ṣe wà á fẹ́ràn ẹ o is a legitimate government that is ó wà in power wọ́n ṣe election wọ́n á choose ẹnìkan wọ́n á ṣe gbogbo bọ́n ṣe ń ṣe international recognition gbogbo àṣekínní kan so wọ́n ní legitimacy yẹn àwa èèyàn tá a sọ pé wọ́n ti gba ayé wa lọ́wọ́ wa wọ́n ti sọ di nǹkan míì àwa ò tí ì ní legitimacy yẹn nítorí bá a bá wò lọ títí tá a bá wò bọ̀ àwọn Yorùbá náà máa dìbò wọ́n á dìbò fẹ́ nìkan wọ́n á sọ pé ṣe bẹ́ẹ̀ Yorùbá ti dìbò so ibi táwa ti rò nìyẹn kì í ṣe nísìnyí ó ti pẹ́ náà wípé àwa náà nídìí legitimacy yẹn láàrin wa so that tá a bá ní legitimacy yẹn láàrin wa à lè sọ fàgbáyé àti Nàìjíríà pé ẹ wá ohun táwa Yorùbá fẹ́ leléyìí o mo fi Yorùbá ṣe example ni o àwọn tó kù náà lè ṣe the same thing ohun táwa Yorùbá fẹ́ leléyìí bá a dẹ̀ ṣe fẹ́ leléyìí a dẹ̀ ti dìbò lórí ẹ̀ ibi tí ìbò yẹn dẹ̀ yọrí sí leléyìí tá a bá ti ṣe yẹn
ọ̀nà á ṣí fún wa láti wá sọ fún ìjọba Nàìjíríà àti ìjọba àgbáyé pé ó di dandan kẹ́rẹ́kàn pẹ̀lú wa nítorí pé àwa náà ti fi legitimacy ti wá sílẹ̀ pẹ̀lú ìbò tá a yàn yẹn. Ọ̀nà tá a dẹ̀ fẹ́ gbé gbà ní pé káwọn houses of assembly wa ṣe mọ̀ pé àwọn náà wọ́n dìbò yàn wọ́n ni so àwọn náà ní legitimacy láti sọ pé wọ́n represent àwọn èèyàn wa. So táwọn houses of assembly wa bá ti fọwọ́ sí tó ń sọ òfin yẹn tó ń sọ ní pé ká ṣe referendum yẹn ká dẹ̀ ṣe báyìí táwọn gómìnà dẹ̀ fọwọ́ sí ìyẹn ti fún wa ní legitimacy láti sọ pé nǹkan tá a fẹ́ lélẹ̀ àwa lè negotiate pẹ̀lú anybody tá a bá fẹ́ negotiate pẹ̀lú nítorí àti ní. So essence Yorùbá referendum nìyẹn táwa ń sọ. So tá a bá wo gbogbo ẹ̀ láti bẹ̀rẹ̀ ó máa fún àwa Yorùbá ní opportunity àti sọ fún anybody tó bá wà níjọba ní center ni mò ń sọ yìí o láti sọ pé ẹ wá o bí ọ̀rọ̀ ṣe rí ní ibi tá à ń bọ̀rọ̀ lọ ibi tá à ń bọ̀rọ̀ lọ dẹ̀ ni tá a dẹ̀ fẹ́ tí a dẹ̀ fẹ́ ṣe bá a dẹ̀ ṣe lè ṣe leléyìí la ṣe gbé ìgbésẹ̀ yẹn kalẹ̀ tá a dẹ̀ appeal fún àwọn èèyàn pé kán tọwọ́ bọ̀. Quickly kí n tó torí kémi náà keep it short àwa sọ láti bẹ̀rẹ̀ àwa ò lọ bá United Nations a dẹ̀ lọ sí National Assembly bí mo ṣe sọ wípé kan wá ṣe nǹkan kan fún wa àsìkò United Nations ò tí ì yá. Ṣé rí tí contest of legitimacy bá ṣẹlẹ̀ between two legitimacies in a society ibi táwọn international community ti máa dá sí nìyẹn nítorí wọn ò fẹ́ kí global disruption wà. So a need àti kọ́kọ́ ṣe yẹn ná and àwa Yorùbá náà la máa ń sọ pé àtìlé la ti ń kẹ̀ṣẹ̀ òròde or something like that. So tá a bá ti kọ́kọ́ yanjú yẹn ó dẹ̀ ṣe é ṣe ó difficult but tó ṣe é ṣe. Tá a bá yanjú yẹn láàrin wa a ṣẹ̀ṣẹ̀ wàá mọ̀ pé ọ̀nà ti ṣí fún ibi tá a bá fẹ́ bá ọ̀rọ̀ Yorùbá dé. And lastly ṣe mọ̀ pé Nàìjíríà nìkan kọ́ làwa Yorùbá wà even ní Nàìjíríà gan kì í ṣe south west tó ń pè ní south west nìkan àwọn Yorùbá wà ní Kwara àti Kogi state tí wọ́n dẹ̀ ń sọ pé àwọn fẹ́ darapọ̀ mọ́ wa tí wọ́n dẹ̀ tí fún wọn láyè. So gbogbo issues wà nílẹ̀ tá a máa decide. Ní ìsìn àwọn Fúlàní wọ́n control at least 4 countries ní West Africa as president. So Nigeria bá ṣe ní Nigeria bàjẹ́ tó is still the most powerful country ní West Africa. So tá a bá change ètò ìjọba Nigeria internally ń ṣe ló máa fún wọn ní country karùn-ún but tá a bá ti lè change internally ó máa affect gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ ní West Africa and globally. So in a nutshell nǹkan tí ìbéèrè bá wà but nǹkan tí referendum wà fún nìyẹn a ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀ for a long time a dẹ̀ ń bá àwọn èèyàn sọ̀rọ̀ à ń bá gbogbo ara wa sọ̀rọ̀ irú consultation àti gbogbo ẹ̀tọ́ ń sọ à ń bá àwọn èèyàn sọ àwọn olóṣèlú wa gan à ń bá wọn sọ wípé ẹ wá o ọ̀nà rí o báyìí ni o so gbogbo nítorí n tó kan gbogbo wa ni n tó dẹ̀ lè ṣe tẹ́ bá dẹ̀ tún wò náà tí ọ̀rọ̀ bá ń ṣẹlẹ̀ ṣe mọ̀ gọ́vnà Akérédolú ńgbà kan ó sọ ńgbà kan wípé níbo làwa Yorùbá ti decide pé à ń ṣe kinní kan oríṣiríṣi nǹkan tí máa ń ṣẹlẹ̀ táwọn èèyàn á béèrè pé níbo lẹ́yìn Yorùbá ti jókòó tẹ́ ẹ sọ kinní solution yẹn làwa sọ pé Yorùbá referendum ní solution yẹn ibi tó lè lọ so mo lè sọ̀rọ̀ mọ́ lórí ẹ̀ but that's the essence àti petition tá a ti ṣe àti kí ló wà nínú bill àti send the bill sí houses of assembly ní ilẹ̀ Yorùbá ipe kan pass into law kan dẹ̀ conduct referendum yẹn so gbogbo yẹn ti wà ńlẹ̀ so tí béèrè bá wà lórí ẹ̀ we will be happy to discuss it. Ẹ ṣé náà. So ẹ ṣeun alàgbà Fẹ́mi Ọdẹ́dèyí ọgbọ́n yín ò ní dópin gbogbo ẹ̀yin èèyàn wa pàápàá jùlọ ẹ̀yin tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ wọlé mo kí yín sórí ètò Yorùbá Gbòde ẹ̀yin èèyàn wa tẹ́ wà lórí YouTube ẹ̀yin tẹ́ wà lórí rédíò Yorùbá Gbòde
ní agbègbè ibi tí ẹ ti ń gbọ́ wa ẹ̀yin èèyàn wa tẹ́ wà ní orí wẹ́bsáìtì Refnote àwọn alájùmọ̀ṣe ìtẹ̀síwájú pẹ̀lú Yorùbá Gbòde ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti tẹ ìbéèrè yín ránṣẹ́ sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 860-371-9367 torí pé ẹ láǹfààní láti nawọ́ sókè ní orí YouTube ní orí rédíò tàbí lórí Refnote website orí gbogbo yín mo sì ti mọ̀ pé ẹ wà ń bẹ̀ mo mọ̀ pé ẹ ń gbọ́ wa dáadáa níbi tí a dé dúró yìí mo fẹ́ pe alàgbà Samson Adémóyè àwọn ni ọpọ́n sún kàn báyìí ní àsìkò yìí màá ìbéèrè kékeré ni wọ́n béèrè ẹ wá máa ṣàlàyé gbogbo ẹ̀ lọ ohun tí kò yé àwọn èèyàn ni pé a gbọ́ pé ẹnìkan declare lójú ti yín ẹ̀yin tẹ́ jẹ́ àgbà ìròyìn tí ẹ sì ti ń bá iṣẹ́ bọ̀ tẹ́ tí ohun wòye gidi ni yín ẹ ti ń wòye gbogbo ohun tó ń lọ ẹ mọ̀ ohun tó ń lọ ju ọ̀pọ̀lọpọ̀ wa lọ kí ni èyí túmọ̀ sí fún yín tẹ́ bá wá ṣàlàyé ohun tó túmọ̀ sí tán ẹ wá tún bá mi ṣàlàyé ṣàkún ibi tá a ti ń bọ̀ lórí àgbà Yorùbá Nation ibi tá a dé dúró àti ibi tá a kọjú sí ṣé ibi tá a kọjú sí ṣó ṣe é lọ eré ni àbáwádà ó dọ̀wọ́ yín. ẹ ṣeun mà ẹ ṣeun màá bẹ̀rẹ̀ explanation mi láti ibì kan tó jẹ́ pé mo believe gbogbo la máa ti recognize one way or the other. Now nǹkan tó ṣẹlẹ̀ ni pé Nàìjíríà ti damage wa and tí n bá dẹ̀ sọ pé Nàìjíríà ti damage wa ó ní àwọn kankan tó ti ṣẹlẹ̀ tá a ti ń bá bọ̀ kò sẹ́ni tó bá wo Nàìjíríà tẹ́ bá ní ẹ fẹ́ ya graph a fẹ́ ya àwòrán táwọn mathematicians máa ń yà tàbá yà a rí i pé anything tó bá dàbí pé bóyá social progress political progress economic progress tàbá yà against time a kàn máa rí i pé gbogbo ẹ̀ ó nose dive ọwọ́ parun ni gbogbo ẹ̀ ń lọ and kí ló dẹ̀ fà á naturally we are not the same people. Àwọn Igbo ní social ideology tí wọ́n bọ́n ṣe ń hùwà wọn àti kò bá tiwa mu. Àwọn ti north pàápàá àwọn Fúlàní wọ́n ní tiwọn kò bá wa mu àti gbogbo nǹkan bẹ́ẹ̀. But unfortunately à ń forí dà à ń fara dà débi pé a débi tá a wà yìí. Now kí la gbé débi tá a wà yìí? Ọlọ́run á bá wa ṣe a realize wípé ìrìn àjò yìí àdàká ká dúró ká wò pé ibo la bá dé ká wẹ̀yìn wò ká wò pé mo rò pé fóònù kan wà nítòsí tó ń ṣe gbóngbóng. èmi náà ń gbọ́ báwo ní sì mà. ẹ lọ́ọ̀gì sọ́nà méjì ẹ pa kan fún kan. ó dàbí ẹni pé ohun yín nìkan ni mò ń gbọ́ báyìí ẹ máa bá a bọ̀ náà. hello báyìí sì kọ́. ó dàbí ẹni pé ó ti dá báyìí. ẹ ṣe. so a ti wá dé stage kan sìn tó jẹ́ pé ọ̀nà méjì la pín sí naturally àwọn kan yẹ kó jẹ́ pé wọ́n jẹ́ follower àwọn kan wà tó jẹ́ pé ó yẹ kán jẹ́ leader. Àwọn tá a ní unfortunately mi ò kí n lè sọ̀rọ̀ kí n hold back màá sọ ọkọ mi bá ṣe rí so ẹ má bínú sí mi. Unfortunately procedure àbí structure tá a ní tá a fi ń rìnrìn àjò yìí nísìnyí òmúnádóko débi pé àwọn èèyàn kan ń pera wọn wọ́n ń yanra wọn sípò wọn without wípé a máa jókòó ká evaluate ara wa pé ṣé ẹni ní credence ṣó ní qualities leadership a kàn máa gbéra wa síbẹ̀. Unfortunately àwọn followers wọ́n ti go through so much tó jẹ́ pé wọ́n ti wà desperate. A kọ́ wọn ní béèyàn ṣe ń ṣe evaluation ta ló yẹ kó jẹ́ olórí àbí ẹni tí ò yẹ kó jẹ́ olórí. À ń choose èèyàn nítorí
bóyá bí ọjọ́ orí a realize wípé ọ̀pọ̀lọpọ̀ nínú wa orí tá a bá fi ṣèwé náà la máa fi ṣàgbà. Àwa ń choose àwọn èèyàn without proper assessment. Ohun tó gbé wa dé di declaration nìyẹn. Now, àwọn tó yan, àwọn tó ṣe declaration, àwọn gan tá a bá fẹ́ tanra wa, wọ́n really wà qualified láti lead the 500 people, bossy 60 million people. And the problem is this. And so our lead ìlú kò need láti mọ̀ everything. Ó need láti mọ̀ gbogbo nǹkan. Ó kàn need láti ṣa a few good men sí ara. Ó dẹ̀ máa listen sí wọn. Ó fún wọn láàyè láti bá wọn sọ̀rọ̀. Ó wá ṣe leader láàrin àwọn yẹn. From there on, no máa wà able láti máa spread jáde. But we didn't do that. Ọmọ Yorùbá, unfortunately, nígbà tí wọ́n rí ẹni tó wọlé, omi tó wà nú agbádá ìyẹn kọ́kọ́ dọ̀tí náà anyway. Wọ́n gbúrò òjò, wọ́n dá mi agbádá nù, gbogbo ẹ̀ wá di yankanyanrin. As it is nísìnyí, tá bá fẹ́ wà honest pẹ̀lú ra wa, we don't have any leadership. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ibi tá a fojú sí ọ̀nà ò gbàbẹ̀. Now, àtúnṣe wà. Àtúnṣe yẹn ó require kí gbogbo wa ká stand up. Ká wá bá ṣe máa tún mind wa ṣe in such a way tó jẹ́ pé a lè padà sí orísun pàtàkì kan or ethos pàtàkì kan, culture pàtàkì kan tó jẹ́ culture ọmọlúwàbí. Culture ọmọlúwàbí yẹn ó dẹ̀ require wípé kì í ṣe pé kéèyàn dákẹ́, kéèyàn máa wò tí a máa fi jẹ́ àbí tí a máa fi jẹ àwọn èèyàn ẹ̀. Èèyàn láti ní understanding ọmọlúwàbí yẹn. Ọmọlúwàbí is not about wípé kéèyàn máa ṣojo, kéèyàn máa káwà, kéèyàn máa lọ́gbọ́n lórí àbí kéèyàn máa lọ́gbọ́n orí ẹ̀ àbí kéèyàn no. Ọmọlúwàbí is about speaking up. Ọmọlúwàbí is about being thoughtful, kéèyàn ronú jinlẹ̀, kéèyàn gbé ege mẹ́wàá. Ọmọlúwàbí is about ìfarasìn. Ọmọlúwàbí is about ìfaradà. The way things are going, ìṣèlú àbẹ́ pé à ń fìyà jẹ àwọn èèyàn wa and take dignity wọn away from them because àwọn èèyàn wa ti bẹ̀rẹ̀ sí ní sọ ìsọkúsọ lẹ́nu nǹkan tó wọn understand wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ wọ́n get emotional pẹ̀lú ẹ̀ ó dẹ̀ ń dùn wọ́n ó ń ká wọn lára. So that in itself ó dàbẹ̀ pé à ń punish àwọn èèyàn wa ni. Now gbogbo nǹkan tó ń gbé kalẹ̀ moving from one group to the next group à ṣe group yìí mọ́ à ń ṣe group yìí mọ́ indication wípé àmọ́ kó tá à ń ṣe ni. Ibi tó dé ń sìn àti gbọ́ pé wọ́n fẹ́ ṣe meeting bọ́n ṣe máa ṣe the actual declaration. Kí lẹ mean by actual declaration? Tí ìdè stage ibi tẹ̀ ti máa ṣe declaration rárá. Coordination ṣì wà ń bẹ̀, implementation ṣì wà ń bẹ̀. Ẹ ti fẹ́ job sí enforcement. Ẹ ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa enforce wípé ẹ ní ìlú yín nìyẹn. Declaration yẹn is supposed to be calling for negotiation àbí kó máa call fún pé a fẹ́ jà a fẹ́ gbà pátápátá. But we are not ready. A dìde a pariwo pé a ṣe petition 5 million. Ó dàbẹ́ pé a jókòó ká ro nǹkan tí petition yẹn sọ fún wa gangan. And then nígbà tí ẹ bá wá rí tí olórí oko tó rí petition yẹn tó ní idea population Yorùbá. Nígbà tí olórí oko yẹn bá wá dìde tó bá wá ń pariwo fún wa wípé need a referendum. That's another indication wípé àti ẹ̀ tí bẹ̀rẹ̀ jàǹgbà rárá. Now àtúnṣe tó wà ń bẹ̀ èèyàn máa larí mọ́ ni. This is not the time láti máa sọ pé torí one particular person àbí one particular ọ̀rọ̀ ẹ jẹ́ ká evaluate ara wa. Ibo ni olùgbàlà wa wà? Ibo ni help wa wà? Ibo ni escape wa wà? Kò sí nínú gbogbo arrangements wà nílẹ̀ sí yẹn. Because
there is no coordination, there is no structure, kò sí nǹkan kan lẹ̀lẹ̀. Now, nígbà tí èmi ṣe ìwé nídìí mathematics, wọ́n á ní ká lọ ra mathematics set. Mathematics set yẹn ó dà yẹn pé èròjà bíi 4-5 ló wà ń bẹ̀. Compass, divider, ruler, protractor àti àwọn triangles bóyá bíi 7, ìkan náà ní 90 degrees, kejì ní gbogbo ẹ̀ṣá ó wà ń bẹ̀. Now nínú box yẹn wọ́n kọ́ wa pé tó bá fẹ́ close kìíní yẹn, tó bá fẹ́ kó wà in order, ó máa organize ẹ̀ ni. That is part of education. Ó dà yẹn pé àwa ò apply education wa ní tiwa. Kò sẹ́nibọ́dì tó jẹ́ pé ó máa dé ipò ẹ jẹ́ ká sọ pé bachelor's degree, even in secondary school, ó yẹ kó ní understanding organization. But we don't do that. Ní organization, ní structure, ní road map, dẹ̀ ti ń sọ̀rọ̀ declaration. Next example, bẹ́ẹ̀ bá gbé documents kan fún mi, àbí tí wọ́n bá ń proclaim fún mi pé àwọn ti ṣiṣẹ́ kan àbí kinní kan, máa padà sí ìdí mathematics náà. Inú mi dẹ̀ dùn pé bàbá wa Professor Adébóyè wà níbí. But tí mo wà secondary school again, a ṣe mathematics débì kan, quadratic equation ni o, simultaneous equation ni o, gbogbo. By the time tá máa dé form 3, tá máa bẹ̀rẹ̀ new curriculum àbí syllabus, náà bá ní nǹkan o, Pythagoras theorem, à ń láti prove pé kí ni. Ìyẹn gan fúnra ẹ̀ education ni. Wọ́n máa gbé nǹkan wá bá ẹ wípé bó ṣe rí leléyìí, don't just take it kíkọ sọ pé ó ti wà pa. Petition yẹn, èèyàn mélòó ló béèrè authenticity ẹ̀? Kí la wá débẹ̀? Kí la rí tó fi jẹ́ pé accept pé 5 million people ń kọ́ wọ́n ti sign document kan pé àwọn ready láti lọ. Àwọn tó sọ̀rọ̀ wípé kan lọ mú 5 million petition wá, ó fẹ́ dá mi lójú pa wípé ẹ lọ ṣe petition o àbí kẹ́ lọ ṣe polling o, ká bá rí pé ẹ ti ẹ̀ ní 10% lásán, à mọ̀ pé serious. They misunderstood it and came back láti sọ fún wa pé tá bá ti gba petition 5 million yẹn o, wọ́n nìyẹn. Common sense alone ó yẹ kó sọ wáyé pé kò make sense. Nígbà tí 5 million bá competition pé fẹ́ gba Yorùbá, àwọn 55 million tó kù ńkọ́ kí lẹ fẹ́ fi wọ́n ṣe? Bí wọ́n bá wọn sọ. So declaration tá à ń sọ nípa ẹ̀ nísìnyí àti ẹ̀ tí ìṣiṣẹ́ débẹ̀ rárá. Then style kan fi gbélé ilẹ̀, ó dàbí eré orí ìtàgé, ó dàbí àwàdà kẹ́ríkẹ́rí, ó dàbí village headmaster, babasala, that kind of thing. And unfortunately, it is very irritating, ó dẹ̀ wà disrespectful at the same time. Because tẹ́ bá rẹ́ àwọn èèyàn tán bá love yín, tán bá defend yín, tán bá trust yín, wọ́n á ti wà báyìí lẹ máa fi sọ fún wọn tí ẹ lè ṣiṣẹ́ kọjá bí tó yẹ kẹ́ ṣiṣẹ́ dé, débi pé trust tán fún yín yẹn earn it. We have a problem. Unfortunately, this will go on until tabani change of guard, so to speak. Ibi tá a wà yìí, ó dàbẹ́ ni pé kéèyàn fẹ́ kọ́lé, kó wá kó àdájọ, kó kó ọkọ́ jọ, pé wọ́n fẹ́ clear grass. Wọ́n sì kádàjọ ni o, àìtí clear grass, àìtí clear bush, débi pé a fẹ́ lay foundation or anything like that. So, declaration in my own humble opinion, ó dàbí kéèyàn fẹ́ intentionally mislead wa ni. There's so many things going on tó jẹ́ pé unfortunately fún mi mo believe pé wọ́n mọ̀ọ́mọ̀ mislead wa, wọ́n mọ̀ọ́mọ̀ delay wa for a particular thing to happen. Very, very likely people are working either consciously or unconsciously fún àwọn olóṣèlú on interest nínú ẹ̀. The only conclusion tí mo lè draw nìyẹn, because level of education tí mo expect lọ́wọ́ àwọn people yìí, wọ́n lo applied education, wọ́n kàn ṣe nǹkan tó wù wọ́n ni. Màá like láti dá dúró báyìí for now, mo hope pé mo answer question yín mà. Ẹ ṣeun
bí ẹ ṣe wá wo ṣàkun ẹ ṣàlàyé gan ṣùgbọ́n bí ẹ ṣe wá wo ṣàkun yìí kí ló yẹ kí àwa ọmọ ojúlówó ọmọ Yorùbá tó bá nífẹ̀ẹ́ ìtẹ̀síwájú kí ló yẹ kí a máa wò pẹ̀lú onírúurú ẹgbẹ́ onírúurú àwọn blọ́gà tí wọ́n ń pe ara wọn ní oníròyìn ọ̀kan òjọ̀kan ẹni tó jẹ́ ojúlówó ọmọ Yorùbá tí ọpọlọ rẹ̀ pé tó fẹ́ ìlọsíwájú fún Yorùbá níbo ló yẹ ká fojú sí kí ló yẹ ká máa wò kí ló yẹ ká máa ṣe. Èmi máa ń like láti sọ fáwọn èèyàn pé a ní láti padà sí drawing board. Kò sí nǹkan tá a fẹ́ ṣe, a ní láti wá wé tó fi jẹ́ pé a máa lo superior intelligence láti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí right from beginning. Ká dẹ̀ wá trusted people tó jẹ́ pé wọ́n máa wà conscientious enough láti kó àwọn èèyàn jọ tó jẹ́ pé wọ́n máa lè ṣiṣẹ́ takuntakun. Now, a ní láti create structure tí ò ń ṣe pé àwọn media presenters wọ́n wà directly underneath the power that be, so to speak. Sorry, then they become instruments of power. And tó bá fẹ́ arrogate power, ṣé arrogate wọ́n pè ní ó máa tó bá ní opportunity láti lò wọ́n kàn máa lò wọ́n as attack dogs àbí kàn máa lò wọ́n as instruments tó yẹ pé wọ́n á fi garner power. And láti ní structure tó jẹ́ pé ó máa fit ìrìn àjò tá a máa ṣe ó máa fit structure yẹn dẹ̀ láti bẹ̀rẹ̀ láti òkè pátápátá ó work all the way the grassroots. Now èmi máa ń sọ fáwọn èèyàn belief tèmi ni nǹkan tá a need láti ṣe a need láti include àwọn èèyàn wa I need láti apply a lot of democracy but then a láti infuse tradition wa. I cannot see it going past àwọn èèyàn wa they have no other understanding of leadership tí àgbà ò bá sí ń bẹ̀. Until we come up with an idea tó jẹ́ pé we have a set of àgbà tó jẹ́ pé àwọn gan ló máa wà lẹ́yìn ló máa jẹ́ backbone ìrìn àjò yìí. Whether wọ́n ní obviously a gbọ́dọ̀ fún wọn ní opportunity láti ní dictatorship débi pé àwọn náà wọn ò ní listen sí public opinion. But we have to sit down at some stage. Ká wo bá ṣe máa create structure yẹn, bá ṣe máa create roadmap, bá ṣe máa create hierarchy yẹn in such a way that ó máa ṣiṣẹ́ fún society wa. Nǹkan tá ibi tá a bá dé nsìn it feels like a punishment to me. Báwọn èèyàn ṣe àwọn èèyàn wa ṣe ń bára wọn jà, tó ń búra wọn, tó ń ṣépè fúnra wọn and all of that. Ó dàbí pé kéèyàn èmi feel bẹ́ẹ̀ ni pé à ń fi ìyà jẹ wọ́n ni. Ẹnìkan ní get up, stand up, fight for your rights. Kò necessarily mean wípé èmi ni mo láti fight for rights tèmi, mo láti fight for rights àwọn èèyàn mi náà. Iṣẹ́ wà lọ́wọ́ wa but it's not iṣẹ́ tó jẹ́ pé a kàn máa jókòó àwọn máa ṣe off the cuff okay ó lọ báyẹn no, people need to sit down, debate stuff, talk about it kó tó di pé a gbé dé stage implementation. Ọ̀rọ̀ declaration yìí ń sìn tó wáyé pé a ní intelligent set of people tó ń jókòó ni ní wà embarrass bá ṣe wà embarrass àwa wà embarrass àwọn èèyàn wa ń jà àdèlà fẹ́ create nation àdè tí ìjókòó ká work out bá ṣe máa ṣe in such a way tó jẹ́ pé a máa ní peace àti unity. Peace and unity ṣe nǹkan tó kọ̀ọ̀kan ń ṣẹlẹ̀ kì í ṣe happenstance. Àwọn èèyàn ló máa ń jókòó tó máa ń design way tó fi jẹ́ pé a máa attain peace and unity. Chaos ni nǹkan tá à ń deal pẹ̀lú nísìnyí. So kì í ṣe nǹkan tẹ́nìkan kan lè dìde kó sọ pé bó ṣe yà ká ṣe lọ lélẹ́yìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ define nǹkan ibi tá à ń lọ. Ká define bá ṣe máa débẹ̀. Then àyẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí máa kó instruments sí iṣẹ́ yẹn lè máa lọ. Òyìnbó ní we need to have it working like clockwork. Tí weak part kan bá wà ń bẹ̀, tí weak component kan bá wà ń bẹ̀, ó lè work. And unfortunately the weakest component standing say the weakest link àtòkè ní. Wọ́n máa ń ní bẹ́jà wà máa bàjẹ́ àtòrí ni. So ibi tá a wà nìyẹn ẹ ṣeun mà mo hope pé mo answer question yín mà.
ẹ dáhùn ṣùgbọ́n ó tún kù ìbéèrè kan tí mo fẹ́ papọ̀ mọ́ èkejì kó tó di pé n ó ṣí okùn fún àwọn èèyàn. Ìbéèrè mi ni eléyìí. Àwọn Yorùbá a ní àṣà kan, ohun tó jẹ́ kí n fẹ́ béèrè ìbéèrè yẹn ni pé ẹ sọ̀rọ̀ nípa àwọn àgbà nílẹ̀ Yorùbá pé ká fi àgbà ṣe olórí. Àwọn Yorùbá a ní àṣà kan láti ilẹ̀ pẹ̀pẹ̀ tó jẹ́ pé tí àgbàlagbà bá gbé ìkúnlé mú lójú tiwa òjé ni, a gbọ́dọ̀ sọ, a sì gbọ́dọ̀ yọ ẹran àgbà fún àgbà. Ọ̀nà wo ni ẹ rò pé a lè gbà láti wá ìlọsíwájú fún ìjìjàgbara láì máa tẹ irú àṣà bẹ́ẹ̀ lójú? Ẹ ṣeun mà. Unfortunately mo mention kíní kan lẹ́ẹ̀kan wípé oríta bá fi ṣe ìwé òun náà la máa fi ṣe àgbà. Èmi believe pé a máa misunderstand nǹkan tó ń pè ní àgbà. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n gùn lọ́jọ́, wọ́n ní experience ilé ayé yẹn wọ́n wá sọ di wisdom. Àwọn yẹn lè mímọ̀ tó ń pè ní àgbà. Because tẹ́ bá lọ bá wọn ò ní fún yín ní nǹkan tá a máa like láti pè ní gàràjì. Òkodo ọ̀rọ̀ náà máa sọ fún yín. Àwọn náà ń ṣèfarasin, àwọn náà patriots ni wọ́n, altruists ni wọ́n. Àwọn kan wà tó ń pè ní àgbàlagbà. Àgbàlagbà míì ó kàn wà ní neutral level ni. Kì í ṣe èébú, kì í dẹ̀ ṣe ìkà, kì í ṣe. Some people are out there tó jẹ́ pé wọ́n gbọ́jọ́ lórí ni. Àwọn lè help it. Meanwhile, the third one, ẹ foríjì mi o. Ẹ dákun, ẹ jẹ́ kí n pa àwọn oníjàngbọ̀n lẹ́nu mọ́. Ẹ foríjì mi o. The third set, òun ni àwọn tá à ń pè ní àgbàyà. Àwọn tó ń pè ní àgbàyà yẹn, àwọn tó jẹ́ pé a mọ̀ wípé àgbàlagbà òun náà dàgbà ni, olè náà máa ń dàgbà, ẹnìkan kan ò lè ṣe ju brain ẹ̀ lọ. Àwọn kan wà tá à ń rí tó jẹ́ pé for instance nísìnyí ó ní mi lára ńgbà tí mo gbọ́ tágbàlagbà kan sọ̀rọ̀ ọ̀rọ̀ onítìrí wọ́n sọ. Ìgbà táwọn máa fi sọ̀rọ̀ yẹn bọ̀ wọ́n ní obìnrin lásán, obìnrin àtẹ̀yìntọ̀. Kíní yẹn ò àgbàlagbà tó bá yẹ kó wà enlightened, ọ̀rọ̀ yẹn ò gbọdọ̀ jáde. If anybody is doing something wrong, ẹ jẹ́ ká sọ pé nǹkan kan báyìí ló ṣe wrong padà fi kàn yín báyìí ni. But torí pé ó jóbìnrin wọ́n máa sọ pé obìnrin àtẹ̀yìntọ̀. Ẹni yẹn wà enlightened, tó bá wà enlightened tó bá máa wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, geopolitics, global politics, a rí pé there are women out there who are doing very well. Now, global politics ìyẹn tún jìnnà. Láàárín Nàìjíríà, ẹ rí àwọn obìnrin tó jẹ́ pé they are powerful women. They're not powerful women torí pé wọ́n jẹ́ women. They are powerful women because they are intelligent people. They are action people. Nínú ìrìn àjò tá a wà yìí, èmi ti rí àwọn obìnrin tó jẹ́ pé wow, tẹ́ bá fún wọn ní ààyè, wọ́n contribute largely. So gbogbo ọ̀rọ̀ tá à ń sọ nípa ó ṣe àgbà, kò ṣe àgbà. Àgbà is a very very distinctive person. Èèyàn tó jẹ́ pé a lè afford láti fún ní respect. Ẹ bá rí tó bá sọ̀rọ̀, tó bá behave, bó bá ṣe, ẹ mọ̀ pé àgbà ni. Àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé kán máa parọ́ fún yín. I mean, kí àgbàlagbà tó bá ti ń parọ́, òun ṣe àgbà. A dẹ̀ parọ́. Well, àgbàlagbà ni, but tó bá tún dé stage kan tá a bá ṣọ́ra, ó tún ní section kẹta tá a lè fi sí. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o. In this stage tá a wà yìí, àwọn nǹkan kan ti ṣẹlẹ̀ lórí ìrìn àjò yìí tó jẹ́ pé àfi tá a bá fẹ́ tanra wa, ó ní ibi tá a máa pín kàtígórì yẹn sí.
tó dẹ̀ yẹ pé a ní ṣí tọ́rọ̀ bá dẹ̀ ti débì kan tó máa ṣe àwọn èèyàn wa léṣe tó máa dé bá future wa léṣe then ó máa dé stage tó yẹ pé béèyàn bá níkun nímú èèyàn lè má sọ nǹkan ẹ lọ wo mírọ̀ a lè sọ pé ká má sọ̀rọ̀ ká wá destroy destiny àwọn ọmọ wa and nígbà tí n bá sọ pé àwọn ọmọ wa tá bá ń sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀ èmi believe wípé nígbà tí Egypt bẹ̀rẹ̀ sí ní ṣe whatever they did 2,000 years ago 2,500 years ago èmi believe pé Yorùbá nation wà ń bẹ̀ there was a Yorùbá nation population náà lè má lè ju 800,000 lọ whatever the number was tó fi di bó ṣe wà lénìí but by the time tá máa fi wo another 50 years lénìí tá máa fi wo another 100 years ṣé ogun la fẹ́ filẹ̀ fáwọn ọmọ wa ni àbí ogun war against legacy heritage so ibi tó dé yìí unfortunately mo máa ń kọrin kan sínú ọkàn mi bọ̀ máa kọ́ jáde lénìí gbogbo wa la lọ́wọ́ ń bẹ gbogbo wa la lọ́wọ́ ń bẹ bí Yorùbá nation ṣì dàrú gbogbo wa la lọ́wọ́ ń bẹ but while I say that there's the opportunity for us kí gbogbo wa ká stand up for rights àwọn ọmọ wa the future wa and all of that wọ́n ní tí àgbàlagbà bá ṣubú abojú ẹ̀yìn tọ́mọdé bá ṣubú abojú iwájú àti dé stage yìí ń sìn tó yẹ pé àti àgbàlagbà àti ọmọdé wọ́n ní láti padà sí àárín yẹn wọ́n ti ń ṣubú yẹn ẹlẹ́jẹ́ ká find out nǹkan tó ń gbé wa ṣubú why are we falling nǹkan tá a dẹ̀ ṣe ń fọ̀ ní pé àìtí lo the best of our resources bó jẹ́ intelligent o bó jẹ́ mineral resources o bó jẹ́ whatever àìtí lo the best of it láti deal pẹ̀lú ọ̀rọ̀ yìí I cannot sit down Ọlọ́run jẹ́ kí n jókòó kí n wá rí èèyàn kan kó máa wá ìran mi lọ sí kòtò kí n má sọ̀rọ̀ má sọ nǹkan tí máa sọ ẹni tó wọ́n máa láìkẹ́ máa láìkẹ́ ẹni tí ò bá ní láìkẹ́ kò ní láìkẹ́ àìwí bẹ̀ ká kú bẹ̀ that's the way àìdẹ sọ̀rọ̀ wọ́n ní ìbẹ̀rẹ̀ orí burúkú ni. bẹ́ẹ̀ ni o. àìsọ̀rọ̀ tá a sọ̀rọ̀ ń sìn yìí Ọlọ́run má jẹ́ kó rí burúkú bá ìran wa. We have the potential to be a great nation but potential ò kí ń change ara ẹ̀ potential need assistance láti mú bó jẹ́ kinetic bó jẹ́ whatever tó jẹ́ ó need help láti get moving àwa la máa move ẹ̀ sitting down kẹ́nìkan máa wà wá lọ sí parun bí Titanic tó ń lọ tó àrí iceberg yẹn wájú àwa ń wò ó lovey-dovey no it's wrong this is the time àwọn èèyàn ti wá ti rí example wípé ká máa ṣe follow them close wọ́n ti rí example ẹ̀ díẹ̀ ṣe kílé there has to be a time where that our own private Yoruba revolution has to happen. Àdẹ̀rẹ̀ jẹ́ kó pẹ́ jù. Ẹ ṣeun mà. Ẹ ṣeun ẹ dákun ẹ mọ́ tí ì lọ. Àmúmọ̀ páwọn èèyàn máa fẹ́ béèrè ìbéèrè lọ́wọ́ yín ní ọ̀kan òjọ̀kan. Èmi náà sì ní béèrè ṣùgbọ́n kó má jẹ́ pé mo roko sí ọ̀dọ̀ ara mi. Ẹ jẹ́ ń fún àwọn ọmọ ìgbìmọ̀ olùjíròrò láàyè kí wọ́n béèrè ìbéèrè lọ́wọ́ ara wọn. Ẹni tó bá ní ìbéèrè ẹ kọjú ìbéèrè sí ẹni tẹ́ ẹ bá fẹ́. Ẹ dákun ìbéèrè kọ̀ọ̀kan ni ká ṣe látọ̀dọ̀ yín torí àwọn èèyàn náwó sókè rẹpẹtẹ láti bí. Nínú panel ta ló kàn tí wọ́n fẹ́ béèrè ìbéèrè kí n pè yín. Èmi ló kàn. Sorry. Bàbá Adébóyè ṣé ẹ ní béèrè látọ̀dọ̀ ẹnìkankan nínú àwọn ọmọ ìgbìmọ̀. Bẹ́ẹ̀ ni ẹ ṣeun. Ó dáa. Ìbéèrè mi ní ó dojúkọ ọ̀gbẹ́ni Fẹ́mi Ọdẹ́dèyí. Ìgbà tí ẹ sọ pé referendum yẹn o tí a bá lè ṣe tí àwọn gómìnà ilẹ̀ Yorùbá bá fàṣẹ sí pé ká ṣe
àṣẹ ìwo làwọn ní lọ́wọ́ when nígbà jẹ́ pé to become governor you have to swear allegiance to the Nigerian Constitution, which has no provision for a referendum. Wọ́n ní àṣẹ lọ́wọ́. Ṣé mọ̀ pé mo sọ pé ọ̀rọ̀ referendum yẹn is a political contest for power. Nigerian Constitution kò sọ pé kàn ṣe referendum, kò dẹ̀ sọ pé kí wọ́n má ṣe. Kò sí nǹkan kan nínú Nigerian Constitution tó ní kàn ṣe, kò dẹ̀ sí nǹkan kan nínú Nigerian Constitution tó ní kàn má ṣe. So ẹni tó bá fẹ́ ṣe ó depend lórí political will power tó bá ní láti fi ṣe. So tí àṣẹ tán ní náà ní pé kí House of Assembly kó pass bill yẹn into law. Tí House of Assembly bá ti pass into law, governor á fi àṣẹ sí consent, wọ́n á dẹ̀ assent ẹ̀. Constitution nìkan má ṣe yẹn. Ibi tí problem wà jù ní pé ṣé àwọn House of Assembly àti governor ṣé wọ́n ní political will power láti ṣe. Wọ́n dẹ̀ ní ibi tán dẹ̀ ti ní political will power yẹn ní pé tí àwọn èèyàn àwọn aráàlú in fact a bá define Yorùbá referendum yẹn lédè Yorùbá a máa ń pè ní ìlú sọ pé la máa ń pè. So táwọn aráàlú bá put pressure lórí wọn wípé nǹkan tá a fẹ́ lílé wọn ò ní choice ju kan ṣe lọ. Bá a ṣe máa wá organize àwọn aráàlú láti mi fẹ́ lo word force láti ensure pé wọ́n ṣe kinní yẹn ibi tí ọ̀rọ̀ wà nìyẹn. But in terms of bóyá wọ́n ní constitutional right or not, kò sí tó jẹ bẹ́ẹ̀ torí constitution ò bá wọn, constitution dẹ̀ sọ pé kàn ṣe. Wọ́n dẹ̀ lè ṣẹ̀ṣẹ̀ wá bá a ṣe ń sọ yìí nísìn. Ó possible kàn máa ti gbọ́ kàn wá ní àwọn fẹ́ sáré change constitution o láti prevent ẹ o. Ìyẹn ò ṣeé ṣe. So ọwọ́ wa ló wà. Ní tí mo ṣe sọ pé political contest for power ni gbogbo ọ̀rọ̀ tá à ń sọ ń pa ẹ̀. Bá a bá ṣe wá organize ara wa to achieve that is where the issue is. Ẹ ṣeun. Ìbéèrè tí ó tẹ̀lé tó súnmọ́ gbọ̀ngbọ̀n ó ní pé tí àwọn aráàlú fúnra wọn bá sọ pé kíjọba wọn ó ṣe báwo làwọn aráàlú ṣe máa mọ nǹkan tó yẹ kí wọ́n ṣe, wọn kì í fárí lẹ́yìn olórí. So tó bá jẹ́ pé àwọn èèyàn fúnra ara wọn ni ó lọ ti ìjọba ìpínlẹ̀ wọn láti ṣe referendum, kí ni iṣẹ́ tí ẹ̀yin ti ṣe láti fi hàn láti jẹ́ káwọn aráàlú mọ̀ pé ọwọ́ wọn ló wà? Ok, ní kékeré à ń kàn sáwọn èèyàn lọ́nà oríṣiríṣi. À ń kọ̀wé jáde tá à ń pín fáwọn èèyàn lédè òyìnbó àti lédè Yorùbá. Tá à ń pín níbi tágbára wa mọ ní o torí ṣe mọ̀ ìrìn tá a bá lè ṣe náà la máa ṣe. Ìyẹn lákọ̀ọ́kọ́. Number 2, à ń kàn sáwọn olórí wa àwọn àgbàlẹ̀ Yorùbá ní directly àti indirectly tá à ń fìwé ránṣẹ́ sí wọn tá a dẹ̀jọ́ ń bá wọn sọ̀rọ̀. Àwọn tá a máa pè tá a máa bá sọ̀rọ̀ tá a máa ní báyìí ní báyìí ní báyìí ni. À ń kọ bulletin jáde lóríṣiríṣi tá à ń láyé àwọn èèyàn wípé báyìí ni o báyìí ni o nǹkan tá a gbé nídìí kìíní ni o àti gbogbo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn lọ. A dẹ̀ gbé committee dìde. In fact orúkọ tá à ń pera wa náà ni Yorùbá Referendum Committee. Níta dẹ̀ ní iṣẹ́ committee yẹn ni láti polongo ẹ̀ láàrin gbogbo àwọn èèyàn wa àti gbogbo ẹ̀. Ọ̀rọ̀ àgbà àti gbogbo ẹ̀ tó ń sọ a kó àwọn àgbà jọ sídìí committee yẹn náà wípé báyìí ni ṣùgbọ́n oríṣiríṣi nǹkan tó ṣẹlẹ̀ púpọ̀ náà àwọn tó ń ṣẹlẹ̀ nísìnyí náà ti wà ńbẹ̀ tẹ́lẹ̀ tán lọ but ká fi yẹn lẹ̀. So ọ̀nà tá a gbé gbà á dẹ̀ ń ṣe lórí YouTube àti lórí Facebook. A máa ń ṣe weekly program lórí ẹ̀ tá a máa ń sọ fáwọn kìíní. In fact recently àwọn kan nìbàdàn nígbà tó ń gbọ́ program tá à ń ṣe
wọ́n darapọ̀ mọ́ wa pé báwo làwọn ṣe lè kópa nú ẹ̀, báwo làwọn ṣe lè ṣe kinní ẹ̀. So níbi tágbára wa dé à ń ṣe, but ọ̀nà tá a rò ipa lè gbégbà nìyẹn, ká polongo ẹ̀. A ti ṣe posters, a ti ṣe gbogbo oríṣiríṣi, ká polongo ẹ̀ fún àwọn èèyàn kán dẹ̀ lè understand kí ni ibi tá à ń bọ̀rọ̀ lọ. Ibi tá a tẹ̀ tún wá bá dé, yọ àwọn olóṣèlú sẹ́yìn. Gbogbo àwọn tó jẹ́ olórí olóṣèlú là ń kọ̀wé sí, tá à ń sọ fún. Gbogbo nǹkan tá a bá kọ síta la fi ń ránṣẹ́ sí wọn pé ẹ wo ibi tá à ń lọ rè, ibi tá à ń lọ rè o. But tí power àwọn èèyàn ò bá ti wà strong enough, ṣe mọ̀ ó possible kó olóṣèlú sọ pé tí ẹ ló ń sọ yẹn kinní kan but gbogbo ọ̀nà yẹn là ń gbé gbà tá a fi ń push ẹ̀ pé bó ṣe yẹ kó lọ ní, bó ṣe yẹ kó lọ rè, and in the process a máa educate ara wa náà along that line. Ẹ dákun kẹ́ tó lọ, mo mọ̀ pé ẹ ti gbìyànjú láti dáhùn ìbéèrè. Ibi tí èmi fẹ́ wádìí lọ́dọ̀ yín ni pé àwọn gómìnà gangan tí idà wà lọ́wọ́ wọn, ǹjẹ́ ẹ rò pé wọ́n á fẹ́ lo idà yẹn síbi tó yẹ kí wọ́n lò sí, tàbí pé ǹjẹ́ ọ̀nà wà tẹ́ fi ń bá wọn sọ̀rọ̀? Torí lójú tèmi ó dàbí ẹni pé ọ̀pọ̀lọpọ̀ wọn gan ni igi wọ́rọ́kọ́ tí ó ń dáná rú, torí wípé ọ̀bọ tí ń jẹ ọ̀gẹ̀dẹ̀ ká láà fẹ́ gba ọ̀gẹ̀dẹ̀ lẹ́nu rẹ̀. Ẹ mọ̀ pé ice cream ṣòro gbà lọ́wọ́ ọmọ kékeré. Bí wọ́n ṣe ń rí, ojú tí wọ́n fi ń wò ni pé ìjẹ́ fẹ́ bọ́. Ọ̀nà wo lẹ fẹ́ gbà tí ẹ fi jẹ́ kí wọ́n mọ̀ pé wọ́n sì lè rí jẹjẹ lọ́nà ẹ̀tọ́? Ǹjẹ́ ẹ lè bá wọn sọ̀rọ̀? Torí àwọn aráàlú ìbá ṣe jù bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ mọ̀ pé ìgbẹ̀yìn rẹ̀ náà ni pé kí wọ́n fa aráàlú bọ̀dì kí wọ́n mọ̀ fún wọn ń tọrọ kọ́bọ̀. Ẹni tẹ́bí sì pa tẹ́lẹ̀, ẹni ebi ń pa, tí wọ́n bá fún ní ọ̀gẹ̀dẹ̀ yóò panu mọ́ ni ẹni tó jẹ́ dòdò kò lè so dòdò. Ọ̀nà wo lẹ ń gbà pẹ̀lú ẹ̀rí mà, ọ̀rọ̀ yẹn pín sọ́nà méjì. Ẹni bá jẹ́ dòdò kò lè so dòdò. A ti sọ̀rọ̀ ń pa káwọn aráàlú, ká get àwọn aráàlú, ká put pressure lórí wọn, ọ̀nà kan nìyẹn. Àwọn olóṣèlú tá à ń sọ yìí àti gọ́vnà, wọn ń ṣe ará ọ̀run. Èèyàn alára bíi tiwa náà ni wọ́n. Kò sí ṣẹ́rí tí táwọn, kí n lo ọ̀rọ̀ àwọn àgbà bí àwọn tó jẹ́ kìíní, táwọn aráàlú tán bá pé 10, mo fẹ́ fi ṣe example ni o, tán bá jẹ́ àwọn tó lè sọ̀rọ̀ fún ìlú ọ̀, tán sọ̀rọ̀ on behalf of ìlú, àwọn politicians tá à ń sọ yìí, àwọn governors tá à ń sọ yìí, àwọn náà máa ń wò ó pé ta ló lè takò wọ́n nínú ìlú débi tó jẹ́ pé ọ̀rọ̀ tí wọ́n gan á di òtún bá ń tẹ́. So mi sọ pé à ń bá ẹnìkankan jà àbí ká bẹ́ ẹnìkankan jà àbí ká gbógun ti ẹnìkankan. Àwọn olóṣèlú àtàwọn gọ́vnà tá à ń sọ yìí, yes, wọ́n ní power, wọ́n lówó tán lè fi bribe àwọn èèyàn, wọ́n ní kíní, but at the same time àwọn náà recognize pé wọn ò lè bára wọn jẹ́ lójú àwọn èèyàn ju bó ṣe yẹ lọ. So tán bá rí nǹkan tó lè bà tiwọn jẹ́ láàrin àwọn, ẹ wo Àmọ̀tẹ́kùn nísìnyí, nígbà tán ṣe Àmọ̀tẹ́kùn, ṣe bí pẹ̀lú bọ́n ṣe ṣe àti gbogbo ẹ̀, ṣe bí nítorí pé àwọn èèyàn put pressure lórí wọn ni náà ṣe sọ pé ó yẹ ká dá sí kinní yìí o. Even bọ́n ṣe gbé débi tó yẹ káwa kan rò pé ó yẹ kán gbé dé, but wọ́n gbé débì kan. So tí pressure yẹn bá wà, táwọn èèyàn bá wà sufficiently mobilize, kì í ṣe ọ̀rọ̀ tèmi àbí àwọn ẹgbẹ́ wa bá wọn sọ nìkan ni issue. Ṣe mọ̀, wọ́n lè wo èmi pé okay, ó ṣe sọ̀tẹ̀ ó dàbọ̀. Ṣùgbọ́n tí pressure yẹn bá pọ̀ tó dẹ̀ wà ń lù, ìyẹn number 1. Number 2, ṣe mọ̀ pé òṣèlú tí wọ́n gan, ó tún depend lórí ìṣèlú tó ń lọ Nàìjíríà. Kì í ṣe pé ó kàn jẹ́ governor ó dẹ̀ ti di gbogbo ẹ̀tàn nìyẹn. Governorship tó jẹ́ ó tún depend lórí bí ọ̀rọ̀ politics Nàìjíríà bá ṣe rí. So òun náà máa consider báwo ló ń ṣe máa position ara rẹ̀ nínú Nàìjíríà gan fúnra rẹ̀, bó ń ṣe òṣèlú wọn. So gbogbo yẹn làwa máa take into consideration débi tó jẹ́ pé òun náà á rí wípé
ó bẹ́tà kóun darapọ̀ mọ́ àwọn èèyàn ju ẹ wo orun tó ń ṣẹlẹ̀ nínú nísìnyí wọ́n ń dìbò wọ́n ń ṣe gbogbo ẹ̀ olúkálùkù ló fẹ́ máa wábi tó máa sáwọ̀ náà so wọn ò lè separate ara wọn from that ṣe contradiction lèèyàn máa pè nínú Nàìjíríà wọ́n láti wá bọ́n ṣe máa resolve ẹ̀ so ntáwa wá ń ṣe ntáwa lè ṣe ní pé pẹ̀lú gbogbo ohun tá à ń sọ yìí o àti nǹkan tó lè ṣe ń pa ẹ̀ àti ntáwa fẹ́ fún ṣe ń pa ẹ̀ gbogbo àwa papọ̀ sójú kan náà ibi tí solution ti máa wá nìyẹn. Tí wọ́n wàá sọ gbẹ̀yìn tí wọ́n fi ṣe ẹnu mi ní Gbọ́lágún bí ó kọ̀ ọ̀rẹ́ mi kan àwọn àgbàlagbà kan wọ́n tó bíi mẹ́ta tí wọ́n wà ní àárín orílẹ̀-èdè Nàìjíríà wọ́n wá ṣe ìwádìí kì í ṣe ọ̀rọ̀ ẹnu àwọn àgbàlagbà ni àwọn àgbà yìí wá ṣe ìwádìí wọ́n ṣe iṣẹ́ àkọsílẹ̀ wọ́n wá rí wípé tí àwọn bá lọ sí ọ̀nà méjì pé ọ̀nà kínní o àwọn tí wọ́n ń tẹ̀lé olóṣèlú wọ́n ní táwọn bá kọ àkọsílẹ̀ àwọn tó ń tẹ̀lé olóṣèlú lágbájá ní àtẹ̀lé nǹkankan wọ́n ní àwọn yẹn á jẹ́ bíi 110. wọ́n ní táwọn bá wá wo apá kejì àwọn tó ń sọ pé ìlú sọ pé irú ètò ìwé tàbí tí wọ́n ń sọ pé orílẹ̀-èdè tiwa làwọn wà wọ́n ní àwọn yẹn ó wà jẹ́ ẹyọ 10 péré wọ́n láwọn sì ti ṣe fún odidi ọdún kan mo sì mọ̀ pé láàrin ọdún kan ẹ ti ń ṣe ìlanilọ́yẹ̀ ǹjẹ́ ẹ̀yin gangan nírètí nínú ọkàn yín pé ìlanilọ́yẹ̀ lórí ìlú sọ pé ó ń so èso rere àbí àyípadà lè bá torí ní ìsìn ká jẹ́wọ́ fúnra wa ohun tá a mọ̀ la àmọ̀ pé tí ń sin gbà olówó lọ́wọ́ kò dàbí ẹni wípé àwọn tó ń tẹ̀lé ọ̀dọ̀ orí ìtẹ̀sán kò dàbí ẹni wípé wọ́n lóòrìn tó àwọn tí wọ́n ń tẹ̀lé ọmọ wa ni ẹjẹ́ ó ṣe. ṣe méjèèjì ó lè yí padà. ìrètí wà méjèèjì ló dẹ̀ sọ ríkọ́dù síbì kan náà màá dẹ̀ ṣàlàyé fún yín. ńgbà tá a bẹ̀rẹ̀ eléyìí kì í ṣe pé bóyá mo fẹ́ máa dájọ́ lórí ẹnìkan àbí mi ò ṣe kinní kan àbí èèyàn ń sọ̀rọ̀ ẹnìkan kan bàbá Akíntóyè wà lára àwọn tá a pè sí tá a jọ bẹ̀rẹ̀ kinní yìí ipe ọ̀nà tó yẹ ká gbé kinní gbà lélẹ́yìí ọ̀nà tó dáa wọ́n dẹ̀ gbà pẹ̀lú wa kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ gbogbo ìtókù tán ń ṣe nígbà tí wọ́n dẹ̀ wá ń ṣe gbogbo yẹn a dẹ̀ fi wọ́n lẹ̀ wọ́n ń ṣe gbogbo ẹ̀ ṣùgbọ́n ní ìsìn àti gbogbo tó ń ṣe àti ṣe bóun là ń sọ ọ̀rọ̀ ní ìsìn pé wọ́n ṣe declaration wọ́n ṣe kinní kan ṣe bí nǹkan kan ló lead sí declaration wọ́n ṣe force majeure ní March a sọ fún wọn pé ọ̀nà kan yẹn ní last year là ń sọ yìí wọ́n kọ lẹ́tà wọ́n ṣe gbogbo ẹ̀ là ń sọ fún wọn so ìyẹn lákọ̀ọ́kọ́ ṣe rí gbogbo àwọn láàrin wa ta ní ọ̀rọ̀ yìí jẹ wá lógún ó yẹ ká ṣe nǹkan pa ẹ̀ táwa dẹ̀ ti gbé ìlànà kan kalẹ̀ pé ọ̀nà tó yẹ ká gbà lélẹ̀ àwọn tí wọ́n tẹ̀lé wa ń gbà yẹn ìgbà tí nǹkan ti ń rí bó ṣe ń rí yìí ó di dandan kan yẹra wọn wò padà báwo tí ẹ yẹ̀ wọ́n wò àwọn gan jókòó pé ńbo ni kinní ìforísọ gbogbo àwọn tó ní international kinní tó ń gbọ́kànlé tó ń ṣe kinní tí ò yọjú ó di dandan ìyẹn bẹ́ẹ̀ yẹn so láàrin gbogbo wa in general wípé àwa tá a láà dúró fún kí ilẹ̀ Yorùbá àti èèyàn Yorùbá kí ayé yẹ wá káyé dẹ̀ sàn wá ó dáa àwọn kan ti gbé àwọn ìgbésẹ̀ kan tó ti rí pé kò síbi tí ó máa lead sí níbẹ̀ ìyẹn lákọ̀ọ́kọ́. Number 2 gbogbo àwọn tó ń tẹ̀lé èèyàn wa ni ọmọ wa ni ẹ jẹ́ ṣe ọmọ wa ni yes kò yẹn ń ṣe problem ṣe bí ọmọ wa ni ẹ jẹ́ kó ṣe á ṣe kó tiẹ̀ wá débẹ̀ tán nígbà tó bá débẹ̀ tán question tó máa wà ń bẹ̀ ni pé ṣé bí Nàìjíríà ṣe rí yìí ṣé ọ̀nà wà fún ẹnìkankan láti ṣe ọ̀tọ̀ ní kẹ́ campaign fún election pé màá ṣe gbá màá sòkè ìdílẹ̀ màá ṣe gbá mo lè ṣe báyìí mo lè kò sẹ́ni tí ò ń sọ bẹ́ẹ̀ ṣùgbọ́n ṣé ọ̀nà wà ń bẹ̀ so tọmọ wa bá débẹ̀ gan-an tó náà bá rí pé kò sọ́nà ń bẹ̀ ìtó jà jù fáwa ní pé ọ̀nà táwa ti là lọlẹ̀ yẹn ká tè lórí ẹ̀
á dẹ̀ máa get cooperation irú ẹ̀yin bá àti gbogbo àwọn tó kù tá a jọ wà nù kíní pé ẹ jẹ́ ká insist lórí ọ̀nà yìí o, so that even tó bá débẹ̀ gan kò ní choice, the only choice tó máa ní ni kó gbógun tì wá wípé ọ̀nà kó dìjà kó ní rárá kíní kan which is a different thing entirely. So ìyẹn ò bọ́dà, ìyẹn ò disturb wa wípé bóyá àwọn kan ń tẹ̀lé ẹnìkan àbáwọn kan ò tẹ̀lé ẹnìkan. Ohun tó dájú fáwa ní pé ká ti rí wípé ìlànà tá a gbélẹ̀ ó wà sustainable, ó dẹ̀ wà sustained débi tó jẹ́ pé tí anything bá ṣẹlẹ̀, ọmọ wa wọlé o, ọmọ wa ò wọlé o, ọ̀nà yẹn sì wà ńlẹ̀ pé ibi tó ń padà bọ̀ lélẹ̀, nítorí kò sí bí Nàìjíríà ṣe lè dá whether a pè ní unity state o àbá pè ní kinní kan, kò sí bó ṣe lè dá ní ọ̀nà tó wà yìí, kò possible kí gbogbo wọn gan àwọn tó wà níjọba nísìn tán bá fẹ́ refer sí progress and development Nigeria, time First Republic náà máa ń refer sí náà. Ìgbà tí wọ́n fẹ́ ṣe ọ̀rọ̀ rice ó ṣe jẹ́ pyramid náà lọ kọ́, ṣebí pyramid north ìgbà yẹn náà ń ṣe ní, so everybody mọ̀, so ìyẹn ò bà wá lẹ́rù, kò dẹ̀ yẹ kó bà wá lẹ́rù. Nǹkan tó kàn yẹ ká ṣe ni pé tí a bá ti rí pé ọ̀nà nìyẹn, táwa rí pé ọ̀nà nìyẹn, báwo ni ó ṣe máa gbòòrò sí? Ní ìsìn tá a bá ní à ń tẹ̀wé jáde ní Nàìjíríà tá à ń tẹ 1000 copies jáde, iye tá a ní la lè ná. Ṣé àwọn òde ń pariwo síta pé ó yẹ ẹ wá donate owó, ẹ wá ṣe àti ṣí website kan kẹ́ máa donate owó síbẹ̀ o, àwọn ò ṣe àbáwọn ṣe gbogbo yẹn. Ìgbà tí wọ́n ń ṣe 5 million signatures, a sọ fún wọn gbà yẹn pé kò sọ́nà ibi tẹ́ ń lọ, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ láyé, wọn ò gbọ́. Alàgbà Túnjí, ẹ dákun ẹ pa gbohùngbohùn yín dé níbẹ̀. So a dẹ̀ sọ gbogbo yẹn, so ìyẹn ó ti show wípé ṣe mọ̀ pé struggle yìí kì í ṣe pé bóyá èmi á kàn jáde màá kàn sọ pé ó yá gbogbo yín ẹ line up síbí. It's a political struggle, it's a political context. So a wo gbogbo kí ni political issues, kì í ṣe politics mò ń sọ yìí o, kì í ṣe election o, but what are the political issues tó so mọ́ tá a lè address débi tó jẹ́ pé ó máa become the dominant voice nílẹ̀ Yorùbá, débi tó jẹ́ pé politician kankan ò ní lè run away from. So bóyá ibi pẹlẹbẹ ọ̀lẹ làwa ṣì wà o, a dẹ̀ fẹ́ bú gbogbo ọ̀lẹ jẹ́ o, mi mọ̀ bóyá òwe yẹn correct, but bí cooperation yẹn ṣe lè wá nìyẹn. Ipe irú ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ declaration kan tí wọ́n sọ ń gbà ṣe bí Akérédolú béèrè lọ́wọ́ bàbá Akíntóyè pé ńbo làwa Yorùbá ti decide, ká ní bàbá dá lóhùn pé ó yẹ jẹ́ ká decide, ṣe mọ̀ ìpọ́tọ̀ ní táwọn máa sọ nísìn, but bàbá sọ pé àwọn òṣèkì nìkan, ìgbà tó yá 5 million wọ́n tún ní àwọn fi ń ṣe awareness ni wọn, so kíní kò le tó yẹn, nǹkan tó le ń bẹ ni àwa tá a là wà ń bẹ gan tá a là ń ṣe kíní, ṣé a lè agree lórí ìlànà táwa gbélẹ̀ wípé ọ̀nà lélẹ̀ bá a dẹ̀ ṣe fẹ́ ṣe lélẹ̀ bá a dẹ̀ ṣe ń ṣe nígbà dẹ̀ ti bá a lọ lé náà ni. Ẹ ṣé mo dúpẹ́. Ta ló tún béèrè nínú ìgbìmọ̀? Sorry, ẹnìkan sáré béèrè question pé what is wrong in soliciting funds? Mi sọ pé nǹkan kan wrong wípé à ń solicit funds, mi sọ bẹ́ẹ̀. Mo kàn ń sọ ní pé àwọn ò set up website kankan. Mo kàn ní kí n sáré. Mú yẹn lọ́kùnkúndùn, ẹ̀yin bá ṣe lọ ní ẹ ṣeun. So mi kò sí tó wrong pẹ̀lú ẹ̀ rárá. Ẹ̀yin ọmọ ìgbìmọ̀ yòókù, ìgbìmọ̀ olùjíròrò yòókù, ta ló tún ní ìbéèrè? Àmọ̀tẹ́kùn ṣe ní ìbéèrè láti béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹgbẹ́ yòókù. Bàbá Dr. Ọlọ́pọlọ ṣe ní ìbéèrè kó tó di pé a bọ́ sí àárín gbangba láàrin àwọn èèyàn wa. Mo yọ̀ǹda táìmù tèmi o. Ok, ó dáa. Ó dáa, ṣé kí n pe àwọn èrò yéye lẹ́rùn wá? Alàgbà Wọlé Òní. Alàgbà Wọlé Òní. Èmi mo kọ́kọ́ nawọ́ olóòtú, èmi mo kọ́kọ́ nawọ́ o. Àkọsí bí mo ṣe fẹ́ mọ̀ ṣùgbọ́n ó pè yẹn farabalẹ̀. Ẹ ṣé olóòtú, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni, alàgbàwọlé òní àpò. Ẹ ṣé gan. Ẹ ṣé àwọn ọ̀jọ̀gbọ́n wa. Ẹjọ́ ìbéèrè mi ni pé ẹjọ́ kí ni problem àwa Yorùbá? Akàwé, alọ́gbọ́n, àti wà lórí ilẹ̀ yìí for thousands of years and still we cannot organize and save ourselves from these people. Ẹjọ́ kí ni problem wa? Tá bá ní credible leader bíi Bàbá Awólọ́wọ̀ lénìí, ìjà máa wà ní new problem tá a wà yìí. I don't think so. Ẹjọ́ ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹjọ́ kí ni problem Yorùbá ẹjọ́? This is my simple question. Lórí ọ̀rọ̀ ìjìjàgbara. Bẹ́ẹ̀ni, what is our problem? Èmi ni wọ́n bá yín pé olùdá nǹkan. Mo mọ̀ pé ó ṣeé ṣe ká ẹ ti sọ Àmọ̀tẹ́kùn. Ẹ gbọ́ tẹ́ lè identify kí ni wàhálà wa. Ǹjọ́ tẹ́ ti ń bá gbogbo àwọn èèyàn wá bọ̀ yìí. Bẹ́ẹ̀ni, problem wa pọ̀. Ìwọ̀nba tèmi dẹ̀ máa sọ kò wà limited sí ní tèmi máa sọ. Wọ́n dárúkọ bàbá wa Awólọ́wọ̀ nísìnyí. Mo sọ̀rọ̀ láti sọ fún yín pé bàbá wa Awólọ́wọ̀ wọ́n have easy at the time. Mo lè fi dá yín lójú lé ní pé tó wáyé pé social media wà nígbà bàbá Awólọ́wọ̀ kò ní easy rárá. But bàbá Awólọ́wọ̀ was a dedicated man who did fairly well. He made his mistakes and all of that. So kò ní nǹkan ṣe pẹ̀lú yẹn. But one of the biggest problems ni pé Bàbá Oyèfúlẹ̀ máa testify sí nǹkan tí mò ń sọ yìí. A ti ń bá bọ̀ láti 1960 or even before that. Wọ́n máa ń pe kíní kan ní social engineering. Mo dẹ̀ mention lẹ́ẹ̀kan wípé wọ́n ti ń damage wa bọ̀. We're kind of like damaged, but kì í ṣe pé ó ti wà ó ti dé stage tó yẹ pé a lè repair ẹ̀ mọ́. Wọ́n ti bà education system wa jẹ́ débi pé àwọn èèyàn ò really mọ wọ́n ṣe ń ronú, and àwọn tá à ń pè ní leader wọ́n sọ fún àwọn èèyàn wa what to think ni, not how to think. So we have so many damaged people out there. Then corruption náà wà ńbẹ̀. Unfortunately, I need this ideology tó jẹ́ pé ẹni tí ó bá dàbẹ̀ ní pé change wà lọ́wọ́ ẹ̀ àbí ó bá ní influence àti believe pé ibi táyé parí sí nìyẹn. We need to find a way láti bẹ̀rẹ̀ sí ní máa educate àwọn èèyàn wa pé wọ́n need láti endeavour láti ní self-determination fún ara wọn náà. Self-determination tàdé ń sọ káwọn èèyàn ní personal pride. Wọ́n ní pride nínú ara wọn. Kọ́ máa wo èèyàn as if pé ẹnìkan ga jù wọ́n lọ. Ó yẹ ká fi múlẹ̀ fún wọn wípé àparò kan ò ga jù kan lọ. It is not about owó. Everybody need right. So from that point of view, our people are damaged in so many ways. Tó jẹ́ pé wọ́n really mọ nǹkan tó jẹ́ ẹ̀tọ́ wọn. Ní idea nǹkan tó jẹ́ social responsibility wa àbí nǹkan tó jẹ́ social duty wa. Ká máa hail èèyàn necessarily hero worshiping gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ó ti bà wá jẹ́. There are times that we have to just sit down ká lo self-determination yẹn pé ká lè add ọmọlúwàbí sí pé I want to stand up for my people. Ibi tá a bá dé báyìí sìn, there has to be a set of people out there tó yẹ kí wọ́n máa gbé program. Káwọn máa sọ pé nǹkan wà impossible. Abáláwọn èèyàn tó dáńgíá, we can start our social engineering from now. A bẹ̀rẹ̀ sí ní sòótọ́ fáwọn èèyàn. Moment èèyàn bá sọ nǹkan tó jẹ́ pé kò bá ọ̀rọ̀ mu, tá bá ti dáàbò, they'll understand. Wọ́n lè understand àti bẹ̀rẹ̀ nìyẹn. So ọ̀nà wa ò jìn, a kàn need láti má ṣe ìmẹ́lẹ̀ ọkàn ni. We have to put all our energy, all our resources into this to rebuild our people. Ká renew àwọn èèyàn wa. There has to be a renaissance one way or the other. And láti ṣe, tá a bá ṣe yẹn, kò sí nǹkan kan a lè ṣe. A dẹ̀ gbọ́dọ̀ gbàgbé nípa àwọn grassroots. Ẹni tí ò bá fi ti mẹ̀kúnnù ṣe last ó máa get it wrong. A fẹ́ máa jẹ́ pé ó jẹ́ pé àwọn kan elite nìkan la fẹ́ máa consult kíní kan. Only politics is a game of numbers. Get the mẹ̀kúnnù on side. Get the grassroots on side. Governor gan ò ní lè handle it. Public opinion lágbára, but you have to educate the public first. So ọ̀nà àbáyọ wà fún wa
but we cannot do it lórí ahọ́n. We have to come together one way or the other. Ká dẹ̀ fi gbogbo selflessness ṣe. So bí mo ṣe lè answer question ẹ̀ nìyẹn. Ẹ ṣeun olùdúpẹ́. Olóòtú ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n sáré fi gbólóhùn kan sí question Mr. Oni. Okay. Question yẹn mo fẹ́ sọ̀rọ̀ nípa nítorí a máa ń gbọ́ question yìí all the time and it's a very legitimate question. Now gbogbo wa la mọ̀ ní pé tẹ́ bá lọ sí any graduating class ní medical school l'America lẹ́ni PhD program gbogbo of all the Africans tẹ́ bá rí ń bẹ̀ Yorùbá ló máa pọ̀ jù as a group. Now the question is báwo láti excel ní foreign countries tàdé basically non-entity mo sorry láti sọ non-entity lé. Very simple. Very, very simple. Look, we are a product of a very, very advanced culture. What man of everybody here. We Yorubas are descendants of very, very great introspective, lakaye laden people. What I Jenny mo fẹ́ digress there again. Mo rántí pé ìgbà tí mo ń ṣe specialty training mi tí n bá máa give a speech tí n bá mọ nǹkan tí n bá máa sọ ìgbà yẹn mo ṣe bẹ̀rẹ̀ sí listen sí Sunday ni mi mọ sọ ní tẹ́lẹ̀ lánìkan ni mo mọ̀ gbogbo àwọn òwe sọ nìyẹn màá kàn gbé kan jáde ni màá kàn wá translate ẹ̀ sóyìnbó each and every time tí n bá ṣe ẹ̀yin èèyàn wọ́n máa ní pé deep. Very deep, very deep. Tadi then saw very deep. Program director me, Oyinbo, blue-eyed blonde from Louisiana. Today so for me, I don't like Negroes. I don't like Negroes. You came into the power of Negroes. Yes, you came into the program. It's my duty to graduate you 4 years from now, but I'm going to try to flunk you. Also for me right up. But Timbagbo way you basi ona local man so that's deep. That's deep. Ko Yoruba púpọ̀ gba ti wà nle mi ti en gbọ́ sàn ni go pàápàá. Ìgbà tí mo di doctor mo bẹ̀ sí gbọ́ sàn ni tí wọ́n ń lo àwọn nǹkan tí Sọ̀ní sọ Sọ̀ní tí ó lọ university. Wọ́n lo àwọn nǹkan Sọ̀ní fún gbogbo àwọn eggheads tí wọ́n ní pé very deep. So mo fẹ́ sáré digress ibẹ̀. So we are very advanced people. If you are interested in the dynamics, nǹkan tó cause wa ká débi tá wà yìí. You see, example again, tí ẹni méjì bá ń jà fún presidents fún ọbaṣip tó ń fẹ́ ṣe kábíyèsí nílẹ̀ Yorùbá wọ́n bára wọn jà bẹ̀ ọjọ́ tí ìkan tó bá ti di tí Ifá bá ti mú ìkan kí ni everybody máa ṣe àtẹni tó ń compete pẹ̀lú ẹ̀ kábíyèsí. That's who we are. That's evidence nípa advanced culture láti wá. Tí èèyàn bá tí kábíyèsí bá dẹ̀ ti di kábíyèsí agbẹ́dọ̀ go his way ni. In other words, ọba mẹ́wàá ìgbà mẹ́wàá. Ìgbà ọba yẹn ni we all must do what the ọba advises us to do. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ 1960. Ìgbà tí àwọn darandaran tí British mọ̀ manipulate election náà wọlé. So all of a sudden, everybody bẹ́ẹ̀ sí ni àwọn ló wà níbẹ̀. So we have to follow what they say. That's one of the another evidence where advanced people in Yoruba were very honest and jolly. Mo pa àwọn tó ń ṣe èdè láti Nigeria within the past 5, 10, 15 years, wọ́n ní pé bẹ́ẹ̀ kọ́. But ìgbà tẹ́mi kúrò lẹ́kọ̀ọ́ 1971, wọ́n lẹ̀ tún jábọ́ sílẹ̀. Èèyàn kan ló mú dẹ̀ ní owó ń bẹ̀. You don't drop your wallet. Èkó tẹ́mi mọ̀ nìyẹn o. Tá bá lọ sí Ìjẹ̀bú láti Èkó, àwọn ọ̀gẹ̀dẹ̀, àwọn akàn, wọ́n wà lọ́nà ibi tí wọ́n gbé wọn sí. Òkúta ló máa ń signify òye tó ń jẹ. Then you go buy yours, put your money there and go away. That's who we are. We were. So as long as you have highly advanced people being it, one mock, Mr. Dede,
Mute yourself, please. Sorry about that. Yeah. So as long as you have a set of people like that, to what law-abiding, kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá, kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá, kàkà kí n jalè, mákúdẹrú. That's who we were. Ìgbà tẹ́mi dé America, wọ́n máa ń fà ní Washington DC ní mo dé sí 1971 September. After the first iṣẹ́ tí mo ṣe, gbogbo náà máa ń fẹ́ kí n ṣe part of them, especially àwọn òyìnbó yẹn. Wọ́n ní the honest African, he will never lie. Nǹkan tẹ́mi mọ̀ nìyẹn, mi ń parọ́, mi ń jalè. Kìdí àìpé nítorí pé mo jẹ́ èèyàn dáadáa. Nítorí pé nǹkan tí mo kọ́ ní ilẹ̀ Yorùbá nìyẹn. So, see, Peter one see Fulani àti àwọn èèyàn tó ń rule wa, wọ́n ti intentionally compromise wa, wọ́n ti impoverish wa, wọ́n á bẹ̀ sí máa fún àwọn few of our politicians lówó. Tani ò fẹ́ lówó, tani fẹ́ máa jẹun 3 meals a day. So tí non-entity tó ṣe politics tó bá ń jẹ 3, 4, 5 meals a day tó ní 2 SUVs, bí tí ẹlòmíràn bá rí opportunity náà á wà corrupt. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. We are far above most of the nations in Nigeria. Our Yoruba nìyẹn o. So táwọn Yoruba ní pé Yoruba ò dá, Yoruba ò dá. No, that's not true. That is not true. I think finally, before I give the microphone back to the Olotu, one Yoruba anyone advanced people should mark deep thinking man. He has his own idea. But what you pray can acquire is to be able to put those different ideas into one agreement, can achieve something. Thank you. Thank you. Alàgbà wọlé òní, ṣé mo ti dáhùn ìbéèrè yín? Bẹ́ẹ̀ni. Ṣé mo lè jáná sí? Ó dáa, bàbá Adébóyè. Ìjẹ́bi máa fi kún yìí, ó dàbí gbà pé mo kàn fẹ́ ká mọ ìyàtọ̀ láàrin ẹni tó lọ sí school àti ẹni tó wà educated. Schooling is a process of acquiring knowledge, some knowledge that is valued either for employment or for something else. When you finish schooling, you get a diploma that says, well, we are rewarding your effort along that direction. Education kọjá yẹn o, and we make a mistake and confuse a schooled person, PhD, PWD, DDT. Then we call him educated. No, that person is schooled. To be educated, you have to take the knowledge that you gather in chemistry, in psychiatry, in mathematics, in general African basket weaving, all of the knowledge that you gather there, and impose Omoluabi, if you are Yoruba, Omoluabi dictum, to see where all that knowledge is useful in promoting the ideals of that culture. There is no education that does not incorporate culture. There is schooling that doesn't. So, where when you were schooled, I'm going to confuse it, but when we're educated. Now, there's also a difference between a leader and a dealer. A school person is very likely or very qualified to be a dealer, but not necessarily to be a leader of his people. An educated person, because that person has our culture or the culture of his people embedded in his day-to-day life, it qualifies to be a leader. Unfortunately, colonialism
money, corruption, and everything has promoted in the dealership by focusing only on the school people as if they have all authority to lead. They give them the position of leadership, but they actually de facto dealers. Everybody to need education, to need quality of leadership, because schooling and dealership are negotiated. Because everybody attending to our school, attending to our position, they have a common purpose. And any moral, you agree to very easily, if at all. If it will allow one. It's one of the places to allow. Ẹ ṣeun bàbá, ọgbọ́n yín ò ní dópin. Màá mú ìbéèrè sí ẹ dákun tẹ́ ẹ bá ti fẹ́ béèrè ìbéèrè yín. Ẹ sọ ẹni tí olùdáhùn yín lọ́kàn yín. Alàgbà dókítà Olúgbénga Ẹkúndayọ̀, màá pè yín ẹ farabalẹ̀. Ètò níyẹn gan tó mọ́. Ètò làgbàdo tó mọ́ tiẹ̀ lálà. Alàgbà dókítà Bàbá Ṣànpọ̀nná, ó yẹ dáhùn ìbéèrè yín. Ẹ ṣeun púpọ̀. Ìbéèrè yín kí wọ́n dáhùn. Ẹ ṣeun púpọ̀, ṣé ń gbọ́ mi? Dáadáa, a lè mọ̀ pé à ń gbọ́ yín dáadáa. Ẹ kú kalẹ̀ o. Gbogbo àwọn ọ̀rọ̀ tí èmi ti ń gbọ́ látìgbà tí mo ti dé orí ètò yìí. Gbogbo àwọn ọ̀rọ̀ tí mo ti ń gbọ́, ọ̀rọ̀ kí la ṣe, kí ni nǹkan tí aròpò ń ṣe wá àti ibo ló yẹ ká máa gbà lọ ni mò ń gbọ́, àti kí ni nǹkan tá ti ń ṣe. Ṣùgbọ́n àwọn Yorùbá máa ń sọ, àwọn bàbá wa dẹ̀ wà mí, àwọn bàbá Adébóyè, wọ́n máa ń sọ pé àtakájú òun ni orúkọ tí à ń pèrò rẹ̀. Wọ́n wá ní ẹ̀nà nìyẹn o, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Wọ́n ní ojú tó rọ̀ òun ló máa ń jẹ́ kí irú rẹ̀ so. Tá bá dẹ̀ ń kọ ojú síbí, tá ń kọjú sọ́hùn, tá ń kọjú síwájú, tá ń kọjú sẹ́yìn. Tá sọ pé irú rẹ̀ wà lójú, tí ojú ní oríṣiríṣi nǹkan. Nǹkan tójú fẹ́ rí òun là ń rí. Ta ló ń ṣe ìtọ́jú ojú fúnra rẹ̀? Kó jẹ́ pé ojú yẹn fúnra rẹ̀ á dàbí ọbẹ̀ làwọ̀. Ta ló ń fi ọbẹ̀ tí ojú máa jẹ tó máa fi dán? Ta ló ń ṣiṣẹ́, ta ló ń koná ẹ̀? Gbogbo bá ṣe ń sọ, ṣe mọ̀ pé mo máa tún sọ ní ọ̀nà míì tí ò ń ṣe tọ̀rọ̀ àgbàlagbà àbọ́mọdé. Wọ́n ní tẹ́nìkan bá wà tó bá bọ́ sí abẹ́ igi tó ń gégi lóko, wọ́n ní ẹni tó wà lókèrè ló máa mọ ibi tí igi yẹn máa wó sí. Àwọn wo ló wà lókèrè tó ń wo bá ṣe ń ṣe, tó dẹ̀ ń wá bá ṣe máa lè ọwọ́ pọ̀. Nígbà kan à ń sọ̀rọ̀ kan pé kí ní dé tí àwọn kan tí wọ́n ṣe fi ṣe iṣẹ́ tiwọn ibikíbi tán bá wà, wọ́n lè wà lẹ́gbẹ́, wọ́n lè má wà lẹ́gbẹ́ o, kó jẹ́ pé wọ́n á kóra wọn jọ, wọ́n á ní bá ṣe máa ṣe ọ̀rọ̀, bá ṣe máa pẹ̀tù sí gbogbo báwọn èèyàn wá ṣe ń ṣe, bẹ́ẹ̀ ni ká máa wá ọ̀nà bí wọ́n ṣe bójú wọn ṣe máa kò, bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa kò. Àwa la máa ṣiṣẹ́ ẹ̀, kì í ṣe pé bóyá a máa sọ fún wọn pé kó máa lọ wá yẹn káàkiri, nítorí iṣẹ́ tó ń ṣe, iná tó ń fojú wì fúnra rẹ̀ ó tó nǹkan lọ́tọ̀. Ẹ jọ̀ọ́ ẹ bá wa là wá lóye ọ̀rọ̀ yẹn. Ẹ ṣeun. Ta ni ó dáhùn nínú ẹ̀yin ìgbìmọ̀? Ṣé mo lè sáré dáhùn díẹ̀? Ok. Ṣé rí ọ̀rọ̀ tó wà níbẹ̀ ni wípé gbogbo kìíní ó ní í ṣe pẹ̀lú báwo mo ṣe lè pútẹ́ o. Bí ẹni tó wà lórí igi, nítorí igi yẹn wà ló ṣe wà lórí ẹ̀. Nǹkan tí mo mean lélẹ̀, ẹni tó máa wo mo ló máa wó sí àbí nǹkan tí ò bá wà involved nínú nǹkan tó ń wò, á ṣòro láti máa sọ pé báyìí o báyìí o báyìí o. The process nǹkan tá là ń ṣe, okay, a ní bí ilẹ̀ Yorùbá ṣe rí, àfẹ́ bí àwọn dealers wa, àwọn leaders wa àti gbogbo ẹ̀ wà. Téèyàn bá wà involved nínú process yẹn,
ìyẹn process yẹn ló máa throw up gbogbo báwo ni àtúnṣe ṣe lè wà, báwo ni unity ṣe lè wà, báwo ni kíní, nítorí gbogbo ẹ̀ ló so mọ́ra wọn. Tá a bá ń sọ̀rọ̀ Awólọ́wọ̀ lénìí àbí nǹkan, kì í ṣe pé Awólọ́wọ̀ kan déédéé jábọ́ láti ibì kan ó wá dá dúró ó wá ń ṣe kíní. Òun ṣe mọ̀ pé láti ẹgbẹ́ ọmọ Odùduwà, láti Nigerian Youth Movement gan pàápàá, pẹ̀lú gbogbo experiences tán ní Nigerian Youth Movement, tó fi lead sí ẹgbẹ́ ọmọ Odùduwà, tó fi lead sí Action Group, tó fi lead sí Crisis, UPN àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ rí wípé kì í ṣe Awólọ́wọ̀ nìkan àti gbogbo àwọn tán jọ ń ṣe ńgbà yẹn, wọ́n separate ara wọn from the process of the quest they are making. Ibẹ̀ ni gbogbo àwọn qualities tán ní tó ti manifest in a similar manner ní ìsìn pé okay, gbogbo wa ń sọ̀rọ̀ autonomy, à ń sọ̀rọ̀ self-determination, à ń sọ ìjàngbara, à ń sọ gbogbo olúkálùkù dẹ̀ ń ṣe bó ṣe ń ṣe. Inú mi dùn gbà tí ọ̀rẹ́ mi sọ̀rọ̀ ìpè ẹnu wa ò lè kò lẹ́ẹ̀kan yẹn, ọ̀rẹ́ mi ni màá pè é, bódò kì í ṣe kíní. So ìpè process yẹn, nítorí pé most of the time some of those processes kò ní nǹkan kan ṣe pẹ̀lú problem tán láwọn fẹ́ solve. Ẹni tó lóun fẹ́ ṣe autonomy or self-determination or even sovereignty tí ò ní forces on ground láti achieve kò lè sí bó ṣe fẹ́ resolve àwọn problems yẹn. No matter how small the forces are, the forces must exist in that direction. Ìyẹn ló máa fún ẹni tó bá wà lórí igi láti lè sọ pé báyìí ní báyìí ní báyìí ní báyìí ní bẹ́ẹ̀ kọ́. Most of the time kò sí yẹn ń bẹ̀. Gbogbo nǹkan tá à ń ṣe, gbogbo demands tá à ń make, gbogbo pursuits tá à ń ṣe, ó wà outside the political system. A máa dúró ń ta, à ń wọlé ni, bá a ṣe fẹ́ kó rí ní bá a ṣe. Àwọn tó wà within the political system, to the best of their ability or to the worst of their ability, wọ́n ṣe, wọ́n kàn keep it up. A dẹ̀ máa bú wọn, a máa ṣe gbogbo ẹ̀, mostly rightly. But n tá à ń lé, nǹkan tá a sọ pé solution wà lélẹ́yìí, àti embedded nínú political system yẹn. Ibi tí problem dẹ̀ wà nìyẹn. Tá a bá embedded nínú political system, no matter how bad or good it is, ibẹ̀ ni a ti máa rí àwọn tó lè jẹ́ leaders. Ibẹ̀ la ti máa rí àwọn tó máa sọ pé ó yẹ ká darapọ̀ ká ṣe kinní yìí o, ó yẹ ká ṣe báyìí o, ó yẹ ká ṣe báyìí o, ó yẹ ká ṣe báyìí o, nítorí pé the political system yẹn ó impact lórí nǹkan tá a la fẹ́ ṣe. Tá a bá dẹ̀ involve ara wa nú ẹ̀, not necessarily pé à ń contest election àbá contest election o, tá a bá involve ara wa making it an issue within that political system, ó máa difficult fún wa láti sọ pé a fẹ́ yọ rẹ lójú. Mo sure pé mo hope pé mo get the side yẹn correctly. So our first task ni ipe ṣe ọ̀tọ̀ ni ká sloganize, ọ̀tọ̀ ni ká sọ pé à ń fẹ́ ilé, ọ̀tọ̀ ni à ń fẹ́ ilé. The first task ni pé okay o, we are where we are now. Tó jẹ́ pé ó dàbẹ̀ ni pé there is a confusion. Kí ni ọ̀nà àbáyọ lórí confusion yẹn? Ibi tọ́nà àbáyọ dẹ̀ ti máa wá ní pé there must be specific pathways láti sọ pé tá a bá gba ọ̀nà yìí, kì í ṣe pé kákan unite nìkan, ọ̀nà tó máa gbé wa débi tá à ń lọ lélẹ̀. Àwọn tó bá faramọ́ wọn á faramọ́. Láàárín àwọn tó faramọ́ yẹn, bọ́n ṣe máa wá gbé kalẹ̀ sí àwùjọ àwọn Yorùbá in general àti gbogbo ẹ̀, bọ́n ṣe máa ṣe, ìyẹn ló máa mú solutions to most of the things tá à ń wá. Torí a lot of people ló ní potential, tán dẹ̀ ní ability láti contribute positively in a leading manner, tán ní opportunity láti ṣe. So opportunity yẹn, ibi tí kíní yẹn ti máa wá nìyẹn, tó fi máa jẹ́ pé a lè resolve problem yìí. Kì í ṣe problem tí ó ṣe, kò dẹ̀ sí ìlú, kò sí ìlú kankan tí irú ẹ̀ ò ń ṣẹlẹ̀ náà. Ó di nígbà tí nǹkan dé góńgó nísìn, ó di dandan ká wá sọ pé ọ̀nà wo la fẹ́ lọ. Even by the president,
àwa sọ pé òkè ṣé ó ti tán nìyẹn àbí kò tí so gbogbo yẹn wà ń bẹ so ìyẹn lèmi rò pé ó yẹ ká wò bí a ṣe lè solve problem àárín yẹn for now ẹ má jẹ́ ká sọ pé ẹnìkan ṣe kinní kan ẹnìkan ṣe gbá ẹnìkan ṣàwo ẹnìkan ṣe nǹkan kan ohun tó wà nílẹ̀ ni pé kí ni practical means tá a ní láti make demand wa embedded in the politics of the society tá a wà. That is the crucial issue. Bàbá Adébóyè mo rọ́wọ́ yín lókè ṣùgbọ́n mo fẹ́ mú ẹnìkan mo fẹ́ mú ìbéèrè ẹnìkan bóyá nínú ọ̀rọ̀ yín ẹ lè pa gbogbo ẹ̀ pọ̀. Alàgbà Túndé Apẹ́lógún mo ń jẹ́ yín o mo ń jẹ́ yín o ṣe rí kò kì í ṣe pé ká mọ̀wé ká gba doctorate degree ló ń jẹ́ ọgbọ́n. Gbogbo àwọn tán ti manage European countries bí a mo lè rí bí èèyàn méjì kà tó ní masters nínú wọn bí a mo lè rí ẹnìkan pàápàá ló ní PhD. Gbogbo wọn náà ní first class kì í ṣe gbogbo wọn torí Boris Johnson second class upper ló ní David Cameron first class ló ní. So kò ń ṣe pé bí gèlè òdùn bí ká mọ̀wé kò dàbí kó yẹ ni. The solution to this problem is pé ká ní àwọn èèyàn tí wọ́n wà committed tí yẹ pé wọ́n lè carry out àwọn operations. Sẹ́rí kíní kan mo ti notice nípa àwa Yorùbá nísìn kò dẹ̀ ń ṣe pé ó wà traditional àbó wà cultural. A ní ìbẹ̀rù. Nígbà tí mo bímọ nílé tó bẹ̀rù òyìnbó mo jẹ́ kó bẹ̀rù èmi bàbá ẹ̀ gan ju àwọn òyìnbó lọ. So tí n bá ti bá lọ sí school ó mọ̀ pé tóun bá wálé ìbẹ̀rù tóun máa nílé ó máa ń nawọ́ fáwọn tíṣà tó bá ṣe kà pé ó máa wá fẹ̀sẹ̀ àwọn tíṣà yẹn. Alàgbà Apẹ́lógún ẹ jẹ́ á lọ bí ìbéèrè yín o. Òun náà ni mò ń sọ fún yìí. Ṣé wá rí nípa ọ̀rọ̀ declaration yẹn anytime ló lè declare nǹkan tó máa follow ńbẹ̀ ni pé àwọn saboteurs máa pọ̀ nílùú àwọn tó máa jó building àwọn tó máa bà software jẹ́ ẹ dákun alàgbà Apẹ́lógún máa ṣe nǹkan. Alàgbà Apẹ́lógún anytime ni ó lè declare lójú tiyín irú ẹni wo ló lè declare ṣé ìjà lọ́jà náà lè declare tó bá ti ready kí ló gbójúlé tó fi declare irú ẹni tẹ́ sọ pé ẹnikẹ́ni ló lè declare ṣé lè ṣàlàyé àárín. Tó bá ti tó àsìkò irú àwọn bàbá Akíntóyè irú Onítìrí Abíọ́lá tí àwọn ayé fẹ́ ba orúkọ ẹ̀ jẹ́ lórí social media ń sìn táwọn mọ̀ pé àwọn Haúsá Fúlàní kan wọ́n gbọ́ Yorùbá gan wọ́n ti blend mọ́lẹ̀ Yorùbá tí wọ́n ń gbé wrong information sórí social media. Ìjọ tí gbogbo Yorùbá bá ti declare any one of us tá bá ti gbà pé a declare Yorùbá nation ìyẹn ò mean pé a máa ní Yorùbá government but what we follow. Ó dá ní ìsìn bí ìjà àfin ṣe declare ní ìsìn kí lẹ́yìn rò pé ó yẹ kó tẹ̀lé. Èmi ò gbọ́ wọ́n promote ẹ̀ kí gbogbo ayé gbọ́ pé Yorùbá nation ó ti bẹ̀rẹ̀ declaration. Tá bá ti bẹ̀rẹ̀ declaration then act of sabotage must follow. Torí a ò níbọn a ò lè jà a ò lè ṣe nǹkan kan. So tá bá sí ó dùn mí púpọ̀ tí bá pé mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ weakness àwa Yorùbá gan ló yẹ kó fi mú Yorùbá bẹ̀rù wọn ò fẹ́ kú nígbà tó bá mọ̀ pé ikú ilé ó ju tìta lọ everybody are falling in line. I'm sorry to say. Thank you my brothers and sisters. Okay, God bless you. Ẹ ṣeun. Alàgbà Chris Akíngbadé. Ẹ ṣeun mà. Ẹ ṣeun. Bàbá Adébóyè bàbá ẹ foríjì mi o. Alàgbà Akíngbadé kí ni ìbéèrè yín? Mo kí gbogbo ilé o. Ẹ jọ̀ọ́ mà ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ní nígbà tí kò sí ọjọ́ tí ẹnu gbogbo Yorùbá lè kò it's not going to be possible. Èmi ò dẹ̀ kí n fẹ́ ká máa sọ nǹkan tí ò possible. Ẹ wo àwọn Northern Ireland, ẹ wo Scotland, population wọn ò tó lẹ̀ Yorùbá.
wọ́n ṣe referendum lọ́jọ́ wo nìyẹn wọ́n ti ṣe several referendum báyìí kò sọ́jọ́ tí wọ́n gbogbo agree pé wọ́n fẹ́ lọ àwọn tó tẹ̀ tún advance ẹ dákun alàgbà pẹ́lógún ẹ dúró wọ́n ti ṣe referendum in the time past wọ́n tún ti ṣe míì lẹ́nujọ́ mẹ́ta yìí ìmíì náà tún retí ní bóyá ọdún kan sọ́dún méjì sí wo yìí ó ṣò pé gbogbo wọn ó wú wọn lọ ṣùgbọ́n ló dé tí wọ́n fi lè agree èmi kan sọ yẹn ni pé ká mọ̀ pé kì í ṣe Yorùbá nìkan ni ó rí bẹ́ẹ̀ everywhere ní gbogbo kò sí bí millions of people ṣe máa wà ní family mi àwa márùn ló wà ń bẹ̀ àwa márùn yẹn kò sọ́jọ́ tá máa agree lórí oúnjẹ kan náà kò sí a máa disagree ẹlòmí lè ní iyọ̀ wà ń bẹ̀ ẹlòmí à ní iyọ̀ tó fún un disagreement náà nìyẹn wáyé tí gbogbo àfihàn sọ pé ní Yorùbá òkò ó yẹ ká discard pẹ̀lú orú àwọn statement yẹn bẹ́ẹ̀ ni kejì ní kí àwọn èèyàn ní bàbá Awólọ́wọ̀ ṣe mistake why must we be dwelling on Awólọ́wọ̀ tó bá tẹ̀jẹ́ pé bàbá Awólọ́wọ̀ ṣe mistake ní in the 1950s why must we be dwelling on that for not today 70 years after oru nonsense wo ni Yorùbá máa ń sọ náà a máa ní Awólọ́wọ̀ ṣe mistake bàbá yóò ṣe mistake kankan that was the situation when during his own time a lè máa sọ pé bí situation bá ṣe rí ẹni tó ń wa quantity bí ọ̀nà bá ṣe rí lèèyàn ṣe máa wa ọkọ̀ yẹn situation Awólọ́wọ̀ ló ṣe ní time ó dẹ̀ ti ṣe bàbá yẹn ti ṣe nǹkan tiẹ̀ ó ti ṣe 100% nǹkan tó lè ṣe why must we be dwelling on his àwọn àmà ló ṣe mistake àwa tó wà ń bẹ̀rẹ̀ sí àwọn ò ṣe correct thing so that nípa tiwa lọ́la in 10 years time wọ́n lè write about us pé we have done our best why must we be dwelling on our Awólọ́wọ̀ Awólọ́wọ̀ never made any mistake we should stop saying all these things. Then the third one tí mo fẹ́ sọ ó ní pé tí bàbá wa tó sọ pé ọ̀nà kan wà tí àwọn kan ọ̀nà kan wà táwọn ń gbà ìyẹn ló dáa kò rí bẹ́ẹ̀ sà when you are doing agitation kò sí ọ̀nà kan tẹ́nìkan lè tọ́ka sí pé ọ̀nà báyìí ló dáa we must try several things ọ̀nà tí Israel gbà kọ́ ni Egypt máa gbà ọ̀nà tí Egypt gbà kọ́ ni South Africa máa gbà we must not be saying ọ̀nà yìí ọ̀nà tó dáa ni no what is very important is for us to be able to work together. That is what I've been preaching all my life. We don't need to love one another, but we should be able to work together and bring all these ideas together and work with it. Then the last point, Sherry, problem ta ní nílẹ̀ Yorùbá ó ní leadership wa. Ìgbà tá ní leaders, àwọn leaders yẹn máa mobilize àwọn youth, wọ́n máa mobilize the community. But ìgbà táwọn leaders yẹn ò ti sí mọ́, ó ní ó jẹ́ káyé mobilization wà. Ẹ wò gbà tí bàbá Awólọ́wọ̀ wà tó hand over fún bàbá Jáṣin. Bàbá Jáṣin ask àwọn leadership ngbà wọ́n ṣiṣẹ́, wọ́n hand over fún bàbá Abraham Adesanya. Àwọn yẹn lè mobilize everybody, but after the man died, the whole Yoruba have become so weak because the leadership is terrible. Ẹ wò àwọn leaders àwọn kan promote Igbo, àwọn kan promote kìnnì kan. I'm not saying they shouldn't promote whoever they want to promote. But what you are saying is that if you are saying you are cultural, you are for Yoruba, you should work for Yoruba interest. And that interest should be paramount. Ẹ ṣé gan ni. Ẹ ṣeun o. Bàbá Adébóyè. Ẹ foríjì mi ẹ má bínú. No tí àbọ̀, ẹ ṣeun. Ẹni tó bá sọ pé ká engage political process. Mi ò rẹ́ni tó lè sọ pé ká má engage political process tó bá ṣe é ṣe. Wàhálà tó wà ńbẹ̀ ni sabotage. Mo fẹ́ rán Fẹ́mi létí pé just 3 years ago, kò tiẹ̀ tí gbọ́dún mẹ́ta, 2020, Oòduà Foundation had a sequence of conferences mẹ́ta. The first one, ó pe gbogbo lọ́balọ́ba tó wà nílẹ̀ Yorùbá la pè. I'm the chairman. So, ìràpadà ilẹ̀ káàárọ̀ òjíire la pè. Kó wá bá wa jíròrò kó dẹ̀ fàṣẹ sí nǹkan tí a lè tẹ̀lé. Ibi tá a bá pè lórí àìfi sọlẹ̀, torí ẹ̀ la ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn lọ́balọ́ba. Ọba mélòó ló wá? Méjì. Aláàfin Ọ̀yọ́ àti Olúbàdàn of Ìbàdàn. Tọ́ba méjìlá wá nílẹ̀ Yorùbá ni. Ẹnì kẹta tí mo mọ̀ pé ìbá wá tí ò wá. Ọjọ́ tó yẹ ká wá ń gbà tá bó ti ya tí wọ́n gbogbo ayé ti gbọ́ pé àṣerú kan báwọn yẹn.
ìgbà yẹn ni olórí oko pé kó wá sábùjá pé ó fẹ́ bá òun àti Sultan of Sokoto sọ̀rọ̀. A lè sọ pé àwọn tó ṣe yẹn ò fẹ́ engage political process. Oṣù tó tẹ̀lé, that was October 10, 2020. November 17 or something like that, 2020. A pè gbogbo àwọn òṣèlú, èmi ni gómìnà ni o, èmi ni kíní ni o, ọba wà nínú ẹgbẹ́ ọlọ́pẹ, alákùkọ, ọlọ́mọkúlùmú, gbogbo wọn la pè kí wọ́n wá sí conference tá a ṣe ní November. Kò sẹ́ni tó yọjú ju ẹyọ kan gómìnà Ondo State tó ń bá wa sọ̀rọ̀ lórí in the car, kò tiẹ̀ jókòó bá wa àti èròjú ẹ̀. Mo sọ yìí lọ́sẹ̀ tó kọjá náà. Ìpàdé kẹta tá a ṣe ní December. La pè gbogbo ẹlẹ́gbẹ́jẹgbẹ́ àsopọ̀ sí. Àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ wà o. But ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ò kì í ṣe part of the political process. Wọn ò lágbára, wọn ò ní nọ́ọ̀tì àìdíà náà bá ṣe láìdíà làwọn náà ní akànpín àìdíà yẹn láàrin ara wa ni. Ọba àwo la pè nílẹ̀ Yorùbá pé kó wá tó fi jẹ́ pé oró méjì ló wá. Politicians wo la kọ lẹ́tà sí, whether it is a federal politician, senate, state or whatever, tó fi jẹ́ pé kò sí tó yọjú lu wọn. Sabotage of that process is embedded in the political process. Àti àbá fi tara wa jẹ. So mi ò sọ pé ká má gbìyànjú o, a máa wá ọ̀nà tí kò fi tá fi rí nǹkan tá à ń wá ni o. Ṣùgbọ́n kì í ṣe pé ká sọ pé kinní kan wà tá àti ìdánwò. Tí kan bá wà tá àti ìdánwò, ẹ gbé jáde. Bòyí tá a bá ti dánwò tí ò ṣiṣẹ́, ẹ bá wa wá ọgbọ́n tí ó fi ṣiṣẹ́. We want to do any and everything possible to bring dignity back to our land. Ẹnìkan kì í gbọ́n tán. So let's if you have such an idea, let's do it. But don't say that we haven't done something that we have actually done and invested a lot of energy and resources. Oṣù márùn-ún la fi plan ìràpadà. Ẹ jẹ́ kí n sáré dáhùn. Ẹ jọ̀ọ́ mà, ṣé mo lè sáré dáhùn sí pé okay. Kì í ṣe pé mò ń sọ pé ẹnìkan kan ò tí ì ṣe nǹkan kan. Olúkálùkù ló ní experience tiẹ̀ bó ṣe ṣe nǹkan tó yẹ kó ṣe. Kò dẹ̀ sí tó bá dínú experience anybody. Nǹkan táwa ń sọ leléyìí. Political system wà. Ways of engagement dẹ̀ wà. Ó possible kéèyàn lóun fẹ́ pé gbogbo politicians or political leaders sípàdé kan máa wà. Ó possible kó jẹ́ pé leader kan àbí méjì àbí mẹ́ta tó jẹ́ pé wọ́n lẹ́nu ọ̀rọ̀ nínú pátì wọn lèèyàn máa bá sọ̀rọ̀ téèyàn máa sọ pé báyìí o, wọn ò ní ìdá tí wá sípàdé. Tí that core central leadership or generally core central leadership tán bá align pẹ̀lú nǹkan tẹ́ ẹ̀ ń rò, èèyàn ò ní ìdá tí pé ìpàdé gbogbo political leadership mọ́. Àwọn téèyàn máa nídìí pẹ̀lú ni àwọn èèyàn, àwọn tí àwọn olóyìnbó máa pè ní the masses of the people láti explain position yín fún wọn so that àwọn á lè understand. Tí ẹni tẹ́ni kì í ṣe pé mò ń dá sí group yìí, gbogbo ń tẹ́sọ náà mo mọ̀ nítorí mo mọ̀ ń pa ẹ̀. Ẹni tó dáhùn, gọ́fúnà tó dáhùn sí yín, even tó ń sọ̀rọ̀ lórí fóònù, that's an indication ni pé ó nífẹ̀ẹ́ sí nǹkan tẹ́ ẹ̀ ń ṣe. Mi wá mọ̀ bóyá ẹ follow up pẹ̀lú ẹ o àbẹ́ ẹ follow up pẹ̀lú ẹ o, mi mọ̀ gbogbo circumstances yẹn o. But nǹkan tí mo fẹ́ fàyọ ni pé kò dìgbà tí gbogbo èèyàn gbogbo lọ́balọ́ba àbí gbogbo òṣèlú bá pé sípàdé kó tó di pé, torí gbogbo wọn náà ó lẹ́ni tó ń wò nú ẹgbẹ́ wọn. Mi sọ̀rọ̀ àwọn political leaders mò ń sọ yìí o. Ó lẹ́ni tó ń wò, ó lẹ́ni tó ń gbọ́ sí lẹ́nu, ó láwọn táwọn gan consider as their leaders. So láàárín àwọn yẹn, tẹ́ bá ti get a few of them in whatever manner tó understand nǹkan tẹ́ ń ṣe,
tọ́dẹ̀ mọ bẹ́ẹ̀ ṣe ń ṣe àwọn gan máa fún yín ní àìdíà sí pé ẹ jẹ́ ká gbégbá báyìí ẹ jẹ́ ká gbégbá báyìí ẹ jẹ́ ká gbégbá báyìí ẹ jẹ́ ká ṣe báyìí máa fún yín ní sọ́jọ́ máa fún ẹ̀ so èèyàn lè approach it from that perspective n tẹ́mi ń sọ nìyẹn ipe ẹ ṣeun ẹ indulge me for 2 more sentences ẹ jọ̀ọ́ ẹ indulge me for 2 more sentences kójú owó ó lè bá a là ká bá a mọ nǹkan tó ti ṣẹlẹ̀ 2015 there was a meeting in Ibadan at the University of Ibadan. A pè ní Yoruba Assembly. Àwa mẹ́fà la lọ láti bí yìí. Dr. B. Oyefule was one of them. Àbí? Ìgbà tá a parí Yoruba Assembly. A sọ pé kí lọ́balọ́ba wá sí ìpàdé kan. A gbéra lọ sí Ọ̀yọ́. A lọ rí Aláàfin. Lẹ́yìn a lọ sádó Èkìtì. A lọ sí ọ̀dọ̀ Yoruba Council of Elders chair kí lórúkọ ẹ̀ Kúnlé Ọlájídé. A lọ rí Mrs. Awólọ́wọ̀ wọ́n ti wà láyé ńgbà yẹn. A lọ rí OPC 1 OPC 2. A lọ rí Bísí Àkànlé. Private ní nǹkan tí mo sọ yìí ó nulẹ̀ wọn ni ó kì í ṣe pé a pè wọ́n sí conference kankan o. Àbí ṣe ìrántí Dr. Oyefule. Mo rántí dáadáa. A lọ rí Bísí Àkàndé. A rí Governor Tinubu. A lè lọ rí Bode George. Torí iṣẹ́ tí wọ́n rán wa ni pé ká touch base with all sorts and conditions of Yoruba leadership. Pé nǹkan tá à ń ṣe rèé. Back up to 2 or 3 years before, mi ò ní dárúkọ ẹni yẹn. Pé nǹkan tá à ń ṣe nìyí, nǹkan tí Oòduà Foundation wọ́n fẹ́ ṣe research, wọ́n fẹ́ ṣèwádìí, wọ́n fẹ́ mọ advice àwọn èèyàn wa ọ̀nà tó yẹ ká gbégbà tí a fi ní lọ síwájú. Ẹni yẹn ń sọ fún wa ní New York pé ń ṣe ló yẹ ká lọ di US branch of their political party. Mo lè fẹ́ gbé yẹn gbà. Organization tó sọ pé wà non-partisan tó fẹ́ wà credible with all people of our land ó ṣe lè lọ di US branch of a political party in Nigeria. Sabotage wà ọ̀bọ ńlá àgùn ṣùgbọ́n ọgbọ́n ọlọ́gbọ́n là fi kọ́gbọ́n kò sí mọ̀ràn tẹ́ láàrin wa tá a bá ní kíní yìí jẹ́ wá lógún tá à ń wá bí lọ́sọ̀ọ̀sẹ̀ ó nìkan tá a fẹ́ kó fàyọ́ ń bẹ̀. I will paraphrase John Kennedy personally, and I know that's what my organization believes in. I will support any friend, I will oppose any foe just to get the salvation of Yoruba country. But the point of the matter ni pé ibi tó bá kù káàtó, àwọn nǹkan tí mò ń kọ́ nísìnyí mò ń rójú àwọn èèyàn tó wà fundamentally serious níbi tá a jókòó sí bí ìtọ́ yẹ pé mo gbọ́dọ̀ pè wọ́n lẹ́yìn ìpàdé in try nǹkan tó bá ṣe é ṣe. Mo rò pé gbogbo ẹ̀ náà ló ń kálukú yìí máa ṣe ẹ̀rẹ́ ni tí ẹ fẹ́ bá sọ̀rọ̀ after the meeting. Ara nǹkan tá à ń ṣe yìí, and I must thank Olotu for it, ara nǹkan tá à ń ṣe yìí is to discover more and more ẹ̀ tá a lè bá ṣe pọ̀ tí ó fi lánàá. Ó lọ́ lè ṣe lọ́jọ́ mi, ó lè jẹ́ ọdún kan, ó lè jẹ́ ọdún méjì. Káwọn tí wọ́n wá ń jókòó pọ̀ yẹ kí wọ́n ní enough strength to make progress on our behalf. Ibi tí mo And I'm sorry that I'm going to take a 5-minute break because irọ́ bàbá. Ẹ jẹ́ kí n pé alàgbà Dr. Chief Lacrown ọ̀dọ́mọdé ó yá ẹ béèrè ìbéèrè yín. Ẹ mà ṣeun àwa lẹ pè tó yẹn kí mi ò rí lè ní ìbéèrè mo kàn fẹ́ ṣe 1 or 2 comments ni kàn mo farabalẹ̀ mo ń gbọ́ gbogbo bá a ṣe ń sọ láti ẹ̀kan and number 1 náà gbogbo àwọn tó wà níbí kéèyàn borí ìyìn pé our concern à ń péjọ à ń sọ irú àwọn àpérò báyìí tí gbogbo ẹ̀ ń jẹyọ
but I think tó sọ̀rọ̀ kí bàbá Adébóyè tó sọ̀rọ̀ ó dàbí pé most of àwọn nǹkan tí n bá sọ tí mo align pẹ̀lú gan ni wọ́n mention so ó máa ń jẹ́ nǹkan tó dùn èmi especially pé tí mo jọmọ kékeré láàrin yín àbí ní àwọn ìpéjọpọ̀ míì tí n bá lọ a máa gbọ́ bí ìgbà tó jẹ́ pé àwọn àgbà wa as if they were actually wọ́n lament lórí ìrìn àjò tí wọ́n ti rìn ni so àmọ́ á wò pé if gbogbo ọgbọ́n ìmọ̀ àti gbogbo òye tí wọ́n ní láti ìgbà tán ti wà ń bẹ̀ tí ò bá fún wa ní result why tí wọ́n ṣe feel pé those things should actually be referred to tó jẹ́ pé a feel pé bẹ́ẹ̀ látún ti máa bẹ̀rẹ̀ ó ní ẹni tó sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe sọ̀rọ̀ bàbá Awólọ́wọ̀ mo really like ẹ̀ gan I always say it to myself why tó ṣe jẹ́ pé in this day and age Awólọ́wọ̀ ṣì ní benchmark tá à ń lò tí a ní nǹkan míì tá a lè sọ generation dẹ̀ ti change so anybody tó bá ṣì hang on that is a failure to such an individual tàbí mi ṣe wò ó sí nìyẹn a máa ń pa àwò pé a kì í ọ̀nà kan wọjà we always say it that way but that one kí wá lóde táwọn máa ń complain pé ẹnu wa ò kò báwo lẹnu ṣe fẹ́ kó ẹni tó béèrè pé kí ni problem Yorùbá lẹ́ẹ̀kan answer tẹ́mi ò bá sọ ni pé problem tá a ní ni pé ọ̀pọ̀lọpọ̀ wa bóyá àṣà dẹ̀ ni o for instance irú dókítà tẹsọ pé jẹ́ ọlọ́pọlọ torí pé wọ́n jẹ́ dókítà ọlọ́pọlọ yẹn ò mean pé wọ́n máa ní answer sí gbogbo nǹkan kó di engineering issue kó jẹ́ dókítà ọlọ́pọlọ kó tún lóun ló fẹ́ sọ nǹkan bẹ̀ kó tún di pé ọ̀rọ̀ ìṣẹ̀dálẹ̀ ká tún sọ pé òun ni kò yẹ kó rí bẹ́ẹ̀ but that is the problem tí ọ̀pọ̀lọpọ̀ wa ní àwọn tó ní wọ́n ń ṣe òṣèlú wọ́n commit time sí láti ṣe é ni so àwọn ló mọ àwọn àyínìke àwọn ọgbọ́n tó wà ń bẹ̀ náà ṣe ń ṣe é so tá a bá fi ààyè tí wọ́n fún wọn a lè rí solution sí nǹkan tá à ń sọ ẹ jẹ́ ká fi ọ̀wọ̀ fún oníkálukú wa nǹkan tí èèyàn bá lóun jẹ́ ẹ jẹ́ ká fọ̀wọ̀ fún ní area ẹ̀ bẹ́ẹ̀ torí pé èèyàn jẹ́ àgbà ó máa ní answer sí gbogbo nǹkan ìyẹn ò lè work torí pé èèyàn ní ìmọ̀ kan nínú discipline kan ó lánsà sí gbogbo nǹkan kò lè work and that is the issue tèmi rí pé ó ń ṣẹlẹ̀ àwọn tó ń sọ̀rọ̀ ìjàngbara àwọn wọ̀nyẹn náà wọ́n take time wọn láti ṣe research wọn ọ̀pọ̀lọpọ̀ wa ò rí lè gbọ́ rí because let's say 5-10 years ago èrò pé ní ilẹ̀ Yorùbá ń sọ gbogbo nǹkan tá à ń sọ lásìkò wọ̀nyí ṣùgbọ́n nígbà tó di pé wọ́n ń gbé wá làwa kan ṣẹ̀bẹ̀rẹ̀ sí lọ ń ṣe ìwádìí tá à ń ṣe research láti mọ bó ṣe ń work but àwọn kan wà tó jẹ́ pé wọ́n mọ nǹkan tí wọ́n ń sọ so if there could be meeting of the minds it would have gone better but I strongly believe pé problem tí Yorùbá ní lẹ́ni ò ní leadership issue there is that vacuum ẹni tó dẹ̀ máa feel ẹ̀ ò ní gbogbo wa ń wá kiri bẹ́ẹ̀ gbogbo àròyé tá máa ń ṣe wọ̀nyí kò débì kankan vacuum yẹn sì wà ń bẹ̀ so àwọn tó ń ṣe for irú man tó sọ̀rọ̀ lẹ́ni I really applaud your efforts continue to do what you know how to do best ṣé bá kéèyàn mẹ́wàá sínú yàrá kì í ṣe gbogbo wọn ló máa gẹ́ẹ̀tì mẹ́sẹ̀gì yẹn gbà kan èèyàn méjì lè gẹ́ẹ̀tì ẹ̀ àwọn méjì àwọn míì lè lọ but the more you continue to say ó máa tó stage kan wá tún kì í sí àdéhùn ní nǹkan tí wọ́n sọ ń gbà yẹn so that is how it will work until the other person tẹ́ ń bá sọ̀rọ̀ tí nǹkan tẹ́ ń sọ bá yé tí òye ẹ̀ yé dáadáa kò lè agree pẹ̀lú yín so that was what I've learned in life torí pé àkànṣọ́ omi pé ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ torí òye yẹn lè má ti yé àwọn kan. tó ẹ ṣeun mo dúpẹ́ ọ̀dọ́mọdé Lakra mo dúpẹ́ ẹ ṣeun Àmọ̀tẹ́kùn mo rọ́wọ́ yín lókè sà. ẹ ṣeun mà. Yes sir. ẹ ṣeun mo fẹ́ padà sí ọ̀rọ̀ kan tó dà yẹn pé ó fẹ́ create emotion bákan now alẹ́ yìí mo ti kọ́ so many things one of the things tí mo kọ́ à ń sọ referendum látàárọ̀ mo ti ń wá language tá lè fi replace referendum bàbá wa Ọdẹ́dèyí wọ́n come up pẹ̀lú
nǹkan tó pè ní ìlú sọ pé. Now, èmi find out pé ìjókòó wa yìí ó ti help me in a way, mo ti gba education kan bẹ̀ yẹn. Because referendum tá à ń sọ yẹn, tí n bá máa jáde láti lọ explain referendum fún àwọn èèyàn wa, because kí nìyẹn ti já problem lẹ̀ rẹpẹtẹ, people don't understand what referendum means. Tí wọ́n máa sọ ní Yorùbá ń sìn, I'm armed with the language referendum. So nǹkan tá a wá ṣe ń ìbà ilé ni is pé ká enlighten ara wa. Now, mo fẹ́ padà sí ibì kankan mo dẹ̀ inú mi ẹ̀ dùn pé àwọn ọ̀jọ̀gbọ́n wà ní ìbà yìí. Téèyàn bá ní system tí system yẹn bá fail, èèyàn láti check system yẹn kéèyàn wo components tó wà ń bẹ̀ to fail. The idea pé ó fail yẹn gangan is not the main issue. Kí ló jẹ́ kó fail? Ṣé pé tá a bá replace components àbí tá a bá ṣe corrective measures kò ní fail again. History wa is very good in telling us something. Now, ẹ̀yin bàbá wa tẹ́ wà yín báyìí, bóyá èmi ni mo get story yẹn wrong. Mo gbọ́ ó dẹ̀ rí kà in some places pé there was a time tí Bàbá Awólọ́wọ̀ was actually given the opportunity wípé kó consider taking Western region out of Nigeria. Now, for whatever reason it was, Bàbá Awólọ́wọ̀ did not take that option. He went with pé, and I know, àbí mo believe pé mo mọ̀ wípé there's been a couple of opportunities to jẹ́ pé we could have taken Western region out of Nigeria, but take opportunity. Meanwhile, what there were a couple of times and all of that. Now, at the end of the day, Lenny, we wish we pay see in Nigeria now. Listen, we pay gbogbo wàhálà tá à ń deal pẹ̀lú bóyá development wa ò bá ti débi gbè kan sìn tó yẹ pé a máa truly jẹ́ ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Now, my question is this: fẹ́yìn àwọn fẹ́yìn ọ̀jọ̀gbọ́n tẹ́wà ń báyìí, ṣé mo correct pẹ̀lú story yẹn àbí mi ò correct pẹ̀lú ẹ̀? Tí bá correct pẹ̀lú ẹ̀, then it means pé there was a mistake somewhere. Kì í ṣe pé èèyàn fẹ́ castigate èèyàn. History là ń sọ̀rọ̀ ẹ̀. Without history, a lè mọ bá ṣe chat new course wa. Ṣé mo correct pẹ̀lú story yẹn? Was that incident there? Bàbá Adébóyè. Ṣé Bàbá Adébóyè ṣe ẹ fẹ́ dáhùn? Madam, mo fẹ́ dáhùn, ẹ ṣeun. In my hand here, ṣé rí mi? I'm reading from a memorandum by the Secretary of State for the Colonies, Sir Alan Lennox Boyd. This was in the late 50s, in fact, particularly 1957 to 58. I'm going to be able to send this to anybody who wants it. But when you read the way Leonard Box was talking, kò sẹ́ni tó lágbára láti yọ any region kúrò ní Nàìjíríà ńgbà yẹn. Apàṣẹ wàá, even the Secretary of State for the Colonies, apàṣẹ wàá ló jẹ́ lórí Governor General of Nigeria ńgbà yẹn. Ìgbà táwọn olówó sọ pé kí wọ́n allow in the constitution kí wọ́n fi suspension clause sí. I don't know exactly when that was. I think it may have been 54, before the Federation, before October 1, 1954. Governor General was threatening ẹ̀ pé máa gbé lọ sẹ́wọ̀n. So, irú gbogbo progress tí wọ́n report lórí nǹkan tó ṣẹlẹ̀ ní Western region tí ò ṣẹlẹ̀ nígbò míì, Alex Boy ó document pé we were far and ahead of other regions. Not just in making progress, but even in the method of governance. But ẹni tó bá sọ lórí wọn dolórí búkú ní fi bú wọn, ìgbà tí wọ́n mọ̀ yẹn tó dẹ̀ mọ̀ pé àwọn fẹ́ lò wá to support their other colony, the rest of their colony. Ó ní wọ́n ṣe halẹ̀ mọ́ Awólọ́wọ̀ pé kó yé sọ̀rọ̀ secession clause. Azikì wé dẹ̀ back wọn up. Àbí? So, ìgbà tí Azikì wọ́n back wọn up pé kò sí secession clause, títà dáná back wọn up pé kò sí secession clause. Ìgbà tí wọ́n ti rí pé bàbá yẹn gbọ́n ju bó ti yẹ lọ, by May of 1962, wọ́n ti jù sẹ́wọ̀n. This is true. So, kí wàá ló lè ṣe between 1962 and 1966 kí Gàwá ò tó release ẹ̀? Ọgbà wo ni wọ́n fi lọ pé kó gbé Western region kúrò ní
Nàìjíríà ìgbà wo ló nírú agbára bẹ́ẹ̀ mọ́ bó bá tiẹ̀ lágbára bẹ́ẹ̀ rárá rí. No, some things are said about him. He certainly wanted to make Nigeria work because that was the only option to him. But principally, I think he did the most that anybody could do in his time, and he paid a dear price for almost everything he did. And I wish we were able to break away, but that wasn't allowed. I mean, the people who put us together did it for a purpose, and they weren't getting ready to lose that purpose. Sitting on your lonely. That's all I can say. Mo wà happy pẹ̀lú bó ṣe dáhùn ẹ̀. Ẹ ṣeun mà. Okay. Ẹ ṣeun. Àmọ̀tẹ́kùn tẹ́ bá fún mi ní email yìí máa send it ní ìsín o. All right, sir. Alex voice. Tẹ́ bá ti send èmi náà send kankan sí yín. Okay. Okay, ẹ ṣé púpọ̀. Ẹ ṣeun. Ọ̀túnba Ọlábọ̀dé Ozen. Ẹ ṣé mà. Ẹja ṣe pé bí àwọn bàbá oníṣọ́nà ọjọ́ ti lọ. Kò burú, mi ní pẹ́, mo ti kọ́lẹ̀. Mo fẹ́ dúpẹ́ lọ gbogbo àwọn tí wọ́n ti sọ̀rọ̀. Nǹkan tí mo kọ́lẹ̀ yìí, mo fẹ́ kí Yorùbá Gbòde kó take maybe that honor to be a place, because since mo ti reduce iṣẹ́ mi pẹ̀lú media or no media, I always look forward to Yoruba Gbode, a club where I can come, where we can talk, where we can rub minds. Ẹ jọ̀ọ́ fún ẹ̀yin àgbààgbà tẹ́ wà níbí, mo fẹ́ kẹ́ jẹ́ ká regroup, kẹ́ jẹ́ ká rearrange, ká lè readdress, ká lè tún reappraise problems and all issues facing Yoruba people. It's not difficult. Ká ṣe mú yẹn jáde kó mi lálẹ́ yìí pé we have agreed láti àwa kájọ wà papọ̀, in the sense pé tá bá jọ wà papọ̀, àwọn kankan wà tí a lè ṣe tí a lè benefit àwọn èèyàn wa, because a lè wá bí títí di next week again ká máa sọ̀rọ̀. What exactly do we want to agree on? I want to appreciate Amotekun, whom I know very, very well. Most of his views are reverberating again, reoccurring, coming back and again. Coming back again and again. And I want to appreciate Professor Adeboye's call that we need to come back. We can rearrange, we can regroup. Because the truth of the matter ni pé àwọn nǹkan kan wà tá a fẹ́ ṣe. Bóyá ń bà á lẹ́rù ni o, bóyá ká máa sọ̀rọ̀ pé nìkan ni. Àwọn èèyàn wa, the large majority of our people, they have been colonized. Àwa ara wa àti sọ wọ́n di mòmú to a point yẹ pé a kàn mú wọn ṣeré ni. Ẹ rí i pé it's very easy. How ní 2020 tẹ́nìkan máa mú 5,000 naira fún pé kẹlẹ́ síbẹ̀ kẹwàá vote fún kéde jìyà 4 years. As we speak, kí àwọn èèyàn kan ṣe sọ pé ká máa pọnmi sínú apẹ̀rẹ̀. Another 4 years is not going to profit Yoruba people. But another 4 years will profit us. Tá bá lè regroup, tá lè rearrange, ká bẹ̀rẹ̀ sí discuss àwọn fundamental issues. Àwọn fundamental issues wẹ́ pé in another 4 years we will have created a group of highly intelligent, not highly, at least some àwọn electorates àti deliver wọn. So I just want us to go back to the drawing board, and I'm genuinely willing to contact everybody here. Ẹ jẹ́ ká regroup, ká rearrange, because at the end of the day, a lè ní kíní yìí ó máa yá kó lọ pẹ́. A lè ló máa pẹ́ kó lọ yá. So we cannot continue to do what I call trial and error, because like Amotekun said, there's so many things that can jump, that can fall lórí, that can fall lórí. I have nothing against àwọn tó bá ń suggest pé ẹja romance pẹ̀lú àwọn ní olóṣèlú. Èmi kàn sọ pé ẹni tó bá ń romance pẹ̀lú olóṣèlú, as far as I'm concerned, bí ẹni pọnmi sápẹ̀rẹ̀ ni, because the biggest hurdle ta ní òun ní 1999 constitution, and no president elected tomorrow or next week can change it. Without the process of president and procedure will always become a problem. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ká ṣe àgbà. Gẹ́gẹ́ mi tí mo wí, aláfárá ni Yorùbá Gbòde. Oníròyìn
ní Yorùbá Gbòde mo máa ń sọ. Rédíò Yorùbá Gbòde èmi a kì í ṣe blogger níbí a sì kì í ṣe ajìjàgbara. Tí mo bá sọ bẹ́ẹ̀ àwọn kan máa ń bínú, wọn máa ń jápa mọ́nú, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ kò ní ká má sọ̀hún. Tẹ́ ẹ bá bi mí, Ṣọlá Yusuf olóòtú Yorùbá Gbòde, màá sọ ìhà tí mo kọ sí òmìnira Yorùbá, ṣùgbọ́n èmi ṣe blogger, n ò sì ṣe rédíò ajìjàgbara. Mo wà fún gbogbo tó bá ti jọ mọ́ ìdàgbàsókè òṣèlú, àṣà ìbílẹ̀ àti èdè Yorùbá, ohun tí Yorùbá Gbòde wà fún nù. Ṣùgbọ́n aláfárá ni wá. Látòrí Yorùbá Gbòde tá a bá gbé pákó sí orí afárá náà kò síbi tí ò lè dé. Gbogbo ibi tó bá dẹ̀ dé ìdàgbàsókè àti ìlọsíwájú ni fún ọmọ Yorùbá. Ẹ ṣé mo dúpẹ́. Mo sì máa pè yín alàgbà ọmọọba Àgbétúyì, ṣùgbọ́n ẹ jẹ́ kí n pe amòfin Ọlátayọ̀ Ògèdèngbé. Thank you very much. Thank you. Ẹ ṣé gan ma. Mo rí wọn, ẹ ṣé. Thank you. Nǹkan tí mo fẹ́ sọ, ẹ ṣé gan gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin bàbá wa tẹ́ wà nílé àti ẹ̀yin màmá wa. Mo like the idea of coming together. It's inevitable. It's something that we must do. Yoruba proverb taught us pé àgbájọwọ́ la fi ń sọ̀yà, ìgbà ọwọ́ alájọṣe ọ̀pọ̀ kiri ẹsẹ̀ ní yíyẹnà. Bọ̀ nínú àwọn ọ̀rọ̀ àwọn bàbá wa náà láti gbọ́ wípé àrọ̀ ọ̀rọ̀ dá òjò ó ń kẹyẹlé pọ̀ mádìyẹ. Bẹ́ẹ̀ni o, èmi ti ẹ̀rọ kó yẹ kójú àwọn ó ti dá ká ti pín ẹyẹlé kúrò lọ́dọ̀ adìyẹ. Ojú yẹn ò dá ni, because à ń fẹ̀tẹ̀ sílẹ̀, à ń palàpalàpà. Very soon, recently somebody introduced something into our dictionary Yoruba land, Olule. Success and failure do not mix. You can only converge with people who share your ideological position. Ẹgbẹ́ ẹyẹlẹyẹ wọlé. Ẹgbẹ́ ẹyẹ òǹlẹyẹ ń wọlé. It's as if our exposure, our education, and whatever we call it, do not count when it comes to making vital decisions for our people. You hear something. How do you begin to mix with a flip-flopper? Somebody who will tell you something in the morning, in the evening is different. Every time you're shifting the goalpost. And yet, we hear a lot of things, 2 years ago, in the media, that people are talking about now. You can never, no nation or individual can make do with what has never done and will never do. Our track record, Abi, tá bá wọlé ká tó sọmọ lórúkọ, ṣé bá ṣe fẹ́ ṣe nìyẹn lórí irọ́ ni o. Àgbàlagbà bàbá yẹn náà jáde síta, wọ́n ní lórí irọ́. I've had different definitions that are synonyms. Tí ò tiẹ̀ yé mi gan mọ́. Apex body kan rè níbí. Right? Apart from apex body rè, wọ́n tún ní umbrella rè. What it is different? Figure has been said. Oh, 1 million group, ló wà níbí people, ló wà nínú bí, ló represent níbí. If we have one, why the second one? Why the third one? Cats with many lives. It is important. One ní tá bá sọ àdásókè ní gbagba ibi pẹlẹbẹ ló máa fi sílẹ̀. Ibi pẹlẹbẹ ní tá bá dẹ̀ níbi lọ. There's a song in the hymns, Timo like, by one of the Wesleyan brothers. Only love, amazing, so divine, demand my soul, my life, my whole. Talk of àjẹ̀lú, àwọn ọ̀jẹ̀lú, owó ti sọnù nínú ìjàngbara wa. We have brothers who have been in this together with us, sisters who are aching, and some of them are not even interested anymore. We're losing people on a daily basis.
We're talking of a struggle where we take 1 step forward, 6 backwards, because we are afraid to talk. This is the time we need to begin to talk. Tomo ya meji ba wojú ara wọn bàbá Deboye. Ẹja mi ti bá parọ́. Wọ́n ní tá bá wojú ara wa tó bá pọ́n tá bá bára wa sọ̀rọ̀ àti sòótọ́ ni. But tá bá jáde síta irọ́ ni. People don't like to hear the truth because they believe pé ipò àgbà, but wọ́n sọ pé wípé a máa ń lóyún àgbà sínú tí ọmọdé wà ńlẹ̀. Gẹ́gẹ́ bí Àmọ̀tẹ́kùn ṣe sọ, àgbàlagbà Baba wa Yusuf Olajuji náà sọ kì í ṣe nípa tọjọ́ orí nìkan. And somebody yesterday said there's a difference between an elder and a leader. So tabanika kóra wa jọ ideology yẹn ni. Ẹgbẹ́ mi wà nílẹ̀ Yorùbá tí ò sí ideology ju pé a fẹ́ jáde lọ, a máa jáde. Ẹ ṣeun o. Nǹkan tí mo fẹ́ kárò dáadáa nìyẹn. Àkànlè mo dúpẹ́ ọmọ gbèdégbé agbófinró. Thank you mo very much. dúpẹ́ ọ̀rọ̀ ọlọ́gbọ́n ìtàṣe tó mú gọ̀ ní yàtọ̀. Èyí tẹ́ ti ẹ̀ sọ nípa pé ẹlòmíì ti ní ìrẹ̀wẹ̀sì. Ṣé rí bí tá a ti ẹ̀ dé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó dàbí ẹni pé ọ̀rọ̀ Yorùbá nation ti fẹ́ dàbí ọ̀rọ̀ nìrìn. Ó ti sú ọ̀pọ̀lọpọ̀ èèyàn, k'Ọlọ́run ṣàánú wa. Ọjọ́ ti ń lọ. Àwọn èèyàn méjì péré tí wọ́n nawọ́ ìní wọn mú ìṣẹ́jú kọ̀ọ̀kan ni wọ́n sì fún wọn nítorí ká lè tètè lọ fi àárẹ̀ sílé. Ọ̀la ní ọjọ́ Ajé. Ọmọọba Adéwálé JP lẹ́yìn náà alàgbà Àtẹwọ́lógún lábàá máa kọrin ọjọ́ òní lọ tán. Ọmọọba Adéwálé JP. Mo ń wo àsìkò ni mo ń wò ẹja máa bá bọ̀. Ó yá. Ẹ ṣé mo kí gbogbo ilé, ẹ ṣé ìyá mi, mo dúpẹ́. Ọ̀rọ̀ mi ò pọ̀ púpọ̀, bọ̀ ó tún lè pọ̀. Bàbá wa Ọ̀dẹ́dèyí, ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ yín sà. Ìgbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín, ẹ ṣàlàyé pé gọ́ọ̀mẹ̀ntì tó wà in place right now pé wọ́n valid pé they are authentic government because wọ́n vote wọ́n in, which is quite alright. Kò sí ẹni tó lè deny yẹn. Then ṣé ẹ wá realize pé a ní time rárá láti waste lórí ìrìn àjò yìí. Àmọ̀tẹ́kùn ó mention pé there was a news pé wọ́n ṣe meeting pé wọ́n fẹ́ ṣe another declaration very soon, which is valid as well. Tí a bá ṣe declaration another one or whatever ilé ìtọ́ ti ṣe, time wo la ní láti ṣe? Fúlàní dúró, wọ́n fẹ́ pa wá, wọ́n ti surround wa. They are just waiting 1 week. Tí wọ́n bá start next week, by following week, wọ́n máa start. Wọ́n ti ready dè wá. And they are pushing us towards 2023. Tí a bá fi lè ṣe mistake wọ January 2023, we are in soup. And tá bá dẹ̀ tún lọ go ahead tá a ṣe another election àti validate another 4 years fún wọn láti ṣe. So ní time láti waste. Then lórí mi màmá Onítìrí tán ló declare. Mo align ara mi pẹ̀lú nǹkan tí Mr. Chris tó ń sọ. Anybody, anyway, la fi lè débi tá à ń lọ. As long as tó bá work. Tá bá ní kò work, tó bá work nǹkan. Because èèyàn kan, àwọn tá à ń criticize ẹ̀, kí ni solution? What's the solution? A wà lórí Ninas for so all we can hear is this, that, did this láti 2020. Àrí kankan láti achieve. So, èmi believe pé anywhere la lè gbà débẹ̀. Kò síbi tó wrong. Tó bá declare another one, tó dẹ̀ jẹ́ kó máa gbé wa débẹ̀, we are ready. Tó bá dẹ̀ jẹ́ tí màmá Onítìrí náà ló máa gbé wa débẹ̀, we are ready. Kò sí bá a ṣe lè 60 million people lè sit down together. Àwọn èèyàn kan náà ló máa make a decision. Ẹ ṣé. Ẹ jẹ́ wá ṣe mo lè sọ sọ̀rọ̀ yẹn ẹ jọ̀ọ́ mà. Bẹ́ẹ̀ni. Right, ọ̀rọ̀ tá à ń sọ ọ̀rọ̀ Mrs. Onítìrí ni
Oh, incidentally, ẹ bá mi sọ fún bàbá Adéníran pé mo send email address mi sórí anyway, wọ́n ti rí èmi náà ti rí wọ́n get it. Okay. Ọ̀rọ̀ Mrs. Onítìrí tá bá wò dáadáa ẹnìkan kọ kinní kan sí mi ó ṣáà ń bá mi jà pé Onítìrí ní right láti declare Yorùbá nation. Mo dey agree pẹ̀lú ẹ̀. Anybody ló ní right láti declare Yorùbá nation. Ọ̀tá ló ní authority láti declare Yorùbá nation. Ibo ní anybody ti gba mandate yẹn wípé àwọn lè declare Yorùbá nation, especially tó bá pa fẹ́ base lórí 5 million of us péré la ṣe ń sọ̀rọ̀ kìíní. And téèyàn bá fẹ́ ṣe declaration, there are options tó yẹ kí ó wà níbẹ̀. Tó máa fi sọ pé akíkanjú ni ẹ́, you are ready to fight for a declaration. Declaration, you're either asking for war or you're asking for negotiation. Okay. Now, ta ló ka declaration yẹn, ibo náà ti kà á, ojú ta la rí ń bẹ̀, who does the person represent? Lára àwọn problems ta ní nìyẹn. Ẹnìkan kan lè jáde kó dẹ̀ ṣe video tape kan kó dẹ̀ lóun declare Yorùbá nation without having the consensus of the people, without identifying yourself. Kó dẹ̀ ní àwọn èèyàn tó wà lẹ́yìn at the point tó ń ṣe. Téèyàn bá ń ṣe proclamation of independence gan, there must be people there representing the people. Ó yẹ kí representatives wà ń bẹ̀. Nǹkan tá a ṣe yìí, nǹkan tí arábìnrin ṣe yìí, ẹ jókòó kárò, kí ni yóò ṣe ìjà? Lákàyè lásán ló need. Yes. She had no authority to do it. Mo sorry at this point. Are you really Àmọ̀tẹ́kùn or what? Are you really Àmọ̀tẹ́kùn? What's that supposed to mean? Alàgbà Apẹ́lógún. Kí ni yẹn ní ṣe? Why do you pé àgbà yẹn láyè? What's Mo máa Terry, I'm not making any assertions. I mean, opinion mi ni mo ń sọ fún yín. Ẹ dákun, ẹni tí a bá pè ní kó sọ̀rọ̀. Ẹni tí a bá pè lè sọ̀rọ̀. Ṣé mo lè sáré? Wọ́n lè parí lẹ́yìn olórí. Ẹ̀bọ̀ 60 million people lè jókòó dà. Ẹ dúró alàgbà Adéwálé. Representation là ń sọ. Ẹ má bínú máa bọ̀. Ẹ jọ̀ọ́ ẹ má sọ̀rọ̀ torí pé mi ò pè yín. But representation is possible. Kéèyàn acquire mandate by civil means is possible. But you can't have somebody hiding behind social media. Ogbojujade, who said those words, cannot represent. It doesn't work like that. It should never work like that. No, ẹ má sáré sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n pe ẹlòmíì torí ọjọ́ ti ń lọ. Ọjọ́ ti lọ, okay. Àtẹ́wọ́lógún o. Àtẹ́wọ́lógún. Alàgbà Adétúnjí Àtẹ́wọ́lógún láti Jẹ̀búlàní. Ọkùnrin ilẹ̀ ń ké sí un. First of all, mi mọ̀ díẹ̀ tó jẹ́ pé ẹ máa ń pè Mr. Ògèdèngbé before me, ó sì máa ń bother me, I don't know. Anyway. Ẹ lọ sùn wọn. Ìjẹ̀bú àti Ìjẹ̀ṣà wọn ò lè ṣọ̀tá torí ẹ̀ la fi ní Ìjẹ̀bú Ìjẹ̀ṣà. But nǹkan tí tèmi ń try láti fẹ́ sọ first of all ni pé ṣe rí àwọn wings Àmọ̀tẹ́kùn àti the other man tí wọ́n sọ̀rọ̀, mo fẹ́ congratulate wọn for what they did. It's a job well done. I personally will say that, and I know there are some people too that will thank you for what you are doing, because mo discover that most of the problems is because we are well educated, and it's actually not a problem. It's actually a positive effect for us, which means diverse people will come with diverse opinions, and at the end of the day, we will now converge and bring things out. One thing I want to ask these people are, while you are doing all your actions and stuff, where do you have any wings, like boya the political wing, the security wing? I can see the Àmọ̀tẹ́kùn wing now, which is about the security wing, and all this and that. These are government formations. These are formations of the government in the civil
area. So if one day things happen and Mr. Ogedengbe decided to say, okay, you know what, I want to come to be this thing, right? Ǹjẹ́ a way wà láti bring people together to you, or be your member, or be involved in most of the things you are doing, so that we will know the progressive aspect of it. Because Yoruba Gbode, like he said, is just a bridge. It's just a bridge. And tí a bá ní another opportunity or somewhere else láti exchange all these things, báwo la ṣe máa mọ effective opportunity ten give and ten take, and the way basically recruit àwọn èèyàn. Well, I don't want to use the word recruit, but in a fair sense, how do people become part of you, and how do you bring people together in such situations? And ẹnìkan sọ̀rọ̀ nípa àwọn àgbà kan tí wọ́n how can a doctor be given a political questions and be the only person that will work on it. Mr. Aspelogun has been here for a while, but the point is this: in Nigeria, our education in Nigeria, we were only taught how to be a teacher. Like I was trained to be a teacher. I was not trained how to build a school. Right. I was only trained to be a teacher, or lawyers are only trained to be teachers. They are not trained to go to set up a law school or to, one thing or the other. Politicians are trained to be post scientists, political science, history major, and and stuff like that. They were not trained on how to make a government. Right. You only have to go to the houses to be able to do all these things. But in these countries, in all these countries, like Baba Adeboye has been a mathematician for a long time and dabbles a lot, if not a lot, into politics. He knows a lot about his people and what his people wanted. And this has been the major effect of what Baba Adeboye has been able to do. Dr. Onofule too, although a medical doctor, remember Fela went to London to study medicine and came back as a musician. This is the effect of these people. If I can remember, if Tan Kombale remember very well, over there at the Ahmadu Bello University, I think 83, there was one man that was taken by Babangida away from Ahmadu Bello and was rusticated to London. This man is an Egyptian and was actually happens to be a naturalized Nigerian who was teaching Malcolm X and practical something in sociology on how to do a lot of things in the political arena, practical political situations in Nigeria. But Babangida discovered that this man is going to be a threat to their government, and he was abducted during the night and was taken to London. This man, I think this man originally was from Pakistan or something like that. However, these are the situations that some of the leaders of Yoruba are faced by a government in the situations. Babangida, Awolowo faced it, Diya faced it, Obasanjo faced it. Most of these Yoruba leaders face these problems, and it's not that they don't want to die. It's because okay. I want to put in the longest time to talk. Olójoro ni jàre, olójoro ni ẹjọ́. Okay, ẹ ṣeun alàgbà Àtẹwọ́lógún. Ọ̀rọ̀ yín mọ́gbọ́n wá, ẹ ṣeun. Ẹ ṣe máa dúpẹ́ mà. Àwàlé wa dúpẹ́. Ọmọọba Ọláyínká Àgbétúyì, professor wa láti England, alàgbà Àgbétúyì. Ẹ ṣe olóòtú. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwọn èèyàn ti sọ lálẹ́ yìí ó nípa bí ọ̀rọ̀ tí àwọn èèyàn sọ láti sọ yìí pé àwọn fẹ́ kí ilẹ̀ Yorùbá di òmìnira.
ṣùgbọ́n èmi tí ó kọ mí lóminú ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń sọ pé àléébù wà nínú tí wọ́n sọ èmi fẹ́ kí wọ́n kàn wòye pé ǹjẹ́ látijọ́ ní nǹkan bí ọ̀sẹ̀ méjì mẹ́ta sẹ́yìn ǹjẹ́ wọ́n rántí pé ẹnìkan wá sórí ètò yìí tó ní tí òun ò ṣe lè ran àwọn Yorùbá nation lọ́wọ́ ni pé àwọn èèyàn ò tí ì bọ́ sí títì láti wá sọ pé nǹkan kan ṣoṣo tó kù kan ṣe káwọn tó lè wá gbé wọn nígbọ̀nwọ́ nìyẹn ìyẹn ni Barrister Nandi. ẹ má dá wọn lóhùn ẹ má dá bàbá yẹn lóhùn. ǹjẹ́ kò yẹ ká pé Barrister Nandi padà wá ká wá sọ pé Yorùbá ti wá ṣe ní tẹ́ ẹ fẹ́ kàn ṣe o kí ni tẹ́ ẹ fẹ́ wá ṣe láti ràn wá lọ́wọ́ àwọn èèyàn ti sọ pé àwọn fẹ́ declare kí ni àwọn NINAS fẹ́ ṣe fún àwọn tó ti declare ẹ ṣé. ẹ ṣeun alàgbà Àmọ̀tẹ́kùn. òótọ́ ni NINAS wá wọ́n ní ṣerú declaration tí NINA ń wá nù àbí kí lẹ rí sí tí Tony Nadi sọ sí declaration yìí. Tony Nadi àti NINAS kò kí ń ṣe problem wa a need láti bẹ̀rẹ̀ sí máa practice sovereignty wa ìgbà tá a bá decide pa fẹ́ declare kì í ṣe NINAS ló máa sọ fún wa kò ibi tá a ti ṣí nígbà tó jẹ́ pé unceremoniously a kúrò ní NINAS where we had the opportunity láti build NINAS into a formidable force tó máa ràn wá lọ́wọ́ so tá a bá fẹ́ jókòó pé one way or the other a fẹ́ máa portion blame in any colour to NINAS that would be a big mistake. See, NINAS bá jókòó sáàrin Yorùbá, he's not Yoruba. He's not going to tell us the direction of bá ṣe máa rìnrìn àjò tiwa. Àwa láti get it wrong from the beginning. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú NINAS. Program tá à ń run does not have to run in tandem with or run in sequence pẹ̀lú nǹkan tí NINAS ń ṣe. Àwa la láti ní self-determination ká dẹ̀ proceed bá ṣe fẹ́. So if we left NINAS, tá a sì nínú ibẹ̀, tá a consult pẹ̀lú wọn, tá a ní alliance pẹ̀lú wọn, tá a fẹ́ dárìn, tá a dẹ̀ ń sọ fúnra wa pé a máa lọ ṣe sum-sum, tí sum-sum náà dẹ̀ tí materialize lénìí. We've gone beyond wípé ká máa tanra wa báyìí sí. It's got nothing to do with NINAS. NINAS will be one direction. Bí mo ṣe lè answer question yẹn nìyẹn mà. Ẹ ṣeun ọjọ́ tí ń lọ alàgbà Ẹkúndayọ̀ ọjọ́ ti lọ ṣùgbọ́n àìsábà rí yín bá ti máa ń rí yín tẹ́lẹ̀ ẹ béèrè ìbéèrè kan ní àbọ̀ ìṣẹ́jú ẹ dákun. kò tiẹ̀ ní tó yẹn ìyá ẹ ṣe gan-an ni inú mi dùn torí mo mọ̀ pé kéèyàn tún máa padà wá lẹ́ẹ̀kejì kì í ṣe nǹkan tó wọ́pọ̀ nínú ètò yìí. ẹ jọ̀ọ́ nǹkan kan tí mo kàn fẹ́ fi lé gbogbo wa lọ́wọ́ pé ká mú sọ́wọ́ òsì ká mú dání ká kúrò níta bá ń kúrò níbí pẹ̀lú gbogbo nǹkan àwọn nǹkan míì tá ti kó pọ̀ lórí ọ̀rọ̀ yìí òun ni pé bí àwọn bàbá Adébóyè bí wọ́n ṣe sọ wípé tá bá ń ṣe tá à ń ṣe tí ò dẹ̀ bọ́ sí bá ṣe ń ṣe nǹkan kan wà nísàlẹ̀. Mo fẹ́ kí gbogbo wa tá à ń lọ lénìí ká fi sọ́kàn a lè má ṣe ń sìn yín ṣùgbọ́n bóyá tá bá ti ń rá àpẹẹrẹ àmọ́ ọ̀nà tá máa fi ṣe òun ni pé kí àwọn agbo kan wà kó jẹ́ pé iṣẹ́ wọn ni pé kó jẹ́ pé àwọn ní ekulé tó máa gbọ́ tó máa sọ fún toko tó dẹ̀ máa gbọ́ toko tó máa sọ fún lé kó má bàa di pé wọ́n máa bá wọn lójijì ó máa bá gbogbo àwọn èèyàn ní pàjáwìrì irú declaration yìí sì kò ṣe nǹkan tó yẹ kí gbogbo wa ṣẹ̀ṣẹ̀ máa sọ̀rọ̀ pé ta ló sọ ta ni ò sọ ó yẹ kí gbogbo wa ti mọ̀ ni ìkejì dẹ̀ ni pé tí kinní ìbá ti jáde báyìí ṣe mọ̀ pé kinní ti gbọ́ ọmọ ẹ̀ lẹ̀ àwa la wá láti lè bá a láti ṣe nǹkan kan sí bóyá a máa kóhùn jọ sí ni o pé a ti gbà ó sọ fún wa tẹ́lẹ̀ ṣùgbọ́n lọ́tẹ̀ àní jẹ́ kẹ́nì kankan gbé kọjá wa nítorí pé ẹ má tiẹ̀ mikùn nínú ẹ má mi ọkàn nínú ẹ̀ rárá àwọn ọ̀tá wa wọ́n lò táwa bá tètè kára mọ́ ọ̀rọ̀ yẹn ẹ ṣeun.
ọmọdé làkàn àbọ̀ṣẹ́jú ní kẹ́ fi sọ̀rọ̀ o àti kẹ́ máa kọrin ọjọ́ òní lọ tán. Ẹ ṣe mo kàn fẹ́ rọ gbogbo wa tó wà ń bí àtọmọdé àtàgbà pé ọ̀rọ̀ tá à ń sọ number one kì í ṣe competition ló jẹ́ ó yẹ kí effort everybody wa kó wà complementary. If we look at it that way ìhà tó bá kọ sí ẹnìkọ̀ọ̀kan kó máa follow ẹ̀ tó bá dẹ̀ di ìgbà tásìkò bá tó gbogbo wa á délẹ̀ lérí. Number two pé abẹ̀ sí ń rò ó mean pé ọ̀la ló máa ṣẹlẹ̀. So we don't need to be discouraged when we talk of movement. We just keep on building on it. Tó bá dẹ̀ láwọn àṣìṣe kan tí ó wà then á dẹ̀ tún correct á tún máa move on. So ká má rò pé bóyá ọ̀la ló ń láti ṣẹlẹ̀ àbọ̀túnla so that kó máa jẹ́ pé nǹkan tí a fi wà discourage nìyẹn. Ẹ mo fẹ́ rọ ẹ̀yin ọ̀jọ̀gbọ́n wa ẹ̀yin tó lóye kẹwàá ń bí. Mo sọ lákọ̀ọ́kọ́ mo ní problem Yorùbá ni pé a ní leadership vacuum. Anybody can rise to that particular vacuum. Kò sẹ́ni tó ní ìdàtí yan. Tá bá ń dúró ká yan olórí àṣì. Àdẹ̀ ká wo kéèsì Ìgbòho. When Igboho came on board, regardless of his educational background or anything, àwọn kọ́kọ́kọ́ wọn ò support ẹ̀ náà. Bẹ̀gbà tó dé stage kan, everybody gravitate to him, to everybody ló fẹ́ mọ̀. So I think if you use him as a case study, or even Gani Adams, ìgbà tọ́rọ̀ OPC yìí dé, tí gbogbo wọn dé, kì í ṣe èèyàn ló yàn wọ́n. Àwọn fúnra wọn ló tira wọn sípò yẹn tán, but wọ́n merit position tó ń láwọn wà. Everybody bẹ̀rẹ̀ sí gravitate lọ sọ́dọ̀ wọn. So ọ̀rọ̀ Yorùbá láti lólórí kì í ṣe èèyàn ló máa yàn wọ́n. So ẹ̀yin tẹ́ bá ní akitiyan ń sìn tẹ́ ń ṣe ẹ má jẹ́ kó rẹ̀ yín. Just keep on doing what you are doing. And tí ó bá dé àsìkò ọ ní Akèrègbè ló máa sọ bí tó máa fọrùn kọ lọ́rùn sí. Bó ṣe rí nìyẹn. Àlè ó sì fokọ ọ̀lẹ hàn. Thank you ma. Àgbáyé àdàlẹ. So nǹkan tí mo kàn fẹ́ rọ̀ wá nìyẹn. So ká máa sọ pé bóyá ẹbí obìnrin kan jáde. Ìgbà tí gbogbo ọ̀rọ̀ Yorùbá nation kọ jáde ní ìtì ẹ̀gbórúkọ woman yẹn rí. Bẹ̀t ìgbà tó dàbí pé ó ń rẹ àwọn èèyàn ní stage kan ni woman yẹn jáde. Energy yẹn tún wà. So tó bá gbé débì kan sì yẹn ò mí pé táwọn kan bá ṣẹ̀ wá láìdí àkàn rò pé òun gan ò ṣe. Ó ní nǹkan tó ṣe. Ẹlòmíì wà tó jẹ́ pé tí ò bá jẹ́ torí woman yẹn kò ní ever declare for support agitation, but with her figure lẹ́lòmíì fi sọ pé torí woman nǹkan tó sọ èmi náà ṣe. So everybody wa ló ní part tán láti mú wa. So don't make it as a competition. That is just what I'm started the Russian Revolution, the women. Okay, ẹ ṣeun o. Alàgbà Pẹ́lógun àbọ̀ṣẹ́jú. Ẹ ṣeun ìyá mi. Ẹ má jọ̀rọ̀ yìí ó pọ̀ o. Mi ò mọ̀ bóyá arákùnrin Àmọ̀tẹ́kùn yẹn fẹ́ rí ojú mi. Mo fẹ́ kó realize wípé nílùú òyìnbó àwọn kan máa ń wà ní political wing, àwọn kan máa ń wà ní military wing. Àmọ̀tẹ́kùn kò sí níbi kankan ọkàn tẹ́kùn ni. Àmọ̀tẹ́ lórúkọ wọn. Now nǹkan tẹ́mi fẹ́. Alàgbà Apẹ́lógun ṣé ẹ mọ̀ pé etí ẹ̀ ń sọ kò bá ìlànà Yorùbá Gbòde. Ẹ má bínú. Ó ti fẹ́ di. Ẹ jẹ́ kí n ṣe. Ẹ jẹ́ kí n make another point. Ẹ ti pẹ́. Ẹ ti pẹ́ lórí program. Tẹ bá bí mi máa ní ó wà òkè kan express ara wọn. Tẹ bá bí mi. Ẹni rò ní. But ó ní tí àwa máa ń ṣe lórí Yorùbá Gbòde. Expression tó bá ti fẹ́ máa di personal attack kì í fún láàyè. Tó bá ti ń di personal attack kò sí lára nǹkan tá a máa ń gbà láàyè lórí Yorùbá Gbòde. Ẹ má bínú. Mo fẹ́ kẹ́ realize yìí pé you cannot achieve anything. And tí ó bá wà against the leadership Bàbá Akíntóyè ni kò sọ. Bàbá yẹn is the leader as of today. And tó bá ń wá a face to the Yoruba nation. Ẹni tí Yoruba nation àwọn agitants àwọn agitators àbí àwọn campaigners tí wọ́n represent nìyẹn. Ìjọba ò lólórí. Bàbá yẹn ò dẹ̀ tí declare Yoruba nation. Tẹ́mi bá fẹ́ ṣe olórí mo mọ bí máa ṣe ṣe ẹ̀yin gan á mọ̀ bí ò tiẹ̀ wá ní fojú mi hàn tí bá ń ṣe ẹ̀rù akọ̀ máa bà yín lábẹ́lẹ̀ yìí. Ẹ ṣeun ẹ jẹ́ àfikẹ́gùn láàrin o. Ẹ ṣeun mà ṣé mo lè answer question yẹn sí. Yes. Màá dẹ̀ ṣe very brief. Ṣé lára nǹkan tá à ń sọ nìyí self determination èèyàn láti ṣe nínú ara ẹ̀ ná. Màá sọ publicly pé mo wà against leadership
Professor Banji Akintoye lálẹ́ yìí, and I stand by it. Choice mi nìyẹn, opinion mi nìyẹn. And I've sat down, I've looked at a lot of things, circumstances tó ṣẹlẹ̀. Àwọn kan ṣẹlẹ̀ tó yẹ pé tá a bá sọ jáde yín ìbàyẹ̀, ó máa dàbẹ́ ní pé tí ẹ bá ní mo hate bàbá Banji Akintoye, choice tí wọ́n nìyẹn. But if I love Yoruba nation, 60 million, because more than one person, until by it, you understand the ideology, and I won't have a problem. So this is not about one person, two people, three people, a group. This is about our people. Mistake people. And I will stand by the fact that I don't like the leadership style of Professor Banji Akintoye. It's as simple as that. That is my choice. That is my opinion. You're right. Like, it would be specific. Ẹ ṣọ́ pé lè handle ẹ̀ ṣá. Ẹ jọ̀ọ́ mà, ẹ má jẹ́ ká discuss ọ̀rọ̀ ìyẹn. Ẹ jẹ́ kó ló dùn. Ẹ jọ̀ọ́. Ẹ bá lè handle ẹ̀ má sọ̀rọ̀. Aláàjì àti tẹ̀bí bó tiẹ̀ jẹ́ pé mo ti fẹ́ close kínní, màá fún yín láyè àbọ̀ ìṣẹ́jú torí mo máa ń rí yín ṣùgbọ́n rè sábà gbọ́ kẹ́ ẹ sọ̀rọ̀, ó ti kàgbàgbà, ó kàwọn ìwé nísìn. Ẹ ti wà lójú ọpọ́n sà. Aláàjì àti tẹ̀bí, my brother láti New York, kò ní rẹ̀yìn láṣẹ Ọlọ́run. Ẹ ti wà lójú ọpọ́n. Aláàjì àti tẹ̀bí. Aláàjì àti tẹ̀bí, a jẹ́ pé. Ó pàdé o. Gbogbo látọ̀dọ̀ olóòtú àti gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n tó wà lórí ìkànnì yìí. Mo appreciate the presentation individual. Ṣùgbọ́n kínní kan mo fẹ́ kó kálukú lo wisdom. Join together bí Yugoslavia. Báwo làwọn country yẹn àwọn tó jáde ń bẹ̀, báwo wọ́n jáde, ìgbà tó jáde kí ló ṣẹlẹ̀? Russia kí ló ṣẹlẹ̀? Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín ló ní issue lọ́wọ́, ẹ lè search fún. Tẹ́ ẹ bá lè search fún bóyá a lè lo, ẹ lè wá fi kọ́ wọ́n lẹ́kọ̀ọ́ níbí báyìí. Bọ́lá fún yín ṣe. Thank you. Ẹ ṣé mo dúpẹ́ Aláàjì. Àgbà ò ní tán lórílẹ̀, a máa rí yín bá. Ẹ ṣeun. Anthony Ọlátáyé Ògèdèǹgbé. Mo fẹ́ ṣojú ṣàjú ni mo ṣe pè yín o. Àbọ̀wọ́ ti tẹ́lẹ̀ ni. No. Ọwọ́ eléyìí náà ni mo kàn fẹ́ fún Mr. Túndé Apẹ́lógún lẹ́sìn. Ẹnìkan ò sí níbi, ẹnìkan ò sí lọ. In the United Kingdom where I reside, we have two major political parties. We have the Labour and the Conservative. Then we have the Liberal in between. There has been time to the opinion, the presence of the Liberal Democratic Party was so important that there was an alliance that formed the government. But what am I saying is, only brown, only red, only one other color, neutral. So it is very important that we have people to regulate income. So you can be a thermometer or a thermostat. So what Amotekun is, I think every nation, I don't know what country you live in or nation, but you need people who will be regulators. And we've been asking for so we need people to we need somebody that will say, Ogedengwe, you're messing up. This is not what our people want. This is not good. Totally compare notes without prejudice. So, agree. No. Agree. Even though you can hear the word gentleman, but once showing you prime minister and be. So imagine can't gag anybody. Fela Nikolapo, only Timbaruto, Maso, Uli Panumide. Years after, only Akpere, my one open mouth again. So it is wrong for us, no matter who we think we are or we're supporting, to seek to gag anybody. In our country, and I believe the same thing goes in your country, your children will ask you, why, daddy? But in Nigeria, where I was brought up, it's a case of
children are meant to be seen, not to be heard. Baba Adeboye can testify to that. Wọ́n máa ní kọ́mọdé dákẹ́ kó máa wòran ni. But ìlú wọ́n ní òòṣà tá a bá ṣe tá a bá fi ọmọ ní parun. Ọmọ lẹ́nu ń bẹ̀. Ọmọ ọdẹ tó lọ núbú àti kéré náà ti mú lọ tó lọ ń dẹ̀gbẹ́ tó fi máa mọ̀ sí. Mi ò gáàgì anybody omi mentally mo gáàgì omi ò gáàgì yan. Well, you saying to him. Ó dá ẹ ṣeun alàgbà Ògèdèǹgbé ẹ jẹ́ kí ẹ ṣeun ẹ jẹ́ kí ẹja parí rẹ̀ síbẹ̀ ń. Oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣe tí ẹ bá wojú aago ẹ rí i pé bí eré bí àwàdà àti lo nǹkan tó tún wákàtí 4. Kò sí tí àgbẹ̀ ń ṣe lóko tí ń dọ̀gànjọ́ àfi tí ó bá jí iṣu ẹgbẹ́ wà bàbá sì mọ́gbọ́n dáná iṣu tí ó bá jí kó jí kì í ṣe dandan kó di ọ̀gànjọ́ torí nígbà tí ọbẹ̀ di aago 7 tamọ́sóko yóò ti jẹ́ kílẹ̀ òṣù kí wọ́n là ń dọ̀gànjọ́ sí. So mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín kó tó di pé n ó sọ ọ̀rọ̀ ìparí mo ní àwọn ìkéde pẹ́pẹ́pẹ́ tí mo fẹ́ ṣe. Ọ̀kan lára àwọn ìkéde náà ni láti dúpẹ́ lọ́wọ́ àwọn kòyẹ̀kògbò tí wọ́n ń nawọ́ àánú tí wọ́n ń fi ìrànlọ́wọ́ ránṣẹ́ sí Yorùbá Gbòde. Mo dúpẹ́ lọ́wọ́ dókítà ọlọ́pọlọ alàgbà Bíyì Oyèfúlẹ̀ bí wọ́n ṣe ń náwó tí wọ́n ń nára ojú òní yín tí ẹ ní ná owó kan ìsàlẹ̀ àpò. Bákan náà mo rí ọwọ́ yín alàgbà Emmanuel Ọ̀níkúyìdé ojú òmò ní tì ní ẹ̀ní tẹ̀ ẹ̀ní ṣòwò fún ọmọ ẹlòmíì jẹ. Tó bá dijọ́ mi èmi ó béèrè lọ́wọ́ yín torí gbogbo orúkọ Yorùbá ló rẹwà ẹ ṣàlàyé ìtumọ̀ Ọ̀níkúyìdé ẹ ṣàlàyé ẹ̀ fún mi kí n lè bá fi ọgbọ́n kún ọgbọ́n. Ṣùgbọ́n mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o ẹ kú náwó ẹ kú nára Elédùwà yóò máa ràn yín lọ́wọ́. Mo dúpẹ́ lọ́wọ́ dókítà Bọ́lá Bello ẹ kú àìsú ẹ kú àìrẹ̀ ní gbogbo ìgbà iná ò ní tán olókun ọ̀dọ̀ owó awo olókun àbò obìnrin rẹ̀ ọmọ wọn òkè ìjèrò bí ọ̀dọ̀ owó ti ń dá mi bẹ́ẹ̀ ni àbò mi ń bò mí bí ó ti dífá fún Ọ̀rúnmìlà ifá ò ní ó kan àyọ́ná ọpẹ́lọpẹ́ àbò mọ̀ bò wá láṣẹ Ọlọ́run. Mo tún fi àsìkò yìí ké sí gbogbo ẹ̀yin yòókù tẹ kọwọ́ bá kù ṣùgbọ́n tí ọwọ́ ọ̀hún ò tí ì jáde ẹ dákun ẹ ràn wá lọ́wọ́ àwọn onízúùmù àwọn oní ẹnjíníà lọ́kan òjọ̀kan owó ní kẹ̀kẹ́ ìrere ojú òní yín tí ẹ ní tẹ́. tó eyín báhùn Ọlọ́run púpọ̀ ṣe rí ọ̀rọ̀ ètò ti òní tí a ṣe bí èèyàn bá gun ẹṣin kọjá nínú mi kò ní kọsẹ̀. Ó bẹ̀rẹ̀ látòrí ọgbọ́n tá a kọ́ nípa àlàyé bàbá Adébóyè tó fi dé ọ̀dọ̀ referendum. Referendum yẹn tí n bá fẹ́ jẹ́wọ́ fún yín kò yé mi tó bó ṣe yé mi lónìí. Kódà ìtumọ̀ tí wọ́n tiẹ̀ sọ ìlú sọ báyìí Yorùbá ní ìlú dá méjì níbo ni ká lọ ṣùgbọ́n ìlú sọ báyìí ìlú tómi gbè níjà òun ló ń jẹ́ bẹ́ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ alàgbà Ọdẹ́dèyí ọgbọ́n yín kò ní dúpẹ́. Ẹ̀gbọ́n mi Dr. Bíyì Oyèfúlẹ̀ orúkọ ní roni oríkì náà máa ròyìn ọgbọ́n yín ò ní dópin láéláé. Gbogbo àlàyé tẹ́ ẹ ṣe lórí declaration mo fẹ́ẹ̀ lè lọ kọ̀wé lórí ẹ̀ bí ìgbà tí èèyàn bá jí èèyàn ní pẹ́pẹ́pẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ alàgbà Adémóyè bàbá Àmọ̀tẹ́kùn inú mi dùn béèyàn bá gun ẹṣin kò ní kọjá nínú mi inú mi dùn. Mo ti máa ń gbọ́ ìròyìn níbi tí ẹ wà lórí ká sọ̀rọ̀ ká fa kò mú òkun yọ inú mi wá dùn pé mo jẹ àǹfààní ẹ̀ mo sì tún pín káàkiri lórí pẹ̀lú àwọn èèyàn wa tó wà lórí Yorùbá Gbòde. Mo mọ̀ wípé tá a bá tún pè yín níjọ́ mi lórí Yorùbá Gbòde ẹ ní sọsẹ̀ tí ẹ fi dá wa lóhùn torí pé a gbádùn a sì jàǹfààní ọgbọ́n yín. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi bàbá Adébóyè mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn pátápátá. Wọ́n ní ìtọ̀sẹ̀ ń ló lọ́yọ̀ọ́ ń ò déédé mọ Àmọ̀tẹ́kùn ọpẹ́lọpẹ́ ọmọ Ògèdèǹgbé agbógungbòrò nílẹ̀ Ìjẹ̀ṣà agbógungbòrò àti pọnpọn lójú ogun àtàwẹ́rẹ́ tí ò ṣe é yanrún àbíṣẹ́ṣẹ́ òògùn ẹ̀mí Ògèdèǹgbé ajé Ògèdèǹgbé ní bọ̀ gbogbo ayé ní í ṣe lóògùn ọ̀fẹ́
àfẹn tó bá ń fi kú ṣeré kò ní rẹ̀yìn láéláé. Ọmọ bàbá náà níjọ bàbá, ẹ kú akitiyan ní gbogbo ìgbà. Láti ọ̀dọ̀ mi ní àlàyé tèmi lórí ọ̀rọ̀ declaration kò kúkú tayọ tí gbogbo yín náà ti ń sọ látàárọ̀, mo kàn fẹ́ papọ̀ ni. Mo rántí ìtàn òyìnbó kan tí wọ́n sọ fún wa wípé ẹni tí ó bá ń ké wóòfù wóòfù, wọ́n nígbà tí wóòfù ń bá dé gan wọn ò ní kà fún mọ́. Ojú tèmi fi wo declaration tí ó ṣẹlẹ̀ lẹ́nu bí ọjọ́ mẹ́ta inú, pàápàá nígbà tí mo tún gbọ́ lẹ́nu àwọn àgbà tí wọ́n mọ̀ túmọ̀ declaration pé nǹkan kan ló máa ń ṣíwájú declaration, àti rí n tó ṣíwájú ẹ̀, ìyà tó ń jẹ ọmọ Yorùbá. Ṣùgbọ́n kí ni kó tẹ̀lé? Nǹkan kan tó yẹ kó tẹ̀lé ó ń dà, níbo ló wà? Yorùbá máa ń sọ pé àjẹkún ìyà ni ó jẹ ẹni tí ò tó ní náà tó ń dènà dé ní àjẹkún ìyà ni ó jẹ. Ó yẹ ká ní n tá a fi gbèjà ara wa bá a ṣe declare ní ìsìn. Èmi rò pé ó yẹ ká bọ́ síta ni. Tá a bá wá ń ṣe ọ̀rọ̀ wa bí oníwòfù wòfù, níjọ́ tí wòfù bá dé, lójú tèmi, èmi rò pé ọ̀rọ̀ declaration ó yẹ ká mú ọ̀kúnkúndùn ni, ó yẹ ká sọ di awẹ́wà. Tá a bá bẹ̀rẹ̀ sí ní ṣe declaration tí ajá ṣe, tí ẹran ṣe, tí ewúrẹ́ ṣe, tí àgùntàn ṣe, kò ní jọjúmọ́, yóò wá di awẹ́wà. Èyí ń bá wọn lọ́hùn púpọ̀. Gbogbo àwọn oníròyìn, àwọn blogger, èmi èé pè wọ́n ní oníròyìn, alukoro lèmi máa pè wọ́n torí wọn yìí ṣe oníròyìn. Gbogbo ohun tí àwọn blogger ń ṣe nígbà tí àwa ń kọ́ iṣẹ́ ìròyìn, ẹni tó bá sọ bẹ́ẹ̀ bí yóò bá pàdánù iṣẹ́ rẹ̀ ó lè bára rẹ̀ ní àtìmọ́lé. Wọ́n á sì sọ fáwù. Ìjọ kan tí bàbá Adébáyọ̀ Fálétí tí wọ́n wá sórí ètò yìí, ó dòun lọ́rùn bàbá ń ṣàlàyé fún wa pé ohun tí àwọn míì ń sọ lórí ẹ̀rọ, wọ́n ní tó jẹ́ pé táwọn bá ń gbọ́ àwọn ó kọ́wọ́ bọ etí báyìí, àwọn ó di etí. Wọ́n ní làwọn èèyàn tún wá mọ́ sọ fún wọn pé mo gbádùn yín. Bàbá ní àwọn ní mo dáràn, kí lẹ̀ ń gbádùn? Ìyẹn fi hàn wá ibi tí àwùjọ wa ti bàjẹ́ dé. Gbogbo àìṣedéédé, gbogbo àkùdé tó wà níbi tí ọ̀rọ̀ ìjìjàgbara dé dúró, gbogbo orú rádaràda báyìí ó wà lára ẹ̀. Ẹ jẹ́ àmójútó. Tó bá jẹ́ pé ó ṣe pàtàkì ká ṣe, ẹ jẹ́ á ṣe dáadáa. Tá a bá ní í ṣe ìjìjàgbara ká pátì, tá a bá máa ṣe ká ṣe dáadáa kó lè bá a jọjú. Mo wá dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn. Ẹ dákun, ẹ má gbàgbé pé Yorùbá Gbòde a nílé ẹ̀kọ́ níbi tí ọmọ ti kọ́ bá a ti kà, bá a ti sọ àti bá a ti gbọ́ èdè Yorùbá. Ẹ fi ọmọ yín ránṣẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti wà ní láti àárọ̀. Wákàtí 4 kì í ṣe ọmọdé owó. N ò ní tí mo lè fi dúpẹ́ lọ́wọ́ yín, ṣùgbọ́n kí n sọ fún àwọn alálẹ̀, àwọn onílẹ̀, àwọn tó ṣẹ̀ wá pé kí wọ́n san kálukú ní ẹ̀san fún ìnáwó, ìnára àti àsìkò yín. Àrí ni àbèrè ẹni. Ṣọlá Yusuf ni orúkọ mi. Èmi ní obìnrin gbọ̀ngbọ̀ngbọ̀n bí ẹni tẹ̀pá òjé. Àìtó ní bá wí, ká má tó ní bá gbé. Àìsí tó ní bá gbé, ká má tó ní bá wí. Ọmọ wọn nílé Olú Òkun. Ẹ tún pàdé mi ní ọjọ́ mẹ́jọ bí ẹlẹ́mìí ò bá gbà. Ẹ dákun ẹ mú mọ̀ràn wá. Ohun tuntun tẹ́ ẹ bá fẹ́ máa gbọ́, torí pé tiyín ni Yorùbá Gbòde. Ẹni tó fúnni lówó kò fẹ́ kí ebi ó pani. Ẹni tó fúnni nímọ̀ kò fẹ́ kárìn lókun ẹ̀ nímọ̀. Ẹni tó fúnni lọ́mọ, irú wọn ò fẹ́ kí àjẹrun bí iṣu. Mo dúpẹ́ lọ́wọ́ yèyé mi o, Egbinọlá Adékúnbí àtúnwá ẹ̀dùn ló kọ́ mi láṣà àmújèrè àṣà. Ìrè ní mògùn ará àlágbẹ̀dẹ, ibi tó bá wà ilẹ̀ rẹ̀. Ẹnìyà mi látẹ̀kọ́, Ísírẹ́lì ọmọ orí àkù, ọwọ́ rẹ ò ní kọṣẹ́. Gbogbo ẹ̀yin èèyàn tí ẹ̀ ń tì mí lẹ́yìn, Ẹlẹ́dàá ò ní tì yín lójú. Ire o, ire gbẹ̀gbẹ̀. Pàdé dijọ́ mẹ́jọ. Báyìí báyìí o.